ẹ̀yin tí Yorùbá wuyì ẹ ṣàkójọ mẹ́ta bó o ní ẹ kú rògbòdìyàn yìí o ẹ kú fọ́pọ̀ mọ́yọ̀ ẹ ṣàkú bó ṣe ń lọ báwo lójú ọjọ́ lọ́dọ̀ tí yóò lẹ́tìkẹ́ o Ṣèyí Mákindé ké gbàjarè sáwọn United Nations ó ní kí wọ́n gbà òun ó lé ò ní jàgbà kó má ṣe lójú fìrí ó ní how dey go ó ní báwo náà ṣe máa jí ọmọ gbé lákàtà òun tọ́dẹ̀ máa lọ rescue àwọn ọmọ tí wọ́n jí gbé tóun ò ní mọ̀ ń pa ẹ̀ ó lóun ò gbọ́ nǹkan kan ó ní káwọn United Nations ó ní kán wá gbà àwọn o níṣẹ́ ní Mákindé ti fẹ́ pin Ọlọ́run ṣàánú fún wa ẹ ṣáà máa pa wá tán ẹ máa pa wá tán o Ṣèyí Mákindé Tinubu ẹ̀yin fẹ́ bẹ̀rẹ̀ àbí ẹ máa pa wá tán o mo kẹ́yìn tí ò bá wuyẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ kú dédé àsìkò yìí according to the time tí Ṣòyí bàbá yẹn ti miss mi àbí èmi náà miss yín Ọlọ́run mo miss yín iṣẹ́ ni tí bá sáwọn aṣíwájú àwọn olórí tí ò gbádùn ta ní láwọn olórí Nàìjíríà ó yẹ ká máa ṣiṣẹ́ àṣekú lórógbó àṣefẹ́ jákún ẹ̀mí ṣùgbọ́n bówó ṣe wàá lù wá tó ẹ̀ ń pin mọ́wọ́ ni ẹ fẹ́ para yín kú ó dàbí pé kí n rí àwọn kan kó bá mi ṣe fíìdì fún yín ni kí gbogbo yín kóra yín wá sórí fíìdì bẹ̀rẹ̀ sí ní nọra yín kí máa ṣe rẹfrí fún yín mo kẹ́yìn tèmi ẹ̀ka rẹ̀ ká sí ní 14th of July 2026 èní ní July 14 2026 bó o lójú ọjọ́ lọ́dọ̀ yín ajá tún kú oríire lẹ́ẹ̀kan sí mo kí wọ́n tẹ̀ kí mi ẹ káàbọ̀ sórí ètò yìí ètò Yorùbá ilẹ̀ ti ṣú ìwọ̀nba àwa tá a bá wà ń bẹ̀ náà níyà mi bí ọdún mo rí bàbá wọn Dàpọ̀ Mọ́ṣúdì náà mo tiẹ̀ fẹ́ sáré béèrè kinní kan o mi ò mọ̀ bóyá ẹ̀yin ti rí o ẹ jọ àwọn ọmọ tí àwọn Nigeria military tí wọ́n lọ rescue ní Ọ̀yọ́ Ìbàdàn Ògbómọ̀ṣọ́ àwọn ọmọ Aworo sí Ẹ̀lẹ̀ tí wọ́n lọ rescue tí wọ́n lò 55 or 56 days lákàtà àwọn ajínigbé ẹ jọ torí Ọlọ́run mi mọ̀ bóyá ẹ ti rí wípé Sultan of Sokoto ṣó ti congratulate bàbá Tinubu as in ṣé Gúnmi ti kí bàbá Tinubu pé wọ́n kó àṣeyọrí mo ń bèrè ní o nǹkan tí Yorùbá mú èèyàn máa ń bèrè ní o ẹ jọ ṣé Gúnmi ti kí Nàìjíríà pé wọ́n kó àṣeyọrí tẹ́ ẹ bá ti rí fídíò tí Gúnmi fi kí wọn ẹ jọ tó rẹ bá mi sẹ́ǹdì ẹ o Sultan of Sokoto ṣó ti congratulate wa ńlẹ̀ Yorùbá wípé a kú oríire àti ráwọn ọmọ gbà o Yorùbá Wuyì lórúkọ mi wàá bùkún àrólé àsìmíyù ẹ ṣeun ẹ tí gbọ́ èmi rò bóyá ẹ ti ríbi tí Gúnmi ti kí àwọn bàbá Tinubu ni wípé wọ́n kú oríire o wọ́n kú àṣeyọrí wọ́n ti ṣàṣeyege ẹ tí rí Ṣèyí Mákindé àti Tinubu ti fẹ́ pọnà sí Nàìjíríà ó ti di gbàgbós láàrin àwọn rẹ́ẹ̀pù wọ́n ti fa wèrè lọ́yàn o láàrin àwọn rẹ́ẹ̀pù àwọn sínétọ̀ Ṣèyí Mákindé ti kọ́ná sí Nàìjíríà wọ́n ti fa wèrè lọ́yàn lórí tàbí tá a dé yìí ó ti di ìnógògiri ànógògiri ibi yìí ń tó mí ògbò ń tó yóò fèsì lọ́bù mí ògbò sí lọ́bù yìí Nàìjíríà ti fa wèrè lọ́yàn Ṣèyí Mákindé ní kán wá gbà wọn ẹ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Sunday Ìgbòho because ẹnìkan analyse ọ̀rọ̀ yìí ó ní kinní yẹn ó ló máa kan irú ẹkùn náà mo ní àṣà ònà mo mú fídíò yẹn wá fún yín o ó ló máa kan irú ẹkùn náà bí bá ní àṣà ònà kí ni ìwé ẹkùn ṣe àdúrà àtọwọ́bọ̀ ìwé ẹkùn báwo àṣà ó lágbára o Ṣèyí Mákindé ní kán wá tú àwọn tí wọ́n ṣẹ́rí kí nìyẹn kí tó bring opinion tèmi kí lẹ rí sí
pé Ṣèyí Mákindé ẹ kí n máa wo comment ní comment section Ṣèyí Mákindé ní kí àwọn United Nations ó ní kó bá wọn investigate àwọn tí wọ́n kó àwọn ọmọ àmọ́ ṣe bọ́n ṣe gba àwọn ọmọ yẹn tó ṣe rescue wọn padà tóun ní state tóun ò fi mọ̀ sí ẹdúná definitely Ọ̀yọ́ state is not secure Ọlọ́run. If those army those gúgúrú defense Àmọ̀tẹ́kùn Àmọ̀gbẹ́kùn Ìró Ẹkùn local hunter oríṣiríṣi if they can gba orí omi mo ti ṣe àwọn fídíò sí yẹn lórí YouTube Yorùbáwùyí o if they can gba orí omi gba orí òfurufú gba orí ilẹ̀ if these thousands of soldiers can march into Ọ̀yọ́ state into Ọ̀yọ́ Old National Park and rescue those children without the knowledge of Governor Ṣèyí Mákindé definitely Ọ̀yọ́ ò safe o Ọ̀yọ́ ò safe o ibi eré láti máa ń rò tọrọ o definitely Ọ̀yọ́ ò safe nìyẹn o àbí kílẹ̀ ni mo sọ ní Ọ̀yọ́ ò safe o tó lè wọ ilé tí wọ́n kó gbogbo tó ń ṣe gbogbo tó ń ṣe yẹn tí ó ti di gbọ́ ibo ni Ṣèyí Mákindé wà nígbà tá a dúró sójà yẹn wọ ìlú ẹ̀ pàtó wọlé Sunday Igboho náà ó lóun ò mọ̀ pa ẹ̀ ó lóun ò mọ̀ pọ́n wọlé àbẹ́ẹ̀rọ Ọlọ́run àwọn nọ́tà Nàìjíríà náà tó wá ya wèrè lọ́wọ́ yìí nísìn wọ́n ní kí bàbá Tinubu agbára tó lò láti gba àwọn ọmọ ní èsì ẹ̀lẹ̀ wọ́n ní kò lò láti gba àwọn ọmọ tó wà nílùú àwọn náà àmọ́ sáré tọ̀ ṣe ẹ̀ pápápá tó pélẹ̀ tìṣú. wọ́n á bí gbọ́ sẹ̀ wípé Gúnmi ti congratulate bàbá Bọ́lá Ahmed Tinubu fún àṣeyọrí tó ṣe Sultan of Sokoto tó ti congratulate Tinubu àbí tó bá jiyàn gbé nìkan náà máa bọ́ta sọ̀rọ̀ tó bá rescue àwọn èèyàn wọn ò ní bọ́ta sọ̀rọ̀ wá gbọ́ ọmọ ìyá mi gbogbo ẹni tó ń gbàdúrà fún àgàn kó lóyún gbogbo wọn kọ́ náà fẹ́ kó lóyún o tó bá tún wá lóyún yẹn tán gbogbo wọn kọ́ náà fẹ́ kó bí nígbà tí wọ́n fẹ́ lọ gbà wọ́n mọ̀ yìí ọgbọ́n bí nígbà káwa children ariwo yìí pọ̀ our children our teachers bring them back Tinubu bring back our children wọ́n bring back our children màá play fídíò kan fún yín wọ́n ná stage ẹ̀ ni wọ́n ní movie ni mi ní àṣà o ibo ló ti jẹ́ movie ẹ kọ́kọ́ gbọ́ ọ̀dọ̀ náà máa dé yẹmọ náà wọ́n lè yẹmọ jọ enlighten wa torí tọ́lọ́run ọba bóyá àwọn èèyàn mi bóyá ó máa yé wọn ogun dé o ogun máa jà o. amalgamation mi náà tún lọ sign pẹ̀lú àwọn olórúkú yẹn tó fẹ́ gbé wá sí àfi kí gbogbo wọn fọwọ́sowọ́pọ̀ ká spark lẹ́ẹ̀kan náà ká fọ́ tẹ́lẹ̀ ká fi pẹ́ nìkan ká fi gbogbo yẹn lẹ̀ ni o torí ọjọ́ ọ̀la àwọn ọmọ àti káwọn ọmọ wa mọ̀tò mọ̀ lọ gbé wá sí pé lọ́jọ́ ọ̀la Ọlọ́run ní fi ara ní Ọlọ́run ní fi àjẹgbọ́ yẹn lólùfẹ́ mi Ọlọ́run ní fẹ́ yín náà Ọlọ́run ní jẹ́ parẹ́ lọ́dẹ̀ ní tìyàn Ọlọ́run nífẹ̀ẹ́ yín àti gbẹ́ni tí ò nífẹ̀ẹ́ mi tó gbé Ọlọ́run kan fọ́ọ̀sì mi lé yín lórí ni ẹ ti fi gbogbo ẹ nífẹ̀ẹ́ mi lẹ ẹ jáde fọwọ́sowọ́pọ̀ ni káàtì ẹ̀ kọ́kọ́ gbára lórí tí ń bọ̀ yìí torí ohun tí wọ́n ń pláàni táwọn tẹ́ ń pè lórí tí wọ́n ń sasíwájú wọn lù yẹn ohun tó ń pláàni lẹ̀ fún wa tẹ́ bá gbọ́ gbogbo àwọn tó ń pè wọn lásíwájú yẹn tí ń bá sọ pláàni wọn tó ń lọ ní fún wa kódà o Ọlọ́run ṣàánú wa ni o Ọlọ́run bá nìkan máa tú gbogbo ẹ̀ máa ṣàlàyé fún ilẹ̀kùnrẹ́rẹ́ tẹ́lómi bá gbọ́ báyìí ẹlòmíì ní rọrùn tòtí ló fi máa jẹ́ tó bá gbọ́ ní plan tí wọ́n ti lọ nílẹ̀ láwọn kìíní yẹn so àwa náà wà ní láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ara wa ká plan tiwa náà káwa náà plan àwa náà ní àwọn ọ̀dọ́ láti ní plan tiwa láti ta lè fi kojú àwọn pípù yìí bẹ́ẹ̀ ni mo sọ ẹ ṣé thank you pàdé wa bí oyin títí ọ̀la sọ̀tún la máa go live máa gbé gbogbo evidence wa àṣírí àwọn pípù yẹn máa gbé wa fún tí kálukú fojú rí ẹ ṣé gan good night. ìgbà tí òòṣà ń sọ ó ní good night ẹ bá wa kí òòṣà o ìgbà tí òòṣà ń sọ fún wa níjọ́ kìíní àná wípé àwọn olórí wa yìí òòṣà èrè àwọn ò fẹ́ pòpò òdenu wọ́n ní dey play wọ́n ní literate ni wọ́n ló kọlà wọ́n ní kò gbóyìnbó wọ́n ní kò lọ school wọ́n ní kò ṣe gbá wọ́n ní kò ṣàwo. ṣé ẹ̀rọ ìwà lóde nísìn ẹtí ibi tó ti ń go deeper lọ now ìyá ẹnìkan fẹ́ play nǹkan fún ìbẹ̀tí kí n tó play ìyá yìí ẹ̀ka ẹ̀wọ̀n yóò ti ń bèrè woman yìí
orúkọ mi ní dáhùn sí Mary Tèmítọ́pẹ́. Okay. Báwo nínú ṣe dùn tó lè ní? Èmi nínú mi dùn jù lágbàáyé. Tí wọ́n bá níta nínú rẹ̀ dùn jù, èmi nínú mi dùn jù lágbàáyé. Inú mi dùn gidigidi. Báwo ni ìrìn àjò yẹn ṣe rìn gan-an? Báwo ni? A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àfògo fọ́lọ́run, mo dúpẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba tí wọ́n ṣe lè fún. Mo dúpẹ́ lọ́wọ́ ìjọba, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìjọba tí wọ́n gbàgbé wa sínú igbó. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn agbófinró. A dúpẹ́ fún iṣẹ́ takuntakun tí wọ́n ṣe lórí wa tí wọ́n jẹ́ ká ṣègbè sínú igbó. A dúpẹ́ o, a sọ pé wọ́n ṣe o. Lágbára Ọlọ́run, irú eléyìí kò ní jẹ́ ìpín gbogbo. Àṣẹ. Irú eléyìí ò ní jẹ́ ìpín gbogbo wa o. Mo fẹ́ kẹ́ bá mi wo obìnrin yìí dáadáa o. Màá wá pè obìnrin kan fún yín. Ó ṣọ́ọ̀kì mi. Ẹ wo ọmọ tóbìnrin yìí pọ̀ sẹ́yìn. Wọ́n wá ní géèmù ni. Ẹ jẹ́ ká gbọ́n ká tó wá lọ sọ́dọ̀ Ṣèyí Mákindé. Ẹni sùnmọ́ mi. Ta ló rí drama because èmi rí a lot of drama o. I made a video kidnapping in Ọ̀yọ́ yìí. Ta ló rí ẹjọ́ ta ló rí drama nínú kidnapping in Ọ̀yọ́ yìí. Ta ló rí drama because èmi rí a lot of drama o. I made a video tí mo ṣe sórí Instagram mi. Mo wá wò pé I have a lot of questions about this kidnapping. Wọ́n ní wọ́n rescue wọn. Mo wá wò pé wọ́n láwọn ní a lot of questions o. Ọmọ Yorùbá ṣe ti ready àti fún wọn ní answer sáwọn questions wọn. Ìbéèrè òkúkú dìjà. Ìbéèrè ò dìjà. Ọmọ Yorùbá tó bá ti ready àti fún wọn ní answer sí question wọn. Ẹ jẹ́ kí n rí ní comment section. Wọ́n ní ta ló rí drama láàrin kidnapping Ọ̀yọ́. Number one, èmi ò rí drama ń bẹ̀. Mr. Warisi, wọ́n ní a lot of let me say, a lot of drama on political stages. Ẹ̀yin èèyàn tó bá rí drama, ẹnìkan náà rí drama, Mr. Warisi Jinodu, wọ́n láwọn rí drama. Èmi ò rí drama ń bẹ̀. Àdẹ̀kọ́ lórí péjì Yorùbáwùyí, oníkálukú wa ló free sí opinion ẹ̀ kó dìjà. Wọ́n láwọn ní àwọn ní ìbéèrè táwọn fẹ́ béèrè. Màámi mo dúpẹ́, wọ́n ní drama báwo. Ẹ jẹ́ ká wò wọ́n. Drama. Okay. Ta ló rí drama nínú kidnapping Ọ̀yọ́ yìí. Ta ló rí drama because èmi rí a lot of drama o. I made a video tí mo ṣe sórí Instagram mi. Mo wá wò pé I have a lot of questions about this kidnapping. Wọ́n ní wọ́n rescue wọn. Ẹjọ́ wọ́n ní wọ́n pa àwọn kan. Wọ́n arrest àwọn kan. Àwọn tí wọ́n padà, àwọn tí wọ́n arrest dà. Ṣé rí Nigerian politician torí pé wọ́n fẹ́ lọ fún governorship yìí, wọ́n dẹ̀ fẹ́ win. Wọ́n fẹ́ lọ fún presidency, wọ́n dẹ̀ fẹ́ win. Àwọn Nigerian politician lè fi gbogbo Nigeria rúbọ. Wọ́n lè fi gbogbo Nigeria rúbọ. Nǹkan tó kàn wá sad nínú situation yìí ni pé bàbá oníbàbá, ọkọ lọ́kọ tẹ́ lọ fi rúbọ because wọ́n fi máa yẹn rúbọ ni. Kò kí ń ṣe àwọn bandits ló kó àwọn people yẹn. Ẹ lọ mọ àwọn ọmọ ọlọ́mọ ẹ lọ kó wọn tọ́jú síbì kan. Ẹ fi wọ́n ṣe political gimmicks. Àbí àwọn tèmi wò, àwọn tó ń ṣe pé wọ́n nà wọ́n. Ṣáwọn ọmọ tí wọ́n nà nìyẹn. Àwọn ọmọ tó jẹ́ pé ẹnu wọn gbé yangan. Ṣáwọn yẹn ni wọ́n nà. Nigerian politician ẹ ti ṣorí ibú o. Ẹ ti ṣorí ibú. Àǹtí wa ẹni sùúrù. Ẹni pé àwọn ọmọ yẹn wọ́n sọ pé wọ́n nà wọ́n. Ṣáwọn ọmọ tí wọ́n nà lẹ́nu wọn gbé yangan. Sister mi, bóyá kò yé yín dáadáa. Bóyá ẹ mọ ìyàtọ̀ tó wà láàrin pé kán pín hostage àti kidnapping for ransom. Àwọn ọmọ tẹ́rí tí wọ́n kó yìí, tó bá pé ìjọba ló kó wọn pamọ́ síbì kan, wọn ò ní look tata bí wọ́n ṣe rí. Ení nìyẹn. Èkejì, nǹkan tẹ́ ẹ̀ mọ̀ ni wípé Mr. Michael Oyedokun tí wọ́n bẹ́ lọ́rùn. Mr. Michael nìkan kan náà pa o. Teacher mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀
ni wọ́n pa. First week of June wọ́n tún slaughter teacher mi Dikin ẹ kì í sáré show picture wọn. This guy tẹ́ ń wò yìí teacher ni wọ́n pa òun náà ní first week of June. Teacher mẹ́ta pàtó kọ́kọ́ wọlé wọ́n pa ẹnìkan wọ́n rẹ́ Mr. Oyedokun lọ́rùn jẹ́ wọ́n tún pa ẹni yìí náà. Àwọn ọkùnrin tí wọ́n kó ẹ lọ wo ọwọ́ wọn bí wọ́n ṣe dè wọ́n. Àwọn ọmọ kéékèèké yẹn àwọn ọmọ yẹn tó máa ń hold àwọn èèyàn ó stage tí ẹ bá máa wo movie máa play video àti yẹn tán o ẹ máa wo movie lẹ́ẹ̀kọ̀ọ̀kan kí pé Nollywood nìkan lára máa wò ẹ máa wo àwọn international kìíní gan tí wọ́n bá hold àwọn èèyàn ó stage even láàrin àwọn tí wọ́n kó tabari tó bá fẹ́ bímọ ń bẹ̀ why the negotiation is going on. Àwọn tí wọ́n wọ́n ó stage wọ́n máa pe ìjọba pé ẹ̀ ló lára àwọn táwọn mú o ìkan fẹ́ bímọ wọ́n máa gbà kí dókítà kó wá gbẹ̀bí fún. Lára àwọn tí wọ́n hold stage tabari yìí tí bọ́n bà àwọn tí wọ́n hold stage wọn ò ní gbà kó kú. Wọ́n á pè ní pé kí dókítà wá treat ẹ̀ àbí kán wá gbé lọ. Tó bá hold àwọn hold stage tabari tó ní asthma tó ń kọ̀ fún pé léyìí ó ti fẹ́ kú wọ́n máa release ẹ̀. So àwọn tí wọ́n kó àwọn people yìí kì í ṣe àwọn tó máa ń kóyàn gba ransom. Àwọn tó fẹ́ ṣe trade by barter pẹ̀lú ìjọba Nàìjíríà ni àwọn tí wọ́n ṣe kó fẹ́ gba ransom wọ́n fẹ́ kí ìjọba release àwọn olórí wọn tí wọ́n kó káwọn lè bá kó àwọn yẹn náà kalẹ̀ ló ṣe mú ìjọba track wọn tó fi lọ kó family tiwọn náà kó ìyá wọn kó bàbá wọn through telecommunication. Lára àwọn tí wọ́n kó yìí fóònù kan ó wà lọ́wọ́ ọmọ Yorùbá kan òun ni wọ́n fi track òun. Bóyá lẹ mọ̀ wípé Yorùbá 4 ọ̀tọ̀ọ̀tọ̀ ló jẹ́ agbódegbà nínú Ọ̀yọ́ tí wọ́n ti mú báyìí. Ìkan bá mi jówú kó lóun Adéwuyì wèrè wo leléyìí ni wọ́n ti mú ọmọ Yorùbá ó wà lórí péjì Yorùbáwùyí mo ti fi síbẹ̀ lábẹ́ àjẹta. Sísítà wa ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí ẹlẹ́bẹ̀rẹ̀ ọ̀rọ̀ a máa fún yín lésì. Dikin ni ṣé wọ́n fi Dikin náà play game number 1 nìyẹn. Number 2 wá rí wípé ìgbà tó kọ́ àwọn yẹn dé àwọn bisikíìtì tí wọ́n kó lé wọn lọ́wọ́ àwọn ọmọ yẹn ń jẹun yẹn hàn. Èmi mọ̀ èèyàn wò díẹ̀ o tí n bá wò ẹ̀ mo lè analyse 10 years sígbà tó tí mo rí ẹ̀ yẹn mo lè analyse ẹ̀ nínú ayé ẹ̀. Àwọn ọmọ yẹn àǹtí wa rí pé àwọn ọmọ yẹn bí wọ́n ṣe ń jẹ bisikíìtì tí wọ́n ń jẹ yẹn wọ́n ń jẹ hàn ní bí olè tó bọ́ lọ́wọ́ ọlọ́pàá. Rí bẹ́ẹ̀ rí pé ìjẹ bisikíìtì àwọn ọmọ yẹn ó ní trauma nínú. Kì í ṣe gbogbo ẹni tó mú ọwọ́ tó ń jẹun tó ń bu oúnjẹ báyìí tó ń fi sẹ́nu lọ́pọlọ ẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú nǹkan tó ń jẹ. Àwọn ọmọ tí wọn ò rí ìyá wọn tí wọn ò rí bàbá wọn for 55-56 days tó wá rìlíìsì wọn tó wá rẹ́rìn músẹ́ sísà wa ẹ̀ẹ́dẹ̀ wò dáadáa wípé àwọn ọmọ yẹn tó bá pẹ̀lú tó ń ṣiṣẹ́ ni kò jẹ́ kí àwọn ọmọ yẹn wà ń ta kí Ṣèyí Mákindé máa kó wọn káàkiri àtàwọn ìyá yìí kó máa display wọn rí bẹ́ẹ̀. Rí pé wọ́n àti wọn kọ́ show nínú show tí mò ń show yìí tó kọ́ sọ ni wípé tó bá ń ta nínú ẹ̀ dùn jù lágbàáyé òun nínú òun dùn jù wọ́n wá ní kí ló dé. Rí pé n tó dé tínú ẹ̀ fi ń dùn kò rí sọ. Dúpẹ́ lọ́wọ́ bá Tinubu tí wọ́n ń sọ rí pé wọ́n sọ sí lẹ́nu ni. Bàbá wa rìn jìnnà torílẹ̀ ti sùn yẹ kí n máa ṣọ́ àwọn fídíò tí mò ń ṣò. Rí pé Mrs. Alamu nígbà tó wà nínú mọ́tò mo ti gbogbo fídíò yẹn wà káàkiri ó wà lórí péjì Yorùbáwùyí náà ó wà káàkiri. Nígbà tí wọ́n wà nínú mọ́tò táwọn ọlọ́pàá táwọn sójà àjọṣe lọ rescue wọn dé. Rí pé first thing tí woman yẹn béèrè ni pé where is my car? First thing tí woman yẹn béèrè ni pé where is my car? Rí pé Mrs. Alamu bímọ sílé kò rántí àwọn ọmọ ẹ̀
kò tó wá padà béèrè ọkọ ẹ̀ kì í ṣègbà yẹn ló béèrè ọkọ ẹ̀ first ní ọkọ béèrè lọ́rùn sójà ni pé where is my car and according to bóyá ń sọ̀rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ní àná ó ní káà yẹn ni wọ́n fi gbé àwọn that shows you wípé Mrs. Alamu ohun tó rántí tó rí gbẹ̀yìn ó ní káà yẹn nígbà tí wọ́n dé ohun tó rí gbẹ̀yìn tó wà nínú ọkọ̀ tó jú ẹ̀ ṣiṣẹ́ pẹ̀lú ọpọlọ ẹ̀ ó ní káà mọ́tò ẹ̀ yẹn ló rí gbẹ̀yìn nígbà tí wọ́n ń gbé wọn lọ ó ní mọ́tò yẹn padà fi gbé àwọn Mrs. Alamu wá dé as an educated person tó jẹ́ a principal àbí vice principal náà pé ni kò ní bó ṣe bára àwọn ṣe rí ẹjẹ gbé òun lọ hospital kò béèrè ọkọ kò béèrè ọmọ ó wá ń béèrè pé where is my car ẹ̀ẹ́dẹ̀ rí bí trauma rí bí trauma ẹ wá ní stage ni tó wáyé pé lóòótọ́ ni wọ́n stage show yẹn a máa wo Nollywood movies tó máa pa àwọn actors yẹn nínú jagunjagun ẹ ṣàmọye èèyàn tí wọ́n pa after yẹn lára wọn ṣe party tó dẹ̀ yẹ wípé a rí àwọn tí wọ́n pa nínú jagunjagun a tún rí wọn party ẹjọ́ Dikin tí mo fi ń wò yìí ṣé àwọn ti padà rí ní ilé Mr. Oyedokun tí wọ́n gé lórí ṣé àwọn family wọn ti padà rí wọn nínú ilé because ẹni pé wọ́n stage ẹ̀rí bí drama àwọn ọmọ kéékèèké tẹ̀wọ̀n tí wọ́n ń jẹ bisikíìtì yẹn wọn ò tí ì rí nǹkan kan o àwọn ìyá wọn ló máa padà ròyìn lẹ́yìn oṣù kan ọmọ mi nínú wọn tó bá sùn ìmíì tí ò kí ń tọ́ ọ lé tẹ́lẹ̀tẹ́lẹ̀ á bẹ̀rẹ̀ sí ni máa tọ́ ọ lé mọ̀ kan tí wọ́n ń pè ní trauma tí mi bá sùn lára àwọn ọmọ yẹn káwọn ìyá wọn máa mójútó wọn ni pé ìmíì lè sùn kó jí látọjú ohun kó gbé eré kó máa sá lọ á gbé eré á dẹ̀ máa sá lọ wọ́n máa gbé kí ló ṣe á ní wọ́n tún ti dé nì wọ́n kó wọn dé wọ́n ń jẹ bisikíìtì hàn ẹni wọ́n flesh Ọlọ́run ò ní jẹ́ kémi àti yín rí nǹkan tó ń jẹ bẹ́ẹ̀ pé wọ́n dé èèyàn mọ́nú ilé wọ́n bisikíìtì tó ń jẹ tó wẹ́ pẹ̀lú tó ń ṣiṣẹ́ tó yẹ kó há bisikíìtì lé wọn lọ́wọ́ tó yẹ kó há bisikíìtì lé wọn lọ́wọ́ tó pẹ̀lú tó ń ṣiṣẹ́ ni tó yẹ kó máa kó wọn káàkiri bí ọmọ mùsùlùmí àbẹ̀ pẹ́sítọ̀ lọ́wọ́ wọn ó yẹ kó wà níbì kan ni kó máa tọ́jú wọn therapy tó dáa kọ́ fún wọn psychologically many of them wà okay so mata tẹ́ bá wọn táwọn máa go through tó máa bá ìfún wọn lẹ̀ sí tó ìbọn ìfàmọ́ ẹ sílẹ̀ tó bá di Monday kó kó àwọn ọmọ yẹn lọ sí school kí wọ́n kó àwọn ọmọ yẹn lọ sí school tí wọ́n ti jí wọn gbé ẹ mọ̀ wípé wọ́n jí wọn gbé ọmọ mi máa rí ògiri school yẹn báyìí á dẹ̀ gbèrè á dẹ̀ máa sá lọ bùsùn mo máa rí picture àwọn tó wá jí wọn gbé ní ara ògiri school yẹn ẹ wá ní géèmù ni tó ẹ jẹ́ ká máa gbọ́rọ̀ yín lọ sísítà wa. lórí pé president tọ́jú síbì kan ẹ fi wọ́n ṣe political gimmicks àbí àwọn tèmi wò àwọn tó ń sọ pé wọ́n ń nà wọ́n ṣáwọn ọmọ tí wọ́n ń nà nìyẹn àwọn ọmọ. sísítà mi tó bá nà àwọn ọmọ yẹn tí wọ́n kọ́ wọn lápá tàbí tí wọ́n kọ́ wọn lẹ́sẹ̀ tàbí tí wọ́n bá àwọn kékèké yẹn sùn what will be your gain? ọmọ yẹn sọ wípé gbogbo ẹni tó fẹ́ kí tó ń pariwo bring back our children gbogbo wọn kọ́ náà fẹ́ kọ́ ra àwọn ọmọ yẹn gbà. bẹ́ẹ̀ ni mo sọ fún yín gbogbo ẹni tó wá kíyàn lọ tó lọ kí aláàrẹ̀ lọ hospital kọ́ ló fẹ́ kó gbádùn. gbogbo ẹni tó ń kí yín pé báwo ni ẹ káàárọ̀ àjíbí o gbogbo wọn kọ́ ló fẹ́ kẹ́ jí. tó bá lu àwọn ọmọ yìí pa what will be your gain? kí ló máa jẹ́ gain yín? ẹni àwọn ọmọ yìí wọn ò lù wọ́n ẹ lè criticize ìjọba ẹ lè wọ́n Tinubu lépè kẹ́ gbé Ṣèyí Mákindé rẹ́ kẹ́ gbére ẹ wọ́n àwọn family wọn lépè but what will you gain? kí ló máa dùn mọ́ yín nínú? tó yẹ kí wọ́n yẹ bọ́ta o àwọn tó jóbìnrin láàrin wọn wọ́n wá rìn wọ́n wá ń yẹ̀ dí báyìí kọ́ wá ní kí ló lé kọ́ ní ara wọ́n ti fẹ́ bá wọn sùn pa. what will be your gain my sister? ṣe bá bí amọ̀ lẹ́yìn náà ó yẹ ká dúpẹ́ nípa àwọn yìí lọ láyọ̀
wọ́n bọ̀ láyọ̀ kó dẹ̀ pé ààfọ̀ ayọ̀ ni wọ́n fi bọ̀ àwọn ọmọ tí wọ́n pààyàn lójú wọn wọ́n dé tó wá ha bisikíìtì lé wọn lọ́wọ́ tó wá ń jẹun hàn wọ́n ẹ bá yẹn ju bisikíìtì tẹ́bi tó ń rẹ́rìn ni ẹ rí pé àríyàn ò nọ́mà ni èmi ti rí ẹni tí ọmọ kú lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ ya ọ̀dọ̀ kẹ́míìsì ó sọ fún kẹ́míìsì pé ṣé wọ́n ní mi rántí orúkọ ògùn oorun yìí tí máa rántí kí n parí ṣó yìí máa sọ fún yín ọ láwọn ní ìgò kan ó dẹ̀ gbà lọ́wọ́ wọn ó dẹ̀ já ó dẹ̀ dààmú gọ́gọ́gọ́gọ́ ó dẹ̀ mú tán nínú ṣọ́ọ̀bù kẹ́míìsì ó wá gbégò yẹn kalẹ̀ pé how much ẹgbọ́n tí kẹ́míìsì sọ kẹ́míìsì ní madam dey go madam dey go kẹ́míìsì ò gbowó lọ́wọ́ ẹ̀ lẹ́yìn tó wá mu oògùn oorun tán ó wá lò 4 days tí ò sùn rárá tí ó wàá sọ pé àwọn ẹni bí èèyàn ó lè tibẹ̀ ya wèrè sister mi what will you gain follow 5 God bless you what will you gain pé kán káwọn ọmọ yìí kí wọ́n ti báyé wọn jẹ́ kó tó di parí wọn gbà àwọn ọjọ́ ọ̀la wa nílẹ̀ Yorùbá nìyẹn ó ga o gbogbo ẹni tó fẹ́ tó rí wa láyé kọ́ ló fẹ́ ká yé o ẹ sọ̀rọ̀ sókè. wọ́n tún jẹ́ pé ẹnu wọn gbé yan gan ṣáwọn yẹn ni wọ́n nà Nigerian politician ẹ ti ṣorí ibú o ẹ ti ṣorí ibú o ọ̀fẹ́ kan dé lórí pé president Tinubu ṣàfẹ́ jẹ second term yìí ẹ ṣàwọn amọ àwọn ọmọ ọlọ́mọ ẹ fẹ́ fi wọ́n ṣe campaign aṣáàtútù gbọ̀nsẹ̀ ẹ tútù gbé positivity lé wa lọ́wọ́ ká tó bá sọ pé Tinubu ẹ rí pé àwọn tí wọ́n kó yẹn Tinubu gbà wọ́n lẹ̀ Tinubu la máa dìbò fún wo Tinubu má wulẹ̀ wọ rẹ má dára ẹ láàmú bó dìbò bí wọ́n dìbò ṣe bí wọ́n ni ó máa ń lọ second term by hook or by crook the first time tó lọ sí gan ṣó ohun ìní ẹ ni ṣé wọ́n dìbò fún yín dádì wa uncle wa grandpa ṣé wọ́n dìbò fún yín ní first time tẹ́ lọ nítorí eléyìí ń sìn mo mọ̀ pé àwọn tí yín máa wá fún mi pé ó ṣà ti ṣe kinní kan drama wà nínú ẹ̀ setup wà nínú kinní ó dá àwọn tẹ́ pa àwọn tẹ́ arrest ẹ kó wọn wá tó bá ní kó lọ kó wọn wá sí ẹ wá lọ sọ́nà. àǹtí bóyá ẹ wo online dáadáa wọ́n ti sú ara àwọn tí wọ́n arrest lára àwọn tí wọ́n pè má fẹ́ kẹ́ máa sọ̀rọ̀ yín lọ ẹ̀ta bá ti lórí péjì ò bá wù wọ́n máa ti rí tí mo ti sú ẹ̀ dáadáa lára àwọn tí wọ́n pè ultimate price ó ní Lieutenant Isiakiwa may he so rest in power ìjọ tí wọ́n ń sin gangan lọ́ọ̀dì tẹ́ nìyẹn ìjọ ẹ̀ ni wọ́n rẹ́ gbà àwọn ọmọ yẹn dé ara àwọn tí wọ́n fi ara kó bọ́ọ̀mù kì í ṣe onìkan ló kú o wọn ò sọ ya Àmọ̀tẹ́kùn tó kú fún yín ni tójú wo bá tó tinú inú mílítírì ojú wa tó tinú ilẹ̀ Yorùbá even ọdẹ ìbílẹ̀ tó forí ko ó wà lára àwọn ọdẹ ìbílẹ̀ tí wọ́n pa wà ó lè má jẹ́ pé ìjọ tí wọ́n fẹ́ gbẹ́jọ́ tí wọ́n rescue wọn gangan ni o but ìgbà tí kinní yẹn ti ṣẹlẹ̀ tá a ti ń pariwo ó ní Tinubu ti gbé ìgbésẹ̀ ẹgbẹ́ tó bá sọ̀rọ̀ lórí show ìwà ni Yorùbá wuyì kíní kan sọ fún bàbá ẹ máa yà dáàdì mi àkànbí ọmọ lódò sílẹ̀ ìjàmà àwọn burú ọ̀kan làbí gbogbo ọ̀rọ̀ kan làwọn máa sọ lórí internet. This is not about Yorùbá wuyì platform, it's not about monetization or whatever. Àwọn tí wọ́n lọ rescue wọn tẹ́ bá mọ ìgbà tí wọ́n ti wà nínú igbó yẹn gbogbo àti Ṣèyí Mákindé tó ń ṣe drama káàkiri tó ń polongo kinní kan tó ń pọ̀ bẹ́ẹ̀ di pírẹ́sidẹ́ǹtì náà kọ́ àwọn ọmọ yẹn ìgbà yẹn gbogbo yẹn ni wọ́n ti ń ṣe iṣẹ́ ti parí ẹ̀ tó láàmì ó ti ń pè pé tẹ́ ń pè jẹ́ ní sùúrù fún mi kí sísà wà ìdélẹ̀. Libya gbogbo àwọn tó ti kú sọ́nà ọ̀nà Libya ẹ lọ gbókùn ẹ lọ gbé wọn wálé ẹ wá máa ṣọ́ àwọn yẹn fún wa lórí TV ipe àwọn bandit tẹ́yìn mú lélẹ̀ ẹ san ransom ẹ mọ ọmọ kankan sílẹ̀ o ẹ release àwọn tó wà nínú prison ẹ̀yin ṣáàrí wọn mú ni eléri bú ni ẹ̀yin Nigerian politician ẹ ti ṣe wèrè ẹ ti ya wèrè ẹ ti sínwín lórí pé fẹ́ ṣe ìjọba yìí Nigerian politician
àníṣe wọ́n lè mú gbogbo Nàìjíríà kan fi rúbọ kan mú gbogbo Nàìjíríà kan lọ bẹ́rí wa sórí Ògùn báyìí pé ṣe àwọn ṣáà gbọ́dọ̀ dé orí àléfà yìí eré ibu ẹ ti mú sọ sẹ́nu. Sister wa tí wọ́n bá continue láti máa san ransom fún àwọn agbésùnmọ̀mí so inú yín máa dùn sí. If Nigeria military tí wọ́n bá swing into action pé wọ́n bá ti ń kó wọn o wọ́n continue láti máa san ransom ṣé inú yín máa dùn sí kó continue. ó wà lágbára. Okay, àwọn tí Sunday Igboho lọ gbà náà ṣó náà fún wọn ní ransom. If we don't stand up against this àwọn ọmọ àlè wọ́n á pa ilẹ̀ Yorùbá run bí wọ́n ṣe palẹ̀ Haúsá run bí wọ́n ṣe ń ṣe nílẹ̀ Haúsá tí wọ́n fún wọn ní ransom. Ó yẹ pa Mr. Oyedokun tó bá jẹ́ wípé wọ́n rí tí wọ́n fẹ́ ni school mi wọ́n á tún ti attack ẹ̀. There's a principal here tí mo lè show fún yín tó páyé bá gbà mí lórí show yìí. Principal kan wọ́n jí òun náà gbé after 48 hours he was rescued. Lórí bí mo jẹ́ ń ṣe show yìí there is a video nílẹ̀ Haúsá lọ́wọ́ ìtí àwọn Haúsá dìde olórí àwọn agbésùmọ̀mí ó máa ń ṣe TikTok ó ya wèrè ju màálù lọ àwọn local vigilante àwọn ni wọ́n lọ gbé wọ́n pa. I have the video with me má dẹ̀ share ẹ̀ àkànlè ṣú ẹ̀ ni lẹ́yìn tí wọ́n pa wọ́n wá so mẹ́yìn machine wọ́n wá ń wọ káàkiri gbogbo ìlú ìyẹn náà ṣẹlẹ̀ níjẹta. tẹ́ bá ń gbọ́ yẹ́lò ó ya wèrè nínú àwọn agbésùmọ̀mí ó máa ń pààyàn jẹ ni. I have his video here. Ní ìjẹta làwọn everybody ti ń dìde wípé no more ransom. Everybody ti ń dìde pé a máa gbára wa lọ́wọ́ àwọn olórí burúkú yìí. Ẹ fi kó máa sọ ransom fún wọn lọ wọ́n sọ wèrè ẹ̀ wọ́n para ẹ̀ wọ́n so mẹ́yìn ẹ̀yìn kí lórúkọ ẹ̀ ti rí God bless you BOS wọ́n so mẹ́yìn machine ẹ̀yìn machine wọ́n so mọ́ wọ́n bẹ̀rẹ̀ sí ní wọ káàkiri gbogbo ìlú ní òhò okú àtẹkùn ẹ̀mí gbologbologbolo báyìí ni last àwọn bóyá máa ṣe o àmọ́ bóyá máa padà gé bí ẹran náà mọ̀ ni. Àwọn tí Sunday Igboho lọ́gbà náà ṣé òun náà sọ ransom fi gbà wọ́n ni. I think this is time we have to stand up. No more ransom. We all have to stand up. Àwọn military Nigeria tẹ́ ẹ̀ bá mọ capacity Nigeria military before kó tó di pé àwọn ìjọba burúkú yẹn dé wọ́n mú àwọn military Nigeria wọ́n render àwọn useless wọ́n dá àwọn Boko Haram sáàrin wọn. Nigeria military ó ti jà fún àìmọye ìlú àìmọye country tó fi mọ́ àwọn òyìnbó. Nigeria military ti save àìmọye country sí pé tó máa ní wọ́n nídìí àwọn ọmọ ogun tó wọ́n lọ ọmọ ogun Amẹ́ríkà lọ ọmọ ogun Britain nísìn ọmọ ogun Nigeria náà máa ń lò nínú tó bá máa rẹ̀ tí 1 to 5 wọ́n máa mú Nigeria military. Ṣùgbọ́n àwọn Buhari dé wọ́n kó wọn lápá wọ́n kó yẹ wọn. Ṣé wọ́n fẹ́ ṣiṣẹ́ ni wọ́n fẹ́ ṣiṣẹ́ wọ́n ní no order. Minister of Defence bọ́ta ó ní ẹni sójà tó bá rí bandit lójú báyìí ó ní tí ò bá yìn pa ó ní ìdájọ́ bandit làwọn máa dá fún. Ó ní don't wait for any order má dúró de order kankan wọgbó. Ẹni yẹ́lò tí wọ́n pa yẹn pẹ́páyé Buhari ni wọ́n pa ẹ̀rù bóyá ìlú yẹn ò ní dáwóró ni láti jẹta ìlú yẹn á ti di awóró. Wọ́n máa fún yín pàtẹ́ Tinubu gbogbo àwọn ilẹ̀ Yorùbá mo ti máa sọ fún yín pé Tinubu lo ọpọlọ àgbàlagbà ní ṣe smart man. Either you like it you don't like it either you like him you don't like it. Tinubu is a smart man tó jẹ́ wípé tó máa gbá ẹ létí ó máa mójú kúrò báyìí ni. Tó bá fọwọ́ pa Tinubu gbà mí kalẹ̀ ni kò ní sọ̀rọ̀. Tó bá dẹ̀ fún ẹ létí tí wọ́n bá rí bá sledgehammer tàbí igi burúkú 2x2 tó tún wá fi ìṣó sí ẹ tó fún ẹ létí ẹ tó fọmọ lórí Tinubu ò ní sọ̀rọ̀. Nǹkan tí géèmù tí Tinubu ń play nìyẹn tó bá gbá ẹ létí tó bá gbá tiẹ̀ padà alábàámùsá ẹ tó má dẹ̀ gbá ẹ létí tó fi wàjọ Jésù tó ní wọ́n gbá ẹ létí ọ̀tún ó kọ́ tòsí sí wọn alábàámùsá ẹ. Tinubu will not see anything. Mo dábìí pa fún ilẹ̀ Yorùbá Tinubu ọ̀gbọ̀gbà wa ilẹ̀ Yorùbá ìjẹ́ kí nìkan ni Tinubu kò ní gbìn. Tinubu ò ní gbìn
sister wa tó wá pé inú yín dùn pé kó máa fún àwọn èèyàn ní ransom kò sí ní tó jọ Nàìjíríà àwọn ecomong I could remember ní my two bí Nàìjíríà sójà ṣe tó máa pè àwọn ecomong nínú Nàìjíríà sójà àwọn bẹ́ẹ̀sì kó wà ní my two tí wọ́n ń jẹ́ ecomong ọ̀dọ̀ àwọn ṣẹ̀ṣẹ̀ mọ̀ dínà ẹ má yẹ kí n tún wọnú ìgboro lọ ẹ má yẹ ń padà sí Nàìjíríà ọ̀dọ̀ àwọn ṣẹ̀ṣẹ̀ mọ̀ dínà ní my two òkè àwọn ecomong gbèsè wà ń bẹ àwọn ìyàwó èrè ojú màálù lọ Òṣòmọlẹ̀ sísá wa ẹ bọ́lẹ̀ ń bẹ o ìtura ètí ọlápẹ́lẹ̀ ṣó tí mò ń ṣe ilẹ̀ ti ṣú ni Ṣèyí Mákindé mò ń bọ̀ ẹ ká gbọ́n tó ṣe mọ̀lẹ̀ sọ̀rọ̀ kí ló wá pè Ṣèyí Mákindé fún wa. I read this morning in newspapers and I've seen it even with the electronic. The governor of Oyo State calling on the United Nations to investigate the overall circumstances surrounding the kidnap and even the rescue. I thought that was the most unstatesmanly. He was carrying partisan politics too far, and this Senate should condemn his unguided statement. Nigeria is a sovereign nation. When we wake up and call on foreign authorities to investigate, this is one case in which our armed forces have shown that without paying ransom, even if it meant that these children and some of the elders had to be in captivity for almost 2 months, that the armed forces were working quietly to have these rescue operations, which, as well captured in this motion, led to some loss of life. To trivialize it, to suggest, as the governor of Oyo State seems to have done, that there is something that is not open, that the UN needs to unearth the circumstances, is to question the sovereignty of our nation and to downplay the achievement of the commander-in-chief, President Bola Ahmed Tinubu, and all the service chiefs and in fact all those involved in this process. I think that there is a moment in the history of a nation when across party divide we should stand in unison to commend what has happened, I mean the way in which people were released, and to encourage the armed forces to build on it, that they should extend and get more gadgets. I mean, it's not possible for them to share with us some of the things they did. Like I heard, they were able to identify the guys, arrest some of their relatives, etc., etc. These are not details that we're interested in. Very good point. But I want us to resolve that thank you. The Wonderful governor point. of Oyo State should not be seen as downplaying, undermining, and politicizing an issue in which ought to be something that the whole nation, across party divide, should start the unity to commend our armed forces for what they have accomplished on this occasion. Thank you very much. We now yield the floor to Senator Abdulaziz. To me, I would have support Governor Ṣèyí Mákindé very well. Wípé o lè wò ní jàgbà kó má ṣe lójú fìrí. Tó bá ṣe wípé bí wọ́n ṣe jí àwọn ọmọ yẹn gbé. Ní Ṣèyí Mákindé wá wò pé àwọn sójà Nàìjíríà wọn ò lágbára o, àbí àwọn sójà Nàìjíríà apá wọn ò ní gbé o, tó wá pe àwọn United Nations gbà yẹn. Tó wá pé bí wọ́n ṣe jí àwọn ọmọ yẹn gbé, ó bá Tinubu sọ̀rọ̀ pé àbá Tinubu kí ló ń ṣẹlẹ̀ àwọn ọmọ yìí. Tí Tinubu wá sọ wípé kò ságbára, lè rí wọn gbà. Tó bá wá pariwo èmi máa support pé abiyamọ gidi ni. Nígbà tí àwọn yẹn wà ní captivity, Governor Ṣèyí Mákindé ó sì ń campaign òun àti kí lórúkọ vice president ẹ̀ wọ́n sì ń campaign káàkiri wọ́n fẹ́ di president. Tó bá ṣe pé àwọn ọmọ Ṣèyí Mákindé wà ńbẹ̀ ṣé a máa campaign ká. Ẹ jẹ́ ká máa ti bìṣáná kí èso oògùn. Yes, Governor Ṣèyí Mákindé ó lè wò pé how come bọ́ọ̀lù ti ṣẹlẹ̀ nílùú àwọn kan náà yes, our politicians they can play politics with anything, with anybody's life, even with gbogbo Nigeria's life. Gẹ́gẹ́ bí títà wa yẹn ṣe sọ. But it is too late to cry when the head is off. Kó tó di wípé wọ́n gba àwọn ọmọ yẹn, kí ni Ṣèyí Mákindé ṣe? Tí àwọn ológun tí wọ́n fi surround Old Ọ̀yọ́ Park fún 50 days. Tí Ṣèyí Mákindé ò dẹ̀ mọ̀.
tí Ṣèyí Mákindé ò mọ̀. Ó máa ń ní ìjà tí ọkọ àti ìyàwó máa bára wọn jà nínú ilé tí ọmọ bá dákú. Ní rántí pé ẹ̀yin méjèèjì ẹ̀ ń bára yín jà. Tẹ́ bá ń gbọ́ mi tí bá mú yẹ̀sì o, ọkọ àti ìyàwó ń jà nínú ilé, wọn kì í sọ̀rọ̀, wọ́n yan òdì. Ọmọ wa dákú, ìyàwó wa dúró dò pé ọmọ tó dákú yìí òun ò ní pe ọkọ òun o. Ọmọ tó dákú yìí òun ò tẹ́ ní pe ọkọ òun sí rárá ni. So ọmọ adúró kọ́ ọmọ kú ni. Ìjà tó bá wù kọ́ lè máa jà. Mi ò bẹ́ẹ̀ Ṣèyí Mákindé àti Tinubu ń jà o, but let's assume pé wọ́n ń jà. Ẹ wá ń fi ẹ̀mí àwọn aráàlú play politics. Tinubu did not coach Governor Ṣèyí Mákindé. Àṣà ò náà. Tí Tinubu bá coach Governor Ṣèyí Mákindé, nígbà tí wọ́n ti jí àwọn ọmọ gbé nílùú Ṣèyí Mákindé, why tí Ṣèyí Mákindé ò pe Tinubu? Nígbà tí ilé wó, Tony bomb blast ní Ìbàdàn. Tí Ṣèyí Mákindé mọ̀ pé máa yọ owó, Ṣèyí Mákindé gbéra, ó lọ bá Tinubu ní Asòfìlà. Gbọ́ pé Ṣèyí Mákindé gba 30 billion naira. Not until but Fayose bought àpò gba 50 billion. Wọ́n gbé bá ṣe péjọ, a ṣe sí òkú, la ṣe péjọ wo aláàárẹ̀ lè máa kú. Tó bá gbé bí Ṣèyí Mákindé bó ṣe wá ń jà sọ́tún nísìn, bẹ́ẹ̀ ló ṣe jà nígbà yẹn tí wọ́n kó àwọn ọmọ yẹn, bóyá àwọn bá ti gba àwọn ọmọ yẹn before 56 days. Now, ẹ jẹ́ kí n máa play lè lọ, ká wá gbé kọ́ọ̀lù àwọn tó sì ń pè látẹ̀kùn. Circumstances surrounding this incident are sufficiently grave and unusual to warrant independent scrutiny beyond our domestic institutions. I therefore, with a full sense of responsibility as the Executive Governor of Oyo State, call on the appropriate international human rights and accountability mechanisms, including those within the United Nations system. Call on the appropriate international human rights and accountability mechanisms, including those within the United Nations system, to closely examine the facts surrounding this abduction and the circumstances of its resolution. Such scrutiny is not intended to undermine our institutions. Rather, it is intended to reinforce public confidence that the truth will be established and that every person found to bear responsibility, regardless of office, influence, or affiliation, will be held accountable. That's Ṣèyí Mákindé broadcasting and giving to the broadcasting to the people of Oyo State. I'm following the. Ẹ bá wa gbóhùn sókè màámi. Ẹ bá wa gbóhùn sókè mà. Ṣé gbọ́rọ̀ mi dáadáa? Yes ma. Ṣé ò ń gbọ́ dáadáa? À ń gbọ́ yín mà, à ń gbọ́ yín mà. Okay. Ẹ̀yin èèyàn mẹ́jọ ṣé ẹ̀ ń gbọ́ wọn? Okay, o ṣé o. Ṣé orí kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọmọ abiyamọ tó lòun pera òun lábiyamọ abiyagba ni? Ṣé ó lè gbàdúrà èmi ò kì í robi síyàn ni bá gègùn lé lórí? Ṣùgbọ́n mi ò fẹ́ kẹ́yìn èèyàn ti pasẹ̀ mi ṣubú. Ọlọ́run kò dáríjì wọn torí wọn mọ nǹkan tó ń ṣe. Ṣé òun lè gbàdúrà kí fámílì tàbọ́mọ òun kó rírú nǹkan táwọn pípù yẹn go through? Ibo ló wà, ṣé ojú ẹ̀ fọ́ orí ẹ̀ kú? Orí gbogbo incident yẹn bó ṣe wà láti bẹ̀rẹ̀ títí tó fi gbà wọ́n títí tó fi ń pariwo pé wọ́n pa kìíní wọ́n pa kejì. Níjọ́ kìíní àná tí principal jáde síta pé wọ́n máa tó èyí tó jáde last tó ní ọ̀nà máa behead ẹnì kejì tí wọn ò bá ṣe nǹkan tó fẹ́. Ṣó ti gbàgbé ni wọ́n wá pààyàn, wọ́n pa gbogbo àwọn tíṣà mẹ́ta. Àwọn èèyàn kú, àwọn security tó tún lọ gbà wọ́n kú, wọ́n ṣe gbogbo ebo ní tó ṣẹ̀rù gbàgùdù yẹn torí mi fẹ́ fi gégùn tọ́lọ̀ máa ṣèdájọ́ fún gbogbo wọn ni. Àwọn abiya tó bá pọ́ mọ́ tiẹ̀ ni ṣó lè gbàdúrà pé káàní kan sọ fún pé ṣe náà ń fi wọ́n fèkì ni wọ́n fẹ́ ẹni tó lọ gbà wọ́n lẹ̀ kí ló ṣàwà Yorùbá. Ègbó agbólẹ̀ ń da Yorùbá láàmú tí wọn bá mọ̀ o torí èpè ti jà wọ́n àwọn ọmọ àlè Yorùbá tó máa jáde tó máa fẹ́ mu jákútà torí owó
torí fears torí kán bá lè tà Ọlọ́run á ṣèdájọ́ fún gbogbo wọn. Ṣèyí Mákindé èyí tó ń ṣe torí politics ó fi ẹ̀mí èèyàn ṣe politics ní lọ́jọ́ kìíní àná gbàrà tọrọ ti ṣẹlẹ̀ ṣe bí Sunday Igboho ní kó jọ kó fún un láyè kó jẹ́ kó ń lọ kò dáhùn. Àbí ìgbà tó wá lọ sínú igbó tó lọ sí forest kí ni reason tí Ṣèyí Mákindé fi ṣe curfew. àmọ́ ìgbà tí ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tí àwọn VDM tó lọ ṣe protest nìbàdàn ta ló rọ́tọ̀ síta question mark. Ṣèyí Mákindé ní láti dá gbogbo wa lóhùn lórí ọ̀rọ̀ yìí táwọn ẹlòmíín bá kú rí àwa tá a ń wọ̀ á kú rí láti bẹ̀rẹ̀. ok ṣé Tinubu lọ. màmí ilẹ̀ ti sú 1 minute mọ̀ ní bá mi lò mọ̀. wá síbàdàn láti wá fèsì àwọn VDM tó ń ṣe protest tó kúrò ní ọ̀dọ̀ gómìnà ọ́fíìsì tó gbébọn tó yàn án ṣọ́ọ̀tì gbàgbé ni. ok plane Ṣèyí Mákindé ní wọ́n fẹ́ fi rescue àwọn ọmọ yẹn tó máa dé in 2 weeks. ó dọ̀pọ̀ mú plane lójú ọ̀nà ni mà. ṣé gbogbo àwọn tó ń jáde tó ń fẹ̀rù jagunta tó ń jẹrù lé Tinubu lórí ẹlẹ́dàá oníkàlùkù lẹ́lẹ́dàá kì í ṣe fáǹsì Tinubu tẹ́lẹ̀ náà ṣùgbọ́n iṣẹ́ ribiribi tó ń ṣe ni mo ṣe ń gbàdúrà fún tí mo ṣe wá dẹ̀ borí ọ̀tá lágbára tó sì. ẹ ṣe mà. àwọn ọmọ adé Yorùbá gbogbo yìí. ẹ ṣe mà ẹ ṣe dùn. ẹ jọ gbogbo ẹ mo ti kọ́ ọ̀tẹ̀ o gbogbo ẹ tẹ bá wà lórí show ẹ bá wa like ètò yìí ká tó continue ẹ bá wa like ètò yìí ẹ bá ìka máa sọ fún pé bá wa tẹ thumb up lórí show ẹ bá wa kọ comment tẹ bá ń wo show tẹ ẹ like ẹ tẹ ẹ kọ comment tẹ ẹ share tó bá wá tó jọ mẹ́ta tí YouTube bá wá send show wá sí yín bá máa pè bí Yorùbáwùyí ó tó jọ mẹ́ta ó ṣe show ní àárín ẹni show tẹ bá page tẹ bá engage lórí ẹ tẹ bá ń sọ̀rọ̀ lórí ẹ tàbí tẹ bá ń comment lórí àbí tẹ bá ń like tó má ti ń ṣe show YouTube máa gbé wá fún yín tẹ bá dákẹ́ tẹ̀sán ọkàn wọ́n máa rò pé ẹ̀ like nǹkan tá à ń sọ ni so yẹn ò dẹ̀ ní rìn tó bá à ń bú Sunday Igboho ní nísìnyí ẹ máa tẹ̀lé èmi ò lè kọ comment 1500 òwèrè ní ẹ olóòṣì ní ẹ kìnnì kan ní ẹ kìnnì kan ní ẹ ẹ bá wa like ètò ìka tó bẹ̀rẹ̀ sí máa gbé kọ́ọ̀lù ìka tó bẹ̀rẹ̀ sí máa ṣe anything ẹ bá wa like ètò yìí tẹ́ka máa sọ yẹn fún yín o ẹ bá wa like ètò yìí máa ṣe ní 2 minutes ní bá a gbóhùn sókè tẹ́ bá yẹ kórè èèyàn wú ẹ bá ti pè máa gbé fóònù lọ́wọ́ kan lẹ́ ti ṣú o ẹ ló sà o. ìyá mi ẹ má dá ọmọbìnrin tó rò pé òun rí gímì sí kò ní ọpọlọ ẹjẹ àgbàgbé ọ̀rọ̀ ẹ̀ ṣe rí Mákindé political ambition rẹ̀ pé òun máa di president ló sì ń sọ pé káwọn United States wọ́n fó ó ti jábọ́ wọ́n ní ẹdìẹ ó máa ń ràgàbọ ọmọ ẹni wọ́n wá kó èèyàn nínú ilé ẹ̀ wọ́n kó lọ for days ó ṣe bó sọ pé òun lọ san ransom ta ló san fún wèrè rádaràda gbogbo nǹkan tó ń ṣe nínú igbó yẹn wọ́n gbowó ẹjẹ sọ ju abẹ níkò ẹ̀yin bàbá wa ẹ̀yin alágbára ẹ dìde àsìkò tító ìrẹ̀wẹ̀sì ò ní bá wa a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ president wa Bọ́lá Tinubu ní agbára ọ̀gá ọ̀gá wa ṣe àṣeyege. Sí nǹkan tó dùn tó ká pín ẹ̀mẹ́jẹ̀ àtọrọ wa solution ọ̀rọ̀ Nàìjíríà nínú Nàìjíríà ti kú ti pẹ́ ẹ̀jẹ̀ á pín ẹ̀dá fún gbogbo ẹ̀ kú iṣẹ́ ìyá mi. ẹ ṣeun bàbá wa ẹ ṣeun ṣe bàbá wa ṣe pápá àti bá ti ṣe ẹ ká tún gbé kọ́ mi ká tó wá pé bàbá tó wà ní orí TikTok yẹn ìfẹ́nìkẹ́ send at me kí tó di pé mo gbé yín wọlé because àti máa try ẹ̀ tó kọ́ wọlé tọrọ wọn táwọn yẹn bá gbọ́rọ̀ wọn máa gbé yẹn wọlé tí bá gbọ́n sókè sà. Yorùbáwùyí ẹ ní dààmú sà. ẹ kú ètò ẹ kú àṣeyọrí ìjẹta ṣe ní irú obìnrin tí ó ń sọ̀rọ̀ yẹn olórí kúkú ní ẹ̀jẹ̀ nídìí àti jẹ́ pé ọ̀rọ̀ ẹ̀ níbi ní rárá. ẹ jọ máa mo fẹ́ ká ṣe nǹkan kan mo fẹ́ ká tètè yá máa pariwo kan ṣe rí gómìnà wa ní Ọ̀yọ́ state gbogbo àwọn ìgbésẹ̀ tó ń gbé yìí ara wọn ò mọ́
mo gbọ́dọ̀ sòótọ́ ọ̀rọ̀ jáde. Gbogbo wa náà la kàwé díẹ̀ bá ti ẹ̀ka púpọ̀ àti psychology díẹ̀ ní school. Wọ́n gbé àwọn ọmọ ẹ ò declare curfew níjọ́ tí wọ́n gbé àwọn ọmọ yẹn ọjọ́ kejì ẹ ò declare curfew. Ohun tí olóyè Ìgbòho lòun fẹ́ wọnú igbó yẹn tó wọnú igbó yẹn níjọ́ kan ẹ declare curfew pé wọn ò gbọ́dọ̀ wọ bẹ̀ mọ́. Adákẹ́ à ń wò kí sípò àwa náà ò lọ́pọlọ lórí Nàìjíríà. Kí ṣe pé federal government ò gbọ́n. Wọ́n tún wá ṣe yẹn tán. Wọ́n gba àwọn ọmọ yẹn ẹ wá lọ sọ̀rọ̀ wípé ìjọ tẹ declare ìjọ kejì ni wọ́n ṣe then ẹ tún wò ètò tún ṣe ń sìn ó tún pe àwọn United Nations wọ́n wá bá wa investigate mátà wa ní Nàìjíríà. So àwọn DSS wa tó ń ṣe wàhálà tó fi kó àwọn ọmọ yẹn nínú igbó wọn ò lọ́pọlọ lórí. Ẹ jẹ́ kí ariwo tẹ́mi fẹ́ pa ń sìn ni pé kí federal government wọ́n farabalẹ̀ kàn investigate mátà yìí to the root. Kàn investigate mátà yẹn to the root. Kò sẹ́ni tó kọjá àbáwí tí gómìnà bá involve nínú ẹ̀ kàn dì pẹ̀lú ẹ̀. Kàn dì pẹ̀lú ẹ̀. Àwọn kíní yẹn ti ń lè mọ́ra wọn jù. Gbogbo alákàwé díẹ̀ náà psychology díẹ̀ dẹ̀ sùn. Àwọn ìgbésẹ̀ yẹn ó ti ń fara hàn pé ejò lọ́wọ́ nú. Bẹ́ẹ̀ni. Ejò lọ́wọ́ nú. Ẹ̀jẹ̀ ká sọ tọrọ fún. Gbogbo wa ò dáàtú bó ń ṣe dáàtú. Sọ̀rọ̀ fún un lè gbà kò tí ó lè deliver wọ́ọ̀dù ẹ̀ ni. Àbí kí ló ń bá wa sọ tó ó rò pé Nàìjíríà dẹ́ǹsì ni àbúrò pa àwọn ará Ọ̀yọ́ state dẹ́ǹsì ni. Ṣé bí wọ́n rí structure nínú igbó yẹn kò ṣe gbé machine lọ bẹ̀rẹ̀ sí kó lọ demolish ẹ̀. Wọ́n ní ìlú kan wà nínú igbó yẹn kò ṣe lọ lé wọn jáde kó demolish bẹ̀. Àwọn tí wọ́n yìnbọn pààyàn ní ọjọ́ wo gan-an wọn ò wo structure wọn. Tí ó bá jẹ́ pé AMSAT ó pariwo síta á ti wó studio ẹ̀. Bẹ́ẹ̀ni. Á ti wó gbogbo wọn dẹ̀ ń wò. Kí ìbẹ̀ta máa bẹ̀rẹ̀ sí ni pé kí fẹ́rẹ̀ kan má ti ẹ̀rọ ṣàrá kó farabalẹ̀ investigate mátà yẹn ẹ̀rí kó máa lọ́wọ́ nú. Kó máa lọ́wọ́ nú tí ò bá ṣòun ó mọ̀ ń pa ẹ̀. Ẹ jẹ́ ká ṣe máa wo tó máa padà já sí. Because a lè judge Ṣèyí Mákindé náà. A lè judge àwọn olóṣèlú Nàìjíríà. They can do anything. Yorùbá nípa yẹn bó ṣe rí. Ṣé woman yẹn náà stage plan ni àbí lieutenant tó kú yẹn kéèyàn tó di lieutenant ní iṣẹ́ sójà ẹ̀ mọ́ tó gbé ẹ̀ ti rí. Wọ́n pọ̀ ọmọ ọlọ́mọ dànù kọ́ má tiẹ̀ ní nǹkan tó dáa lẹ́nu. Wọ́n sọ̀rọ̀ Nàìjíríà di tọ́ ẹ̀ olórí burúkú wọn kẹ̀ wọ́n wálé kán wá máa sọ ohun tó ń sọ yìí. Wọ́n ní bring back our children ní dé tán. Okay. Wọ́n ní stage. Ẹ bá wa round up oníṣẹ́jú kan sir 1 minute sir 1 minute sir. Nígbà yẹn tó ń pẹ́ bring back our children ẹ rí pé ó dánwọ́ nú nígbà táwọn ọmọ yẹn dé sí wọn ṣe jáde content protest wọ́n dúpẹ́ lọ́wọ́ gbogbo ìlú. Ṣé wọn ìkígbọ̀ pé wọ́n release wọn ní? Kọ́ má rò pé gbogbo wa rìn dín gbogbo wa la máa kọrí síbi kan náà mi ò kì í ṣe olóṣèlú. Ìtọ́ngbọ̀n Nàìjíríà lọ yìí kò bá mu rárá. Kò bá mu fà they are playing politics to benefit life. Kódà ẹ ṣe ń gbọ́ bàbá wa. Táwọn sẹ́nẹ̀tì ọ̀dà kan declare state of emergency lọ́yọ̀ọ́ wọ́n á rí many things tó máa jáde ńbẹ̀. Kódà ẹ ṣe ń gbọ́ sàkátú gbé kọ́lẹ̀ lómi. Bàbá wa ọmọ níyà pípẹ́ bá wa gbóhùn sókè lórí TikTok ká fi ní test wọn ní TikTok. Ẹ kú dédé àsìkò yìí sáà o. Ẹ kú àjọ tó ìjà agbára mọ kò ní pẹ́ dé mọ́. Ẹ ní sùúrù sà ẹ jẹ́ ìta wà lórí YouTube ṣé ẹ̀ ń gbọ́ wọn lórí TikTok because TikTok wa wọ́n ti àdónà nǹkan tó ṣe sí I don't want to be ìfẹ́ judge bóyá ọ̀dọ̀ mi ni problem yẹn ti ń wá a bá ń sọ̀rọ̀ lórí TikTok wọn kì í gbọ́ lórí YouTube àti Facebook ẹ tó wà lórí YouTube àti Facebook ṣé ẹ̀ ń gbọ́ bàbá wa tó wà lórí TikTok yìí ẹ tó wà lórí YouTube bàbá wa tó wà lórí TikTok yìí ṣé ẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ. Ok, wọ́n ní wọ́n gbọ́ yín sábà gbóhùn sókè wọ́n ní ìyá mẹ́rin púpọ̀. Ìjà agbára ń bọ̀ kò ní pẹ́ dé mọ́. Ìjà agbára ń bọ̀ láti wá gbọ̀mọ̀ ojú àlá. Ìjà agbára bá dé, Fúlàní yóò fi rége. Ìjà agbára bá dé, oko yóò dá wa tí. Àwọn sójà kọjọgbọ́n ọkọ̀jọ̀gbọ́n wọn kẹ́ran. Àwọn Fúlàní kọjọgbọ́n ọkọ̀jọ̀gbọ́n mo náà rúgbó eyín torí pé ìjà agbára ń bọ̀ láti wá gbọ̀mọ̀ ojú àlá. Gbogbo àwọn Yorùbá pátápátá nílé. Bàbá wa 3 minutes máa 3 minutes yín bẹ̀rẹ̀ nísìnyí lọ. Ẹ jẹ́ kọ́kọ́ mọ̀ pé ìjà agbára ń bọ̀. Ẹ mọ̀ wá.
Hello. Ẹ má wá jẹ́ kí actor lẹ o. Ṣé rí mo kọ́ kí ìyá mi Yorùbá wuyì tí wọ́n jẹ́ kí etí wá di kò nípa yín o. Ó fún ọ̀tá tẹ ní lórí TikTok, lórí Instagram, lórí gbogbo kíbi. Ẹ borí wọn ni. Kí o ẹ jẹ́ kí àwọn ọ̀tá yín. Ṣé o ní Ọ̀yọ́? Ẹ jẹ́ ká sáré lọ síbẹ̀ yẹn pápá. Òun là ń pèsè lọ́wọ́. Okay, sir. Ṣé rí kòkòrò tó ń jẹ lédìí ẹ̀fọ́ gan-an ní àwọn àdìdí ọ̀rọ̀ wa. Ṣé rí ìmọ̀lẹ́ nǹkan fẹ́ sọ tí à ń sọ̀rọ̀ ẹ jẹ́ àfojú sílẹ̀ nítorí pé mo mọ̀ pé ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu kò ní fọwọ́ bo òṣìkà ilẹ̀ Yorùbá. Mo jẹ̀ mọ́ pé orí tébù láti pín kọ́nà ń jẹ́ kí bàbá yìí wọlé ẹlẹ́ẹ̀kejì. Àkọ́kọ́ ṣe rí ìfura tí mo yẹ kẹ́lí ni pé wọ́n rí ibì kan tó jẹ́ àpáta nílùú Ọ̀yọ́ lẹ́nu jẹ́ mẹ́ta yìí. Pàápàá nígbàdàn tó dá ìjà lẹ̀ ẹ lọ fura sí yẹn. Àkọ́kọ́ ni ẹ̀kejì lórí àwọn ọmọ tí wọ́n sọ pé wọ́n kó yìí. Ẹ rí i pé nígbà tí bàbá wa Sunday Igboho wọnú igbó ìgbà yẹn kọfí wa ẹ wo iye ọjọ́ táwọn ọmọ ṣe lù wọnú igbó tí wọ́n yẹ kọfí ẹ wo wọ́n yẹ kẹ́ fura o Yorùbá ẹ fura ṣùgbọ́n o mi ní bílẹ̀mù ẹnì kankan pàápàá gómìnà Ṣèyí Mákindé mi ní bílẹ̀mù wọn ṣùgbọ́n bẹ́ẹ̀ kẹ́ mọ̀ pé òkè òkun tó lọ pé kọ́ máa ń investigate wa alákọ̀ọ́kọ́ fún ara wa láti jára àṣírí bẹ́ẹ̀ kí sára wa. Àwa la lọ gba àwọn ọmọ wa wálé. Ẹ jẹ́ kó wà Yorùbá yìí kó nínú gbó wá mi tó wà nínú gbó wá mi òkè òkun ti ń lò kéde mọ̀ yìí pé àwa abẹ́bẹ̀rẹ̀ àtàrà wa síta ẹ̀jẹ̀ mọ̀ pé ẹni tó sọ lẹ́nu yóò ṣàkóyàwó wọ́n mú pé òkú ẹni tó lọ́wọ́ nínú ọ̀rọ̀ Yorùbá yóò padà jẹ̀bi ni o ẹ fẹ́ jẹ́ gbogbo àkọ́kọ́ ronú àkọ́kọ́ ẹ kó bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò àkọ́kọ́ sí àwọn ánímì tí wọ́n gbógun tì í kẹwàá wo lórí ìsìn yìí mo fẹ́ ran bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò sí yìí ẹ bá gbógun ti Sunday Igboho nítorí pé mo rí pé ẹ̀yin náà ti yọ owó kan lábẹ́lẹ̀ nípa Sunday Igboho ẹ wo gbogbo Yorùbá ẹ jẹ́ ronú ẹ wò gbàtẹ́ǹkì ò jáde ẹ tún wo ti bàbá wa owó lọ́wọ́ Akíntọ́lá ló gbógun ti Yorùbá àwọn Yorùbá ló ń gbógun tira wọn ẹ má gbógun ti Sunday Igboho ẹ jáwọ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho gbogbo àwọn ọlọ́pàá ẹ já inú ṣọ̀kan ọba Aláàfin Ọ̀yọ́ àti ọba Ilé-Ifẹ̀ ẹ já fún ṣọ̀kan nítorí pé ìjà agbára bọ̀ kò ní pẹ́ dé mọ́ ìjà agbára bọ̀ láti wá gbogbo ojú àná ìjà agbára bá dé ọlọ́pàá yóò fẹ́ rí ìjà agbára bá dé gbogbo Yorùbá àti àwọn sójà kọjọgbọ́n wọn kẹrin mo ní àwọn Fúlàní kọjọgbọ́n wọn kọjọgbọ́n wọn olùgbé yìí nígbè ìjà agbára bọ̀ láti wá gbọ́ ọmọ ojú àlá o ẹ ṣe àwọn Yorùbá ìjà agbára bọ̀ yá ni Yorùbá wí ẹ̀wọ̀n tẹ̀ national tẹ̀ wá àwọn ọ̀rọ̀ kan wà bẹ́ẹ̀ tí gbogbo àwọn Yorùbá kan. Lórí ìkọ́tẹ̀ ìgbọ́ Ọlọ́run á ṣàánú wa o Olúwa fún yín ṣe o ẹ ṣe àdúpẹ́ owó gbogbo bẹ́ẹ̀ ṣe ń tó ṣe. bàbá wa ọmọ níyà púpọ̀ tí mi lè fi pé ẹ ṣe ń gbọ̀nsà ẹ ṣe lọ ẹ sì wà mí àtúntún máa pè à ń gbọ́ isma. ìwà mọ́ Ọlọ́run á tú gbogbo wa sílẹ̀ o tọ́jú ìlú wa mọ́ Ọlọ́run á tú sílẹ̀ o. Ṣèyí Mákindé tó wá ìṣòwò máa gbégbèsè sìn yìí nígbà tó rí pé ọ ní ọ̀bẹ ti jábọ́ lọ́wọ́ kinní kan pé ó di ète kinní jábọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ó dète. Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀ ó dète. Ó ti dète fún báyìí ní ìsìn ó ń du pírẹsidẹ́ǹtì ó lọ kàǹpé ṣó lè jẹ́ ìyàwó àfọmọ àbábúlẹ̀ tán bí ilé gangan ló gbé á lè ráyè máa lọ kàǹpé. Àní èèyàn burúkú láyé àtọ̀run rẹ̀ tí èèyàn bá la inú ìgbà ata kéèké ló wà ní ọkọ̀ sí nǹkan gidi kan nínú ẹ̀fọ́ ọmọ Yorùbá. Ṣèyí Mákindé ti dáràn lọ́wọ́ Yorùbá. Ó dáràn ọmọ àlè ní ọmọ àlókọ̀dá fún àwọn ọmọ ọkùnrin Ọlọ́run á bá ayọ́pọ̀ ní àwọn ọmọ ọkọ á padà lọ bá àwọn òbí ẹ̀ àwọn ẹ̀tọ́jọ́ ń ṣòṣì tọ́jọ́ mú ọyàn màálùú tó ń fi tọ́ màálùú wẹ̀ á jọ máa lọ parapọ̀ olóhùn náà ti doge ní ìsìn ó wá ṣe pé kò ṣe Fúlàní ẹni tó jẹ́ pàdé jìnnà Fúlàní ni tó bá jẹ́ pé à ń fi kíní ìlú wa búra ni wípé tó bá ń ṣe Fúlàní àbí tó ń ṣe kíní kan kódà kò ní fẹ́ ṣe gómìnà débi tó máa náà fẹ́ gbégbá pírẹsidẹ́ǹtì ṣé nìsí àwọn ọmọ tó pólísì gbogbo àgbáláyé sì tó mọ̀ pé òun ló ń ṣiṣẹ́ bí yẹn lábẹ́lẹ̀ tó jẹ́ kọ́ lọ gba àwọn yẹn lẹ̀ àwọn òun lọ́fẹ́ ìdìbò fún àìlè sí ẹni tó bá dìbò fún ajẹ́ kó lórí burúkú ọmọ àlè ni ajẹ́ kó ọmọ àlè láyé àtọ̀rọ̀ ni oníkálukú ló ní right opinion rẹ̀ náà tó bá fẹ́ dìbò fún Ṣèyí Mákindé lè dìbò fún náà Tinubu gan òun náà ṣe wọn dìbò fún. irọ́ táwa Yorùbá wa tá a jẹ́ Yorùbá tá a jẹ́ ọmọ ọkọ Yorùbá àǹtí Wuyì tá a bá gbé bóyá gbá ìbò jáde tá a bá dìbò fún Ṣèyí Mákindé
á jẹ́ pé a ti yọ ọmọ àlè láyé àti lọ́run. Ṣùgbọ́n bàbá yìí tó ń ṣe àtúnṣe yìí, ẹ jẹ́ ká káràmásìkì ká polongo ẹ̀ gidi ká lè dìbò kó lè wọlé. Kó tó bá dẹ̀ máa tó bá ti wọlé tó bá ti máa gbéjọba lẹ̀ kó ti ṣètò pé Yorùbá ẹgbẹ́ wa tó máa gbọ́ tiẹ̀ tó jẹ́ kó máa fọ̀nà wọn pé ọ̀nà tó máa gbàgbà wálẹ̀ òun ni kó gbé ìjọba lé lọ́wọ́. Ọlọ́run á fún lẹ́mìí gúngùn. Ẹ̀mí gúngùn àtàlàfẹ́ Ọlọ́run àjogún ẹ̀ fún. Àwa náà dẹ̀ ní kú a máa jọjọ rọ ilẹ̀ wa nílẹ̀ wa yóò máa ṣọ̀kún àìsàn àjọ máa jẹ́ ẹ̀ àdédọ́pọ̀ àdégbèsájò látàrọ̀ náà. Àṣẹ o afẹ́ wálé o. Àdédọ́pọ̀ àdégbèsájò tọmọtọmọ lórúkọ jẹ́ ká máa padà lọ́lé wa pẹ̀lú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run á dẹ̀ gbé orílẹ̀-èdè wa fún wa lágbára Ọlọ́run. Ẹ ṣe nǹkan tí mo kàn ní fi sọ náà nìyẹn. A ti rí pé ó kárí lára ìjọ tó bá kárí lára la máa ń dìkú kùjọ a ti pé ó káwà ìyá wa yìí lára. Mo ti rí yàn tẹ̀ máa pè tó bá ti kàn yín ẹ má yẹ ká ṣe fàṣẹ àmọ́ tó bà Nàìjíríà jẹ́ nìyẹn ká máa jọ́ǹpù line ká máa jọ́ǹpù queue. Ẹ bá wa gbósókè bàbá wa ẹ bá wa gbósókè àti gbé kọ́ ní sáà o. We shift your nation. Yes sir, ṣé wà sà. Ayé là gbé abẹ́ni. Ẹ ní dáhùn. Ẹ máa wọlé jẹun wé sí tánì mi torí ìṣẹ́jú kan àtàbọ̀ lè máa fún mi. Ṣé rí obìnrin tó sọ̀rọ̀ yẹn àti Ṣèyí Mákindé àdúrà méjì péré ni mo ní fẹ́ nìkan tó ń. Tẹ́ bá ti wọlé tẹ́ bá lè rí ẹjọ́ bá wa mìtò à ń gbọ́ yín sà. À ń gbọ́ yín o à ń gbọ́ yín àwà pẹ̀lú yín sà. Ṣẹ̀rọ̀bìnrin tó sọ̀rọ̀ yẹn àti Ṣèyí Mákindé àdúrà méjì péré mo ní fún wọn. Àdúrà méjì yẹn ni pé kí Ọlọ́run Elédùmarè kó wá wọ lánú àánú ẹ̀ ó jẹ́ kán jí ọmọ arábìnrin yẹn gbé. Ẹ má ṣe pèlè sà ó lè máa mọ àmọ́ máa fọ̀rọ̀ yéra wa ni. Èpè kọ́ àdúrà ni èyí tó wá jẹ́ bàbá ẹ̀ tó jó lórí ọmọ àlè Yorùbá tó jẹ́ pé ìyá ẹ̀ Fúlàní ni ìyá bàbá ẹ̀ Fúlàní ni so wọ́n kàn bí sí Ọ̀yọ́ kọ́ ni òun náà wá jí àbúrò tòun gbé ẹni tó bí lé gangan ló máa wá jí gbé. Ẹ bá wa mute Mr. Bayo àgbọ̀dọ̀ máa sọ fún yín lórí péjì lẹ́yìn. Bó ṣe máa jẹ́ ní àṣẹ́gun mímọ́ oníṣọ́jú bẹ́ẹ̀ lọ. Ó dà ó sà. Tọ́ba ti gbé wọn sílé sórí TikTok ẹ máa bá wa mute ẹjọ́ o àwọn á ń drop èèyàn bíbí ìní o àti ń rojọ́ akálòlò lẹ́nu tó ń host show. Ẹ bá wa gbósùkọ̀ bá wa. Mr. Bayo ní ti sọ fún yín ká tó drop ẹ bá wa gbósùkọ̀ sà. Ẹ pé tó mà. Àjọ ń ṣètò ni. Ẹ kú iṣẹ́ táwọn takun o àbọ̀ Ọlọ́run bá wa gbé lágbára Ọlọ́run. Ẹ kú iṣẹ́ àbọ̀ Ọlọ́run yóò máa bá yín gbé o tẹ̀bí tara yín àpọ̀ táwọn ní ká yín o ẹbí tara yín àti gbogbo àwọn ẹran ojúlówó ọmọkọ Yorùbá náà. Aláàkọ́ ọ̀rọ̀ mi sí àwọn ẹran Yorùbá ni wípé ká tètè mọ bí a ṣe fi ọwọ́ sowọ́pọ̀ ní gbogbo ilẹ̀ Yorùbá nítorí wípé àwọn Fúlàní yìí bíbáṣepọ̀ Fúlàní fún àwọn ẹran Yorùbá ìpalára ní ń fà fún wa o tí a bá sì yẹra kúrò ní ẹgbẹ́ ní ọ̀dọ̀ Fúlàní bá ṣe máa rí ìpalára náà rí o nítorí wípé àwọn Fúlàní yìí wọ́n ro dáadáa ro àwọn ẹran Yorùbá ẹ jẹ́ ká bára wa sọ òdodo ọ̀rọ̀. Aláwọ̀kọ́ ọ̀rọ̀ mi màmá mi ní wípé ẹ ti gbọ́ Fúlàní kan báyìí tí ń sọ Yorùbá lẹ́nu tẹ́ rò pé Yorùbá gan ni níbi tí wọ́n ti kóra wọn jọ tó ti ta sí bàbá wa Chief Sunday Igboho tí gbogbo àná sì mọ̀ pé bàbá wa Chief Sunday Igboho iná lọ ta sí ó ní wípé ó ní ká kó nínú igbó ká má bọ̀ wá sí inú ìgboro ó ní sẹ́nu ìgboro láti máa da ẹran oníṣẹ́ bàbá rẹ̀ tí náà ni ó máa fún wa ní tá a máa jẹ nínú ìgboro ta ló bá wíhùn ní ilẹ̀ Yorùbá wọ́n kóra wọn jọ bẹ́ẹ̀ bóyá fìlà yan ọ̀kẹ́ ní àkọ́ọ̀dì ni gbogbo wọn dé sórí tẹ́bẹ̀ ti rí wípé àwa Yorùbá àwa náà là gbàbọ̀dé fúnra wa wọ́n dé gbogbo wọn sì pípọ̀ wọn sì dé fìlà àkọ́ọ̀dì sórí. Ẹ dákun ṣé
Sọ yẹ kí Fúlàní kí wọ́n máa lórí láyà kí wọ́n máa sọ̀rọ̀ sí àwọn ará Yorùbá báyìí nítorí wípé kí wọ́n má rò pé bàbá ju Sunday Igboho nìkan iná ni àwọn bá wí o gbogbo àwọn ará Yorùbá pátápátá iná ni a sọ wípé àfẹ́ Fúlàní ní inú igbó wa káàkiri mọ́ kéèyàn wá máa gbé inú ìgboro. Bàbá wa topic tá n tweet ni wípé àwọn ọmọ tí wọ́n jí kó ní Ọ̀yọ́ state nígbà tí wọ́n jí wọn kó àwọn èèyàn pariwo bring back our children àwọn Àtíkù ẹni sùúrùsà bring back our children everybody bọ́ta bring back our children now wọ́n ti wá kó àwọn ọmọ yẹn dé nísìn àwọn èèyàn wá ń sọ wípé wọ́n stage ẹ̀ ni ẹni sùúrùsà àwọn ilẹ̀ Haúsá láti kú sọ wọ́n ti bọ́ta tó bá ti délẹ̀ nísìn máa sọ̀rọ̀ méjì mẹ́ta fún ẹni tó bá ti wo tó bá ti subscribe to YouTube channel Yorùbáwùyí mo ti analyse nǹkan tó jẹ́ kí Ọ̀yọ́ state kí kidnapping tiwọn kí ó yá kíákíá láti rescue ju tilẹ̀ Haúsá lọ ẹ lè lọ wo lórí page but I will say little about it. láàrin ìṣẹ́jú mẹ́ta ẹ bá wa bẹ̀rẹ̀ kí ẹ bá wa sọ̀rọ̀ lórí àwọn tó ń pariwo bring back our teachers tó wá bring wọn back tó tó sọ pé wọ́n parọ́ ni so ẹ bá wa sọ̀rọ̀ lórí ẹ kí lẹ rí sí. tẹ́rí àwọn tí wọ́n sọ pé kí wọ́n bá dá àwọn ọmọ àwọn padà hàn tẹ́rí tẹ́mi bá wò wọ́n dáadáa aláàbọ̀ làákàrè ni wọ́n ẹni tí ó bá ní ọpọlọ kò ní máa ro irú nǹkan báyẹn ro bàbá Bọ́lá Ahmed Tinubu onílàákàrè gidi kò ní máa sọ wípé wọ́n fi irú nǹkan báyẹn wọ́n fi ṣe òṣèlú ni wípé wọ́n kó àwọn ọmọ yẹn pamọ́ ni ẹ dákun tí wọ́n bá kó wọn pamọ́ ẹni tí wọ́n gé orí rẹ̀ ṣé àwọn tí wọ́n sọ fún pé kí wọ́n kó wọn pamọ́ ṣé wọ́n sọ pé kí wọ́n gé orí rẹ̀ ni. wọ́n á dá orí ẹ̀ padà fún un. ṣé wọ́n sọ pé kí wọ́n gé orí rẹ̀ àbí ìgbà tí wọ́n ti kọ́kọ́ wọnú skul yẹn àwọn méjì tẹ́ kọ́kọ́ mú balẹ̀ ṣé wọ́n sọ pé kí wọ́n mú yàn balẹ̀ nínú skul yẹn gbà tẹ́ kọ́kọ́ wọlé sínú skul. àní àwọn Yorùbá wa kan èmi ò rò pé ọmọ Yorùbá ni wọ́n kàn sọ èdè Yorùbá lẹ́nu ni ọlọ́ọ̀bá gbọ́ ọmọ àlè gidigidi ni wọ́n. kákan má máa sọ̀rọ̀ jù ni ká má máa sọ àwọn ọ̀rọ̀ lọ àwọn sáìdì kan irú àwọn ìyá wa tí wọ́n ti dàgbà láàrin àwọn obìnrin yẹn jẹ́ kó wọgbó lọ ẹ dákun ṣé wọ́n lè sọ gbogbo nǹkan tí tó ṣẹlẹ̀ sí wọn nínú igbó yẹn àbí irú àwọn ọmọdé yẹn lè ṣe yìí èmi ti ń rò wípé sáwọn ọmọ kéékèèké yẹn bá yẹn jẹ́ ti wà yẹn bó ni wọn ò tẹ́ ní máa lálàkálà bá yẹn báyìí lójú oorun kódà àwọn ọmọ yẹn máa jókòó ọlọ́ọ̀bá gbọ́ wọ́n máa ro kinní yẹn ìtí ń ṣẹlẹ̀ ságbàlagbà náà ni ó ní kẹ̀kẹ́ tí ó ṣẹlẹ̀ sùúrù mi gan tó ṣe wípé ìgbà míì ti bá rò yóò sì máa dáyà ga mi irú àwọn ọmọ yẹn ní èsè yìí mo ń rò pé ṣé wọ́n sì tún kó wọn padà sí skul yẹn padà ni pé kí wọ́n tún lọ bẹ̀rẹ̀ skul yẹn padà again. ẹ bá wa lo ìṣẹ́jú kan síta. àbáwọn ọmọ àwọn tíṣà wọn yẹn ṣé wọ́n sọ pé káwọn náà padà sí skul yẹn padà again ni kò sí báwọn ọmọ yẹn ti fẹ́ dá wọn padà sí skul yẹn mọ́ padà tó ṣe wípé àwọn ọmọ yẹn ọmọ kan tí wọ́n ń ṣe mọ́ ọlọ́ọ̀bá ń gbọ́ wọ́n sá máa wò yàn bí wọ́n bá kọ́ wọn nínú ìwé nínú kíláàsì wà náà wọn ò ní máa fọkàn sí ọlọ́ọ̀bá ń gbọ́. wọ́n máa wò ní ojú wà ní. bí wọ́n kó wọn lọ léèwé mi kò lè sọ́kàn wọn bẹ́ẹ̀ torí gbogbo tí wọ́n máa fi gbogbo gbèsè ayé wọn tí wọ́n máa fi ronú ọlọ́ngbọ́ pé tó ṣẹlẹ̀ sáwọn bíi báyìí o kọ́mọ́tò wa ṣẹlẹ̀ kọ́mọ́tò ṣẹlẹ̀ sáwọn ní bíbá yìí náà o. Mr. Atkini kan ẹ bá wa wọ̀n mute o. sẹ́ẹ̀rí màmá mi sẹ́ẹ̀rí àní Nàìjíríà ti tán kí Nàìjíríà ò pé kó ní kálukú ọlọ́lọ́tọ̀ọ̀tọ̀ ni iná lọ́nà àbáyọ ọlọ́ngbọ́ kò sí ẹni náà tó lè rí Nàìjíríà tó ṣe láyé tó lè wà òkè bá ti fẹ́ kó ṣe rí láyé. ó dà ẹ ṣe ń gbọ́ bàbá wa Mr. Arislam ẹ bá wa gbóhùn sókè. mi Yorùbá bu ìmọ̀ kí yẹn kú ètò. èmi náà kí yẹn ṣeun.
ẹ kú ọ̀rọ̀ lẹ́ka lẹ́mu kí yín o. ẹ kú dédé àsìkò ìsàn. ṣe rí ọ̀rọ̀ tó wà lẹ́yìn ó gbẹnu tán because ṣe rí ọ̀rọ̀ number one ni wípé gẹ́gẹ́ bí àwọn èèyàn ti ń sọ wọ́n ní tó bá jẹ́ pé ọmọ Ṣèyí Mákindé ni wọ́n jí pé ṣọ́ máa fi wọ́n lẹ̀ sẹ́nu gbó for good 50 days. Tí mo dẹ̀ mọ̀ pé kò possible. Ṣèbí àwọn fámìlì Adélabú ni wọ́n jí kú nìbàdàn lọ́jọ́ ní last month tí ó pọ̀jọ́ mẹ́rin tó fi wá wọn jáde. Example kan nìyẹn o. Ká máa tí wàá sọ àwọn ọmọ léèwé tọ́jú ọmọ kéékèèké àtàwọn tíṣà for good 50 days. Nínú gbóǹbẹ̀ yẹn olórí ìlú as first citizen kò ronú pé òun máa pe àwọn ṣé UN àbí àwọn olólùwọ̀n pè kọ́ bá wọn dá sí ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀. kọ́ bá gbà wọ́n mọ́. Wọn rí wọn pẹ̀lú ìyẹn o. Ó ṣe wá jẹ́gbàtọ̀ wá gba àwọn ọmọ yẹn jáde tán lọ́sẹ̀ wá mọ̀ pé àwọn fẹ́ invite international kìnnì kan wọlé kọ́ bá wọn investigate ọ̀rọ̀. Wọ́n ní ọ̀rọ̀ jọ gàté kò jọ gàté ó ṣàfẹ̀jẹ̀ ẹ̀ ń fi ẹsẹ̀ méjèèjì tí ó fi tìrọ̀ síbì kan. Nínú gbogbo nǹkan tó wá ṣe ẹ́ sí tánú kí ni iṣẹ́ tó ti fi hàn pé àwọn gangan fúnra wọn as governor of the state pé wọ́n lọ́wọ́ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn. Because inú ọṣẹ́ wọn ló fẹ́ fi wẹra wọn mọ́. Kóníkálukú ṣàmà ṣe dáadáa. Kóníkálukú wọn kọ́ máa ṣe dáadáa. Kọ́rọ́ tí ọjọ́ àti sùn. Kọ́rọ́ tí ọjọ́ àti sùn. Kọ̀líìgì wọn kan ló kú ní ọdún kan àbọ̀dún méjì sẹ́yìn yẹn. Gọ́vnà Rotimi Akeredolu àwọn dàlẹ́nì. Àwọn dàlẹ́nì mú lágbára. Wọ́n ṣàn ṣe bó ṣe wù wọ́n kọ́ ṣe dáadáa mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ ṣeun gan bàbá wa ṣeun fún náà. Ṣèyí Mákindé Ọlọ́run nìkan ló mọ ẹjọ́ dá. Èmi ò ní sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀mí dẹ̀ ní sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀. Tinubu mi ní sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀mí dẹ̀ ní sọ pé ẹ mọ̀ ń pa ẹ̀. Ṣùgbọ́n ẹ rántí gbogbo ẹni sùsà gbogbo ẹni tẹ̀ ń pariwo wípé àwọn ọmọ yẹn fresh. Tálíkà ló dáràn lọ́wọ́ tálíkà. Àìmá ṣèpàdé olòṣì ní ò jẹ́ ká mẹ́ni tó jẹ́ alága ìṣẹ́. Nígbà tí wọ́n jí àwọn ọmọ àbúrò Adélabú gbé tí wọ́n padà lọ gbà wọ́n jáde after how many days tí wọ́n jí àwọn àbúrò Adélabú gbé tí wọ́n lọ gbà wọ́n jáde. Àwọn ọmọ yẹn despite pé wọ́n bọ́ wọn sí òwò ẹ pé àwọn yẹn fresh ni because wọn ò nà wọ́n. Tó máa jí ọmọ tálíkà gbé láàrin ìṣẹ́jú márùn-ún wọ́n kọ́kọ́ fi lùlù bá tiẹ̀ jẹun kó bá pa fámìlì ẹ̀. Àwọn tálíkà wá complain pé àwọn ọmọ Adélabú tí wọ́n jí gbé o kí ló dé tí wọn ò kó wọn lọ sínú igbó. Complain pé àwọn ọmọ Adélabú tí wọ́n jí gbé o kí ló dé tí ìyá wọn fresh táwọn ọmọ náà fresh. Complain pé ọmọ tálíkà bíi ti èmi àti tí wọ́n jí gbé kí ló dé tí wọ́n freshness wo ló wà lára àwọn ọmọ yẹn. Àwọn tí wọ́n ń jẹ bisikíìtì wọ́n mú mi hàn. Principal tó rescue kò lè béèrè pé ilé ń kọ́ o ọ̀nà ń kọ́ o àwọn ọmọ òun ń kọ́ o first ló béèrè ni pé where is my car. Dẹ̀ rí pé trauma pé car yẹn lórí gbẹ̀yìn ló yẹ kó máa béèrè where is my car. Tálíkà dọ̀tá tálíkà ẹni wọn já ọmọ yẹn gbé kò yẹ kí wọ́n lùkù bọ́n ṣe lùkù yẹn tó bá lù wọ́n pa kó tó kó wọn dé kí ni gain yín. Tó bá ti bá àwọn ọmọ yẹn sùn kó tó kó wọn dé then you will be happy. Bring back our children, bring back our principal. Nothing must happen to them. Wọ́n bring wọn back. Ẹni kò sápá àyà lára wọn. Bá ti múṣù igi oníṣó wọ́n lè kọ́ àwọn ọmọ yẹn dé yẹn kàn lọ bá wọn bí tó kó wọn síbẹ̀ sí ní fọmọ́ wọn lórí gbàù. Ìgbà náà mọ̀ pé yes àpá àyà wà lára wọn. Bàbá mi bá mi gbóhùn sókè mi ìfẹ́ bínú lọ́sàn-án yìí. Ó bá wù yẹn. Ẹni dààmú sáà. Ẹ kú dédé àsìkò yìí. Àdá tó yá tó máa dá fún Àgbà Ọlọ́run.
gbogbo àdáwọ́ ní ayọ̀ ìṣe ẹni ṣubú dànù ẹni rógbà àìsàn ẹni rógbà rẹ̀ àgbà àtọ́lọ́ ẹ̀dá àgbà ẹ̀dògbó ẹ̀jú ìyá yìí lọ ẹ̀jú bàbá yìí lọ àgbà àtọ́lọ́ náà ńláńlá àgbà àtọ́lọ́ ẹ̀dẹ̀ jìrì àwọn ọmọ yìí ẹ̀dẹ̀ ní jẹ́ lórí àṣẹ Èdùmàrè olóyè Sunday Igboho ìbárẹ́ àwọn alálẹ̀ àtọ́lẹ́dùnmáì tó ń tẹ̀lé yìí wọn ní fi yín lẹ̀ láéláé gbogbo igbe lẹ́nu vendor wọn máa ta pépà wọn lọ àwọn máa kà á máa wo fíìmù wọn bí láṣẹ Èdùmàrè kò sí wàhálà yá Yorùbá Wuyì ṣe rí ẹni tó sọ̀rọ̀ nípa àwọn ọmọ french ni wọ́n ti kú ní. For me ìyá mi sódà káàbọ̀ èmi ò ní blame ẹ̀ ó dàbọ̀ ọ̀rọ̀ tó ń sọ pé ẹni sùúrù ó níbi tí mò ń lọ. no go on. Opinion tí ní òyìnbó tó fún haúsá ní lọ́chìmù haúsá ń bèèrè pé west ombla a lè bí èmu wọn ìkọjá yìí ni gẹ́gẹ́ nísìn jẹ́rí ojú ìjọba nǹkan tí ìjọba ti ń ṣe nílẹ̀ Yorùbá àbí Nàìjíríà tí lèdì ẹ̀ bá sọ àní òjì ló jáde ìjọba in other side lójú tó ẹ kó òun fi wò ó ní ojú abiyamọ tó bá ti bímọ lára ẹ ojú abiyamọ tó yẹ kó fi wò pé ẹ wo principal ẹ bó yẹ rí egungun ọrin àdìká ẹ wo wúmà tó ń ṣò tó ń bẹ nígbà yẹn pẹ̀lú ọmọ tó ju ọmọ ọdún méjì àbí oṣù mélòó kan àtàwọn ọmọ kéékèèké yẹn òun lọ̀rọ̀ títì yẹn gẹ́gẹ́ dísì ojú Nàìjíríà lòun yìí fi wo fíìmù yẹn òun mo dẹ̀ sọ pé àìníkàrà abiyamọ ló fi ṣe èyí kò sí èyí tó kàn mí pẹ̀lú ìjọba tó náà ṣe fíìmù yẹn gẹ́gẹ́ dísì àdénàbà tù ní ti tọrọ Mákindé ọlọ́màjọ ti dé èkó fúnra ẹ̀ kó di gọ́fúnà nǹkan ti sọ pé ní òun ò ní ìdí owó pé owó tó máa fi tó àwọn ọmọ òun ti ní òun ti sọ́lẹ̀ ẹgbẹ́ ìgbọ́n ní mo sọ ó ti sọ mo dẹ̀ ń tẹnu mọ́ ó ti sọ before campaign èyí tó dẹ̀ pọ́n lọ́mọ tó jẹ́ bí Oríyọmí Hamzat tó pọ̀ sẹ́yìn tó dẹ̀ ti jábọ́ lẹ́yìn ẹ̀ ń sìn àti tó wà láàrin wọn àwọn ló mọ̀ bẹ́ẹ̀dẹ́mí o kó tó ṣe tẹ́lẹ̀ ìtàn náà bá declare state of emergency lọ́yọ̀ ẹ̀ kíkí ní oslim òun ló yẹ ń pariwo ó mọ nǹkan tó lè ṣẹlẹ̀ òun náà ń calculate ó mọ nǹkan tó lè ṣẹlẹ̀ ló yẹ ń sọ pé àgbáyé ẹ wá bá kọ òun sì òun ti fẹ́ jábọ̀ o ẹgẹ́ ní sì gbogbo kìíní political kìíní ni bẹ̀tẹ̀ òun fẹ́ dìfẹ́ǹdì ara ẹ̀ lẹ̀ torí ọjọ́ iwájú gbogbo àwọn tó dẹ̀ ń di political ambition tó ń lé ibo ló ń lọ kò lè kọjá ilé bàbá ẹ̀ Ìbàdàn kò lè kọjá. Fúlàní ni kíní tiẹ̀ náà fáìsì ẹ̀. Fúlàní náà ló máa mú nǹkan ló máa kú káàdì fún ní náà Fúlàní kò lè mú Ìgbò àwọn tó máa kú káàdì fún nìyẹn àlẹ́jẹ́ mùtàláyé náà kí jàgàbá kàmá tẹmọ kó ti mú gbàkejì ẹ̀ mẹ́tí mo mọ̀ pé nǹkan kan á ṣẹlẹ̀ mi ò fẹ́ tán kọ́kọ́ nǹkan kan á ṣẹlẹ̀ kò sọ̀rọ̀ lórí yẹn àgbogbo géèmù Ọbásanjọ́ náà tí Ọbásanjọ́ pè fún Tinubu tí ó Tinubu bá ṣe géèmù ẹ̀ náà ni Tinubu máa fẹ́ pè fún alábàdàn ẹ̀ ó lè declare state of emergency ó lè declare state of emergency lọ́yọ̀ọ́ sí by that time wọ́n á dẹ̀ fi gbogbo ẹnu gbòde náà máa ti múlẹ̀ fún by that time ìgbà yẹn máa pé òun níbi tó ń lọ máa jẹ́jọ́ ẹ̀ wọ́n ẹ̀ṣẹ̀ wà ká gbogbo àwọn ìwé ẹ̀ tó wà nílẹ̀ wọ́n ìbá bò wọ́n máa ṣí fún ó má jẹ́ kó rí ẹ̀ lọ pé wọ́n á ṣí fún Fáyọ̀ṣe bá Tinubu ṣe kì ó jẹ̀bi ni Ọbásanjọ́ bá ṣe ó jẹ̀bi ni bẹ̀tà àwọn àárín gbogbo àwọn kò sí ètò kàn mí nǹkan kan ṣàjẹ́ kí ìlú mi kí ní tí àmì ìlú kó mí ní títì mi àmẹ́ Tinubu oṣù ọ̀ máa wọlé oṣù ọ̀ bẹ́ẹ̀ dìbò ẹ̀tẹ̀ka 100% ó máa wọlé èmi mọ̀ yẹn gbogbo nǹkan Haúsá ní ìṣòro ọdún mẹ́rin yẹn bẹ̀tì ó méjì Tinubu kò máa ṣe sí ọdún bá máa fi tẹ̀yìn sílé o fún Tinubu ni pé tí ò bá ò máa lọ òun nìkan ló kù tí ò bá ò bá ti kúrò yẹn tó ò bá ti ṣe yẹn kò sí nǹkan ìran Yorùbá bínú fún ilẹ̀ Yorùbá gan bínú fún Tinubu kò sí nǹkan ìrọ̀rùn ìdún kọ́ àṣírí ni òjò ẹ lọ ẹ máa bètò lọ. à ń bàbọ̀ ẹ ṣeun gan sà. ẹ ṣeun gan. Ṣèyí Mákindé ẹ ṣáà má kànnà lulẹ̀ Yorùbá ẹ má yẹ kó ogun tó fẹ́ ja Nàìjíríà kó bẹ̀rẹ̀ láti ilẹ̀ Yorùbá Ọlọ́run lèmi fi ń bẹ̀yìn tẹsán Akíntọ́lá takú ìjà Awólọ́wọ̀
pẹ̀lú Akíntọ́lá ẹ tún fẹ́ gbé dìde, ẹ tún fẹ́ gbéjà Awólọ́wọ̀ pẹ̀lú ìjà Akíntọ́lá àbí kí lórúkọ ẹ tún fẹ́ gbé dìde, ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́yìn pé wọ́n mọ̀ yín lépè tí ṣe pé wọ́n ju òkúta èpè lù yín, ẹ tún fẹ́ bẹ̀rẹ̀ ẹ fẹ́ kọ́ lọ́dún Nàìjíríà bẹ́ẹ̀ kó má jẹ́ nílẹ̀ Yorùbá ló ti máa bẹ̀rẹ̀, kó má pẹ́ àwọn ọmọ abẹ̀rẹ̀ sí máa bára wa jà ká má dọmọ ìyá Haúsá. Ẹ bá wa gbóhùn sókè lórí fóònù, kò tí kàn yín sà lórí TikTok, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. Ok ma, ẹ ra mọ̀ ẹ kálẹ̀ ma. Ẹ ṣeun. Yes ma, ẹ kú ètò ma, ẹ kú iṣẹ́ takuntakun ma. Yes ma, ẹ mọ̀ idea tí mi fẹ́ mú wá tí mo fẹ́ sọ ni wípé ṣe rí gbogbo àwọn tó wà ń di àwọn ọ̀rọ̀ yìí lára àwọn tí wọ́n bá rí gbé yẹ tí wọ́n tán jí gbé yẹ tán bá rí fóònù ẹ jẹ́ kán wo fóònù wọn kán wo àwọn tó ń jọ máa ń ṣe conversation tí wọ́n ṣe dẹ́ lára àwọn tí wọ́n jí gbé yẹ mà lára àwọn tí wọ́n bá mú kán mú wọn lára àwọn kán tẹnu wọn àwọn ẹ ló máa sọ àwọn tó rán wọn níṣẹ́ tó ń ṣalátìlẹ́yìn wọn. lára àwọn tí wọ́n jí gbé. lára àwọn tí wọ́n jí gbé yẹ kán mú lára wọn kán ṣe ìwádìí àwọn lára àwọn tí wọ́n jí gbé àbí lára àwọn tó ń jiyàn gbé. lára àwọn tó ń jiyàn gbé mọ ẹ ó sì yóò bó ṣe ń kà mí lára ni. ó yé wa tó kílẹ̀ ọmọ Yorùbá. yes ma lára àwọn tí wọ́n mú yẹ kán jiyàn gbé yẹ mà ẹ jẹ́ kán múnú wọn kán tẹnu kán fi ìwádìí ẹ rí mọ̀ wípé àwọn tí ẹ lérò gan wà nù wọn lẹ́nikẹ́ni tó bá fura sí ẹni ipò tó bá wà kó má wò báyọ̀ jẹ́ gómìnà tàbí kó jẹ́ kinní ẹ jẹ́ kí wọ́n gbé wọn kán lọ síwádìí wọ́n wádìí lẹ́nu wọn ẹ rí mọ̀ pé àwọn àṣírí máa tó because kinní ò gbọdọ̀ máa continue ìyẹn ni àdé àtẹnu fẹ́ mú wa máa. kódà ẹ ṣe náà bá wa àwọn tí wọ́n jẹ́ olóṣèlú àwọn náà wà lórí péjì wọ́n gbọ́ àìdí àtọ́níkàlùkù mú wa wọ́n dẹ̀ ń wo kọ́mẹ̀ntì ní comment section àwọn náà mọ bó ṣe ń lọ ẹ má kan náà lulẹ̀ Yorùbá mo bẹ̀ yín ẹ bá gbọ́n sókè màmí. Yes ma. ẹ tí wọn lọ. ẹ kú dédé àsìkò yìí o. adúgbò àpò oríire àwọn ará àdúgbò tí wọn jáde Ọlọ́run á máa pèsè ìtọ́ wa o. àṣẹ ìdùnnú rẹ. Ìgbòho ṣàwọ́ bàbá dámì Ọlọ́run bẹ lẹ́dùnmáre a máa bá wà pẹ̀lú wọn o. Wọn ò ní ṣiṣẹ́ wọn ò ní ṣìjẹ wọn ò ní ṣìlú ẹ̀yin náà ẹ̀mí tọ́ ọmọ sí ẹ̀mí kọ́kọ́ ṣé o lágbára Ọlọ́run máa gbà fún yín ẹ máa rí iṣẹ́ o. Kíní kan lèmi fẹ́ sọ mà. Go ahead ma. Báwo làwa gbogbo àwa tá a wà ní ìlú òyìnbó báwo làwa ṣe máa rí bòdì fún bàbá wa Tinubu ọlọ́ba wa lọ́rẹ̀. ẹ lè lọ́ọ́lẹ̀ náà ẹ lọ́ọ́lẹ̀ kẹ́ lọ́ọ́ dìbò. ẹ fẹ́ dìbò fún Tinubu ni ẹ lọ́ọ́lẹ̀ kẹ́ lọ́ọ́ dìbò ẹ máa tẹ̀ka láti bí yìí ni ṣé máa tẹ̀ka láti Amẹ́ríkà. a ní ní o bọ́yá bàbá ti lè rí láti bíbà torí bàbá wa ní òwòlé lágbára Ọlọ́run gbogbo nǹkan tẹ̀ ṣe Ọlọ́run gbà fún wọn o. Gbogbo àwọn ẹlẹ́gbọ̀n tí wọ́n ń sọ̀sọ̀kúsọ òsì wàhálà tí wọ́n nìyẹn ẹni bá wojú wúṣe wọn ni àwọn ẹni ẹlẹ́ni kan ti jáde Ìgbòho ṣàkùdẹ̀sí tí ó ṣe lágbára Ọlọ́run àlùbáríkọ àwọn tó tẹ̀lé Ìbàdó lágbára Ọlọ́run. àṣẹ ìyàwó tó fẹ́ dìbò fún Tinubu kẹtọ́ dìbò fún Tinubu ẹ ti bá wa sọ bàbá Tinubu wípé prevention is better than cure. Country láti protect defend ilẹ̀ wa kì í ṣe pé pàtó máa jiyàn gbé lọ máa rescue àwọn èèyàn as achievement. Ó bà mí kò dùn mí ní fi wẹ́ni tí ò bà rárá. Bẹ́ẹ̀ni. They should focus on security. Tó bá yẹ pé pàtí Tinubu gorí oyè gbàm ipa tí wọ́n sà nísìn ni wọ́n ti ń sà láti ilẹ̀ ni bóyá insecurity yẹn kò bá ti dínkù dáadáa ẹ wọ ìwà tí sọ́ni gbàdí Adéyẹmọ Ìgbòho ṣá sọ̀rọ̀ síta pé insecurity yẹn ó lọlẹ̀ ìyá mi ṣẹ́rí bí iṣu tó máa ní ni pé àwa Yorùbá láàdá nísìnyí wọ́n lọ gba àwọn ọmọ tí wọ́n kó ní Ọ̀yọ́ state nísìnyí àwọn Fúlàní bọ́tà ń bẹ̀rẹ̀ sí ní pariwo Tinubu ṣojú ṣáájú kó lọ gba àwọn ọmọ tí wọ́n kó ní ilẹ̀ Haúsá náà
do àwọn tí wọ́n kó lé Haúsá náà èèyàn ni wọ́n ní Tinubu ṣe urgently after 55-56 days. I don't know what is urgent about pé èèyàn lọ wà ní àkàtà Ijinigbe fún 55-56 days. So they said Tinubu ṣe urgently. Àwọn people yìí ti gbàgbé wípé tó bá yẹ pé ilẹ̀ Haúsá ni wọ́n ti kó àwọn ọmọ school bẹ́ẹ̀ yẹn, àwọn máa rí bí normal thing ni. Wọ́n rántí pé báyìí máa ṣe lọ́dọ̀ àwọn nìyẹn wípé àwọn governors àwọn politicians wọ́n máa ń ya fọ́tò pẹ̀lú Ajínigbé. Bí a ṣe ń pariwo pé àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá wọ́n ya wèrè wọ́n sínwín tó, mi ò lérò pé wọ́n bí fùrọ̀ ìyá ńlá ìyá àkànrẹ nínú wọn kó lọ ya fọ́tò pẹ̀lú bandit. Àbí ẹ̀yin tẹ́ ń wò mí, ṣé àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá wọ́n bí wọn re kí wọ́n lọ ya fọ́tò pẹ̀lú àwọn ajínigbé? Àríkàṣímù Ṣẹ̀tìmà ibi tó ti mú fúra pẹ̀lú àwọn ajínigbé tó mú pure water pẹ̀lú wọn. Tó bá yẹ pé ilẹ̀ Haúsá ni wọ́n ti bẹ́ orí mi sọ èyí lòkun, wọ́n ti bọ́ta wọn nínà níláìwá yìí náà nílé ìrọ́jú ìwú náà. Gọ́fúnà ibìkan nílẹ̀ Haúsá mi rántí bí state yẹn ni ó bọ́ta, ó ní àwọn tí Boko Haram pa, ó ní they are destined to die. Wípé kádàrá wọn ni pé Boko Haram ló máa pa wọ́n. Mi lérò pé níbi tí ilẹ̀ Yorùbá dé of today dé, wọ́n bí ìyá láyà pọ̀rímọ pákú gọ́vnà kọ̀rẹ́ nílẹ̀ Yorùbá bí wọ́n ṣe pa Mr. Oyedokun yẹn kó wá bọ́ta kó ní kádàrá ni àbí pásítọ̀ kan máa sọ bí àbí àáfàá kan tí ọmọ Yorùbá ò ní fi èpè bá tiẹ̀ jẹ́. So we are two different people. So they should stop crying. Àwọn náà create insecurity yìí. Ó kọ́ ìpá àwọn ọmọ tálíkà ọ̀dọ̀ wọn ni wọ́n ń jà sí ní. Tó bá bú Muhammed nísìn, wọ́n máa dìyàn pa. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn èèyàn wọn gbé, wọn ò ní bọ́ àtàkọ́ lọ lu àwọn ajínigbé pa. Tó bá jẹ́ wípé ilẹ̀ Haúsá ni wọ́n ti jí àwọn ọmọ tí wọ́n jí gbé yẹn. Àwọn governors wọn, gómìnà àtẹ̀tí bọ́ta, á ti sọ wípé they are kidnapping, they are kidnapping. A ti máa sọ ọ̀rọ̀ tí ò mọ́ lórí. Ṣùgbọ́n tí wọn ò ní kankan ṣe sí ìyá rẹ̀ má bí ẹ bá gbọ́ sókè mà. Mo ti gbọ̀rọ̀ lẹ́nu yín. Ọlọ́run ṣàánú wa o. Àṣẹ mà. Ọlọ́run ṣàánú wa o. Àṣẹ. Lúkọ̀ bá gbọ́ sókè. Ọlọ́run bàbá fi sọ bàbá wa gbowó sàtì gbogbo àwọn èèyàn wọn lágbára Ọlọ́run kan kò ní ṣe wọn lágbára Ọlọ́run kò ní ṣàwa náà. Àṣẹ. Ẹ ṣe o, ẹ kú ètò. Yes ma. Ọlọ́run bàbá wa ṣe. Luke ṣe wà lórí TikTok á pè yín o. Luke ṣe wà ń bẹ̀ bá gbọ́ sókè. Ẹ kú dédé àsìkò yìí sà. A dúpẹ́ o. Ṣé gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sí ẹ̀ ń sọ? Ṣé wọ́n sọ pé wọ́n jí àwọn ọmọ pé ìgbà tó lọ pa àwọn ọmọ tó kó wọn jáde? Ṣé ti yẹ pé àwọn ẹ̀yẹ dọ̀tí, àwọn ọmọ yẹn aṣọ wọn tó tó wọ́n wà ní wọ́n ṣe gbà rí ti ṣe ń gbọ́dọ̀ mi. Pẹ̀lú ní sà. Ṣé ọ̀rọ̀ tó wà lẹ́yìn ọ̀rọ̀ politics fúnra Ọlọ́run máa fúnra wọn lóògùn jẹ. Ṣé ìdí tó sọ pé ní kí international community kò wá dá sí i, ó ní nǹkan tó ní nínú ló ti sọ pé nísìnyí nǹkan tó fà á ní pé ti Tinubu èmi ò mo jẹ́ èèyàn kan jẹ́gẹ̀tì mi èmi ń sọ fún yín pé Tinubu tó ti yẹ yín sí it's not ready tẹ́kùn fẹ́ àtìsí èèyàn kò fẹ́ fi tún àwọn ọ̀nà lójú because báyìí kò tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pé number one tó sọ pé kò fọ́ máa kọ́ mi president wọ́n promise àwọn èèyàn wọ́n ní gbogbo nǹkan ẹ máa wọlé gbogbo ẹ máa wálẹ̀ a máa ṣe ó máa wálẹ̀ okay now wọ́n fight for second time sí epo tó dá ẹgbẹ́ lọ kí lára ló ń jẹ nílùú ìmásí kí ló ń pè jẹ́ lù ó fi epo ní wọn lára mo kọ́ àwọn area boys sí àwọn youth àwọn area boys àwọn ọmọ junior epo wọn transport wọn owó òlù bàjẹ́ ìrẹsì ọkọ tó wá dìbò fẹlẹ́ lẹ́ẹ̀kejì pé wàá ṣe ẹ̀ṣẹ̀ kínní kan èmi ò tó ti yẹ yín sìn ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí èmi ò ń dáhùn sọ̀rọ̀ politics fúnra ọlọ́mọ máa fúnra olóògùn jẹ́ tó ti yẹ àwọn ọmọ ọlọ́mọ tó kàn lọ kú tó ti yẹ ti gbogbo ọmọ tó ń ṣe tó ń fi àwọn ọmọ tó ń fi ẹ̀jẹ̀ àwọn ọmọ èèyàn tó ń ṣe kínní tó ń fi tàbátì tó fi ń rúbọ Nàìjíríà ẹ jẹ́ kí ṣe Mákindé kó gba àwọn international community tó náà fẹ́ pé wà kọ́ńtù ti ara wọn síta wọ́n jẹ́ pé àwọn ọmọ kan tó ń lọ ń lù
So the mama side they want pé ṣe Makinde wèrè kíni kan ṣe Makinde lọ ṣe politics ṣe bí party Tinubu ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ ó ní nǹkan tó wà láàrin ara wọn àṣírí nǹkan tó gbogbo àṣírí síta fúnra wọn ẹ jẹ́ kan tó àṣírí ara wọn síta ibi tí rí yín sìn tó bá tàkìrì ara wọn síta wọn wá gbé pèsè ara wọn ṣé ń gbọ́dọ̀ mi. Pẹ̀lú sà ẹ jọ ẹ dáwà lórí YouTube àti Facebook ṣé ń gbọ́ bàbá wa yìí o ṣé ń gbọ́ wọn o èmi ń gbọ́ yín tẹ bá ń gbọ́ bá wa kọ yes sí comment section torí Ọlọ́run because TikTok wa alábàámusa ni o à ń gbọ́ yín èmi ń gbọ́ yín sà máa wọ comment section. ẹ jẹ́ kan tún di ara wọn síta. ok tó bá tún di ara wọn síta ìbẹ̀lẹ̀ máa ti rí àṣírí tó ṣe ń lọ ṣó ti ń sìn nǹkan Tinubu nǹkan tí ẹ dálẹ̀ sílùú yẹn wọ́n fi rí paráàlú owó òdúró dà transportation kó àwọn ọmọ union ṣe títí ẹ̀ wọ́n lọ ló kó wọn sí títí tó ń gbowó junction tó ń gbowó everything wọ́n tún wá mú epo lọ sókè mú epo transport ẹgbẹ́ lọ price ẹ̀ wá lọ sókè ìgbà tẹ́ pé wọ́n price náà lọ àwọn ará tó jẹ́ pé ẹ tún jẹ́ pé àwọn tó lè máa lọ sóko tó lè máa dáná oúnjẹ tó lè lọ máa rà tó lè lọ máa kọ́ ọ̀kọ́ wá sí ìtàn àjẹ́ ẹ fi Boko Haram ẹ fi lé wọn ẹ lè sọ pé iṣẹ́ ìjọba lé wọn lórí gbogbo skul àwọn kéékèèké àwọn yúùtù àwọn kéékèèké àwọn ẹ wò ó kẹ́ni mo tó alẹ́ yìí alẹ́ ara wọn ní gbogbo ẹ wà Ọlọ́run máa táṣìírí wọn síta ẹjẹ́ kó máa táṣìírí àwọn síta ẹjọ́ yẹn mi ní sọ̀dún bẹ́ẹ̀ lọ ẹ má sọpọ́tì èmi ò sọpọ́tì ní ọkọ nínú ọrùn tó ti ń mi tó ń ṣe gágàgà ó lè ṣe tó ní lọ́wọ́ tó jẹ́ kó wà lọ́wọ́ tó fẹ́ sọ tó jẹ́ pé tó bá tó ń dé òun àṣà ló tó ti yé tí ló ṣe yé sìn wọ́n ní kí criminal ó máa fèsì president nínú president wọn mọ lọ́wọ́ president mọ ni criminal fèsì ẹ̀ ó ní ilé ẹjọ́ ẹ̀ kó máa kọ́ fún àwọn criminal kẹ̀kẹ́ wọ́n máa wọ̀n mọ̀ kẹ̀kẹ́ wọ́n máa wọ̀n àwọn ọmọ Nàìjíríà tó dẹ̀ lè declare fún pé ṣé àwọn criminal máa kà mọ́ àwọn tó kò ṣàrà àlùwà tó ń ṣọmọ olùwà kàlákà wọn tó ń pa àwọn yìí ẹ lè pè ta ló kó kan lé wọn lọ́wọ́ ta ló kó gbogbo àwọn ta ilé wọn lọ́wọ́ ta ló kó àwọn amúléṣàn ilé wọn lọ́wọ́ fúnra yín náà lè mọ ogun nǹkan tó wà ń bẹ̀ ẹ lè máa fúlù thousand ìjọba táwọn kan máa wà ṣàtẹ́ pé wọ́n máa ní wisdom àwọn tó bá ní wisdom tó bá dìde ẹ ló máa fast track so ti ẹ jẹ́ kó máa fẹ́ra wọn jẹ́ kí ọkọ má bá wọn dá sí ẹ jẹ́ kó kọ́ àwọn international community tó sọ fún fẹ́ẹ́ sọ tó bá dẹ̀ kó síta tó bá gbọ́ wọn wá táwọn bá lókè àwọn fẹ́ lọ school for investigation báwọn ṣe arrest àwọn ẹ báwọn ṣe àwọn ẹ báwọn ṣe gbà wọn báwọn ṣe jáde báwọn lọ àwọn àgbà ṣe lè máa jáde síta so ti mi jù bẹ́ẹ̀ lọ. ó dà bàbá wa because àwọn èèyàn tábà ti ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn mo máa ń wo comment section àwọn èèyàn ń kọ́mẹ̀ntì àwọn kan sọ wípé kí ló dé tó yẹ pé ìsìn Ṣèyí Mákindé ń pe United Nations wọ́n nígbà tó gba 30 billion tí ò fún àwọn aráàlú tó yẹ pé àwọn tí wọ́n nílé many of them ló kú gbàtí bọ́ǹbù dún ní kínní wọ́n ní kí ló dé tí Ṣèyí Mákindé ò pe United Nations ẹnìkan tó bẹ̀rẹ̀ wípé why tí Ṣèyí Mákindé ń pe United Nations nísìnyí you should have called them you should have called those before the rescue wípé gbà tí wọ́n jí àwọn yẹn gbé pé Ṣèyí Mákindé wà tó yẹ pé ó ti ń kàmpéènì káàkiri tó ń jó kiri tó sọ pé ó fẹ́ di kinní kan wípé kí ló tí Ṣèyí Mákindé tí ò pe àwọn United Nations gbà yẹn ṣe question wọ́n béèrè ní sà ẹni bá tún ní question lè fi sí comment section bàbá wa ìṣọ̀rọ̀ wọn mú yes ẹni bá bí pọ̀rọ̀ wọn mú yes ẹ jẹ́ ká mọ̀ ẹni bá bí pọ̀rọ̀ wọn mú no ẹ jẹ́ ká mọ̀ ó dà pé mo máa clear bàbá yà ń gbọ́ sà. nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ni pé ìgbà tí Tinubu fún lówó tó ní pé nǹkan ṣẹlẹ̀ lọ́dọ̀ wọn Tinubu pariwo ẹ̀ síta bẹ́ẹ̀ kọ́. Tinubu ò pariwo ẹ̀ síta òun náà sọ fún wa Tinubu náà sọ fún wa bàbá tó gúndé la gbọ́dọ̀ ní Fáyọ̀ṣe. wọ́n sọ síta ọ̀nà tó lè ti sọ síta ń sìn yìí òun náà lè fine nǹkan tó bá tún wá ṣẹlẹ̀ ń bẹ̀ ń sìn ní gbogbo ṣe ń bá lọ nǹkan tó wà láàárín wọn tọ́jìjọ jẹ tọ́jọ sọ́nìṣọ tọ́jọ jókòó tó bá yá wọn á tú síta tó bá wá tú síta yẹn ní lẹ́mọ̀ tí màá ráṣìírí tó ti yé ń sìn ó sì ṣokùnkùn sí wa ni àwọn fẹ́ tàn wọ́n lẹ̀ sí. ṣẹ́rí dìmánà gọ́fúnà yẹn ṣẹ́kẹ̀tì mi sìn
ó sì ní àwọn àṣírí lọ́wọ́ tọ́jú ọmọ àtàkùn ara wọn. Àṣírí wà lọ́wọ́ tọ́jú ọmọ àtàkùn ara wọn. Tòtí ètò sọ́kùn fẹ́ di pírẹ́sídẹ́ǹtì tó dàgbò ní stéètì ẹ̀ wọ́n kọ́ àwọn èèyàn wọ́n ń ṣe kíní kan. Wọ́n á lè sọ pé ó ti kó àwọn rẹsì tó gbogbo àwọn oúnjẹ tó fẹ́ kó fún wọn tó fẹ́ fi hàn fáwọn èèyàn bóyá wọ́n ti kó ọtí ọ̀dọ̀ àwọn aláfà wọ́n ti ṣe kíní sí wọ́n ti yan ọ̀nà dúró sí tó bá lè fi yan dúró sí wọ́n máa kó fún wọn. Èwo tún ni yan túgú àmọ́ wá dáre. Èmi ò ṣe mọ̀ mo ti pẹ́ mọ̀ bóyá ti kó bóyá ti ṣe mọ̀ dúró sínú ẹ̀ pé òkè àlẹ́ kẹta ti jẹ́ àwọn nìkan tí kẹsàn-án lè fẹ́ lọ dìbò fún tó ti ń tẹ̀. Bọ̀dé ṣáà mọ̀ pé ọ̀kan wà láàrin àwọn ọmọ tó ti ń jẹ́ nìyẹn. So àwọn èèyàn sọ wípé ẹ ká wò ẹnìkan Yorùbá wuyẹ mi ò rí kọ́mẹ́ǹtì yín ẹni kíka kọ́mẹ́ǹtì mi ò rí kọ́mẹ́ǹtì yín o ẹ tún kọ́mẹ́ǹtì yẹn kọ ní kíka kọ́mẹ́ǹtì àwọn ẹ bá wa meet ẹ bá ti wọlé sórí TikTok ẹ má bínú sà ẹ bá wa meet sórí Ọlọ́run a máa ń drop èèyàn lórí péjì eré èèyàn oníkanra ló ń hò sí ṣó àní ti sọ fún yẹn wọn tó drop yín sí. Ok bàbá wa wọ́n ní ìgbà tí wọ́n ti ń pa àwọn èèyàn ní Ọ̀yọ́ state tí wọ́n pa Dr. Aborode wọ́n pa alájà onílé epo wọ́n tún pa ẹnìkan wọ́n ní kí ni Ṣèyí Tinubu ṣe ó dàbọ̀ sà Ọlọ́run aṣọ yín. Tinubu ṣe ìjọba. Ṣèyí Mákindé má bínú sà wọ́n ní kí ni Ṣèyí Mákindé ṣe nígbà tí wọ́n pa wọ́n ní wọ́n tún báyà wàhálà ẹ̀dá lórí YouTube wọ́n ní wọ́n tún báyà kan sùn ní Ìdó wọ́n do pa wọ́n ní kí ni Ṣèyí Mákindé ṣe. Ìdó ní Ọ̀yọ́ state. Ìyá 80 years àwọn Fúlàní do pa. Ṣé ní ìgbà tó ṣe pé wọ́n fọwọ́ àwọn mo tún sọ sí ìdásẹ̀ mo tún máa rí pété ẹgbẹ́ púpọ̀ àwọn ìlú pẹ́ńpọ̀rẹ́ àwọn ojú ẹ̀ àwọn tó fẹ́ kó wọlé wá. Ó kó wọn wọlé wá. Tinubu náà lè sọ títí ẹ̀. Ok tó nǹkan tó ń sọ nísìnyí pé èṣù tápó sí ẹni tó bá support ní brọ́dà wa yìí èṣù tápó sí káwọn lè gbà káwọn lè wòran èṣù tápó sí kí Tinubu àti Ṣèyí Mákindé kí wọ́n bẹ̀rẹ̀ àgbákò. Nǹkan tó jẹ́ ṣẹ́gbẹ́ tí mi sìn ìgbà tó ń ṣe ẹgbẹ́ pàtì ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan tó jẹ́. Pàtì kan náà kan ni wọn APC àti PDP ni wọn ṣe nǹkan náà tẹ́lẹ̀. Okay nǹkan tó jìjọ jẹ́ tó fẹ́ fi túlé kán tú síta àṣírí ẹ̀ wà lọ́wọ́ mi àṣírí ẹ̀ wà lọ́wọ́ mi àṣírí ẹ̀ tó mọ̀ wà lọ́wọ́ mi ó yà á tú àbí. Ṣé Fúlàní wà nílò opportunity yẹn sneak wọlé tó gidi balà àbí ṣáláǹgbá ò ní wọ bẹ̀. Nǹkan tó kì mọ́ láì pẹ́sọ̀ tẹ́ bèrè yẹn ṣẹ́gẹ̀ mi ń sìn pẹ́sọ̀ tẹ́ bèrè yẹn ṣẹ́gẹ̀ tí àwọn Fúlàní tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn yẹn ti ní wọ́n ti ní ìṣòro Fúlàní ò lè come to anything Nàìjíríà wọ́n ti ní ìṣòro wọ́n ti ní ìṣòro. Bí ìṣòro bí ìwé ìwòsàn. Ṣé wọ́n kó lọ bá ń sìn ṣé báwọn ń ṣe é báwọn ní Amẹ́ríkà náà wà ní bọ́ọ̀mù sí i. Ta ló máa lajúlẹ̀ ṣé máa lajúlẹ̀ kí n sọ pé fẹ́ fún Fúlàní ní ọmọ Ifẹ̀. Àwọn èèyàn fẹ́ràn Yorùbá kan tó ṣe wedding pẹ̀lú wọn jọ wò. Tó ṣe wedding pẹ̀lú ẹ̀ kọ́ lọ wo ẹ̀jọ́ nítàn Fúlàní tó Fúlàní náà làwọn méjèèjì. Ọ̀dà. So mo táyì fẹ́ lọ́wọ́ yìí ní sí pé kó ṣáà lànà kẹwù. Nígbà tó nǹkan tí mo ṣe kò ní kúkú ìgbésí yìí sìn kò sígbà tí ò ní lànà. Ẹ jẹ́ kẹ́lẹ́ mi náà tún bá wa dá sí ẹ ṣeun gan. Ẹ̀yin èèyàn wa kí lẹ rí sí ọ̀rọ̀ tí bẹ́rẹ̀ wa yìí sọ ṣe máa pàtẹ́wọ́ fún wọn ni kí ní àtẹ́wọ́ mi yóò ṣiṣẹ́ TikTok mi ẹ bẹ̀rù Ọlọ́run ẹ̀yin TikTok mi ó ga ẹ bá gbọ́n sókè bàbá mi. Ẹkú alẹ́ o ẹkú rọ̀lẹ́. Ẹkú dédé àsìkò yìí according to the time sir. God will be with you all. Amen. Ọlọ́run á tẹ̀lé gbogbo yìí sí. Ṣé rí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ Ṣèyí Mákindé àti ọmọbìnrin tó ń sọ̀rọ̀ ẹjọ́ kì í ṣẹjọ́ wọn. Ṣé rí Ṣèyí Mákindé ó rò pé òun smart
kì í ṣe politician kò lè forí gbárí pẹ̀lú Tinubu. Okay. Wọ́n sì ní the same level. That's number one. Okay. Mistake táwọn tí Ṣèyí ṣe òun ló mẹ́nu báyìí. Ó sọ fún pé gbogbo 7 years tó ti wà bẹ́ẹ̀ kò sí wọn jíyàn péré. That is a lie. That's number one. Bàbá wa Lúkù ṣe ń gbọ́ ọ̀kan tó bàbá yìí sọ. Ó yẹ yẹn gọ́rùn sàn sàn. Okay. Nígbà tí wọ́n kọ́kọ́ kó àwọn ọmọ wọ̀nyí. Number one, wọ́n pa maths teacher. Okay. Níbẹ̀. That's the first day. Okay. The second time, ọkùnrin tí wọ́n tún gbé lọ, Ògún ṣe kinní kan, wọ́n gé orí ẹ̀. Okay, wọ́n ti káwọn ọmọ yìí náà, Sunday ní ká tètè yára gbà wọ́n. Ṣèyí Mákindé ní rárá, ó jáde, ó ṣe press conference. Okay. Number two, nígbà tí Sunday tún wà ń bẹ̀. Lẹ́yìn ìgbà tó ṣe conference tán, ó tún wá declare curfew. Ẹ máa wò ó, ẹni tó ń pe United Nations, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní gbogbo láti Nàìjíríà láti yẹjọ́ yìí, ṣé kò rí wọn láti pe United Nations. Ṣé wọ́n ṣe ń pààyàn ní Ọ̀yọ́ State ni? Àbí wọ́n ṣe ń jiyàn gbé? Accident tó ṣẹlẹ̀, bomb tó ṣẹlẹ̀, owó tí wọ́n fún, ó kò dájẹ́ sọ́wọ́. Kò pé United Nations. So, nǹkan tí èmi kàn fẹ́ sọ fún gbogbo yín. Àwọn pípù wọ̀nyí, wọ́n ṣe typical Yorùbá people, àtọmọbìnrin tó ń sọ̀rọ̀. Okay. Ìwọ ló ti pósì kan, wọ́n ṣe ń bọ́ ọmọbìnrin kan sùn. Pẹ̀lú ọmọ tọmọ fẹ́ ṣe kíní, ó wà lórí social. Mo rẹ́ tó ti pè mí ní London lẹ́yìn tó ti bèrè question yẹn tó gbọ́ nígbà tó ń ṣe kíní tó ń wo ojú ẹ̀. Ẹ bá mi láìkè ètò yìí o, ẹ jọ̀ọ́ o, bá wa tẹ tán pọ̀pù lórí ẹ bá wa ṣí ẹ. London wọ́n ti pè mí lórí ẹ̀ pé wọ́n ń wo ètò ẹ lọ́wọ́ pé wọ́n dẹ̀ ń gbọ́ bó dẹ̀ lóòótọ́ ni. Nǹkan tí mo try láti sọ fún gbogbo yín ni pé ìṣe yìí o àtọmọbìnrin yẹn o wọ́n ń dàgbà àti attention Tinubu ni. Tinubu ṣe gbé kíní jáde sí i, ó ti divide Nàìjíríà sọ́nà 6. Ìjọ wo tún yẹn? Now yes, Kwara àti Okun wọ́n ti di ara west south west. Nǹkan tó gbé jáde, I'm telling you the truth. Èmi ò tí ì rí sa ẹni tó bá ti kó sẹ́ǹdì ẹ̀ sí mi ọmọ Kwara ni mẹ́ẹ̀dá kọ́ fẹ́ kó lábẹ́ àwọn Fúlàní o. Number two tí mo tún fẹ́ sọ fún mi. Lùpẹ́ ní sọ ẹ́ kábàáwá ìdè àgbàlagbà ni wọ́n sà. À ń gbọ́ yín sà. Number two tó tún tẹ̀lé gbogbo àwọn tí wọ́n pa táwọn àmì pa níbi kíní àwọn ọmọ wọ̀nyí. Píṣọ̀ yẹn wà lọ́wọ́, píṣọ̀ yẹn wọ́n kọ́ sẹ̀ǹdẹ̀ sí mi. Báwọn àmì yẹn ṣe rescue àwọn ọmọ wọn. Píṣọ̀ yẹn wà lọ́wọ́ mi. Wọ́n ṣe pa àwọn tí wọ́n mú ní gbogbo ẹ̀ ló wà lórí fóònù tí mo ti bá ẹ sọ̀rọ̀. Yes. So kì í ṣe show. Ẹni tó bá sọ pé show ni wọ́n dẹ̀ gbogbo nǹkan tí wọ́n ṣe tó jẹ́ káwọn ọmọ wọ̀nyẹn rí bẹ́ẹ̀ yẹn. Ó dàbí ìgbà téèyàn kọ́ àwọn èèyàn tó fẹ́ fi gba nǹkan. Ṣé ẹ rántí pé àwọn pípù wọn sọ pé wọ́n nídìí bí àwọn pípù wọn yẹn? Ṣé ẹ rántí? Bàbá àti pàápàá láàrin ìṣẹ́jú kan sá ilẹ̀ ti ṣú bàbá mi. So ṣé ẹ rí i pé ìgbà tí wọ́n bẹ̀rẹ̀ fún nǹkan wọn ní gọ́ọ̀mẹ̀ntì ni wọ́n fẹ́ bá dì àwọn nǹkan tí wọ́n dẹ̀ ń fẹ́ nìyí. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé kì í ṣe ordinary kidnapper ó ní nǹkan táwọn wọ̀nyẹn fẹ́ gbà. Àwọn hostage làwọn yẹn hold àwọn èèyàn fún. Ẹ ṣeun gan bàbá mi. Bẹ́ẹ̀ ni nǹkan tó jẹ́ káwọn ọmọ wọ̀nyẹn rí bẹ̀ yẹn ibi tí wọ́n dẹ̀ kó wọn lọ ó dàbí pé ilé wà bẹ́ẹ̀ ìlú kan wà ní ìkíní. Hold on your park. Bẹ́ẹ̀ ni nǹkan tó fi rí bẹ́ẹ̀ nìyẹn God be with you. Ọlọ́run àwọn pẹ̀lú. Àwọn èèyàn tí ẹ mọ̀ wípé the whole entire Lagos state is 3,100 and kìíní kan square meters, while Old Ọ̀yọ́ Park kìíní kan is 2,512 square meters. Just Old Ọ̀yọ́ Park kìíní kan is 2,512 square meters. The whole Lagos state àtomi àtòkun àtọ̀sà àti gbogbo ẹ̀ kíní báyìí
ló fi ju Old Ọ̀yọ́ Park nìkan lọ àwọn èèyàn wọn bá wa lùkọ bá wa sọ̀rọ̀ sókè láàrin ìṣẹ́jú méjì. Nǹkan tí mo fẹ́ sọ mẹ́ ni pé nǹkan tí bàbá ẹ̀ sọ nípa ọ̀rọ̀ pé lóòótọ́ ni wọ́n ti pín Nàìjíríà sí wọ́n ti pín state sí àwọn state yẹn sí ọ̀nà 6 wọ́n máa tó dìgbìlẹ̀ síta ọjọ́ tí ìgbé síta wọ́n máa tó ṣe. So ẹ ti ń support Tinubu nìyẹn sà. ẹ ló kọ́ mọ́ pẹ̀lú Tinubu. Èèyàn lè tún sọ fún wa nísìsiyìí pé wọ́n ti pín Tinubu kí ní sí méjì. Ẹ bá agbósókè lórí fóònù. Ìyá mi ẹ̀ ní dáàmú. Ẹ ṣe. Wọ́n á gbọ́ ọ. Àmọ́ ní orí tí wọ́n yẹ̀ ní fún wa, Ọlọ́run bá mi pẹ̀lú wọn. Ẹ bá wa mute Luke èèyàn kan ti wà lórí fóònù àti gbé kọ́lẹ̀ lómi. Ẹ bá wa gbọ́n sókè máa mì. Ẹ tẹ́ bá wọlé sórí TikTok bá wa mute ẹ̀jọ́ o. Ẹ máa gbé wọlé sọ máa drop nítorí ẹ̀ ní mute. Láàrin 30 seconds tẹ́ bá dé mute máa drop yín orí péjì àráyè níbẹ̀. 30 seconds máa drop yín dànù. Àgbọ̀ yín máa rò. Àgbọ̀ yín. À ń gbọ́ yín. Ojú méjì ní kòtò làwọn kan ní. Àwọn kan jẹ́ èyí tó máa ṣẹlẹ̀ níwájú. Wọ́n sì pé èyí fún wa. Bẹ̀ta ní kòtò làwọn kan wá. Ìyá tí wà ní àtàbájẹ́ tí wọ́n máa fi àwọn ọmọ mẹ̀kúnnù ṣe pẹ̀lú kíkó àjẹjà wọn ni. Oríṣi kan jẹ ọmọ mẹ̀kúnnù kọ́ wọn ju ọmọ ara wọn. Kọ́ mọ̀ kó ọmọ ara wọn. Kọ́ mọ̀ Ṣèyí Mákindé. Kọ́ kó ọmọ Ṣèyí Mákindé. Kọ́ kó ọmọ bàbá Tinubu. Kọ́ kó ọmọ ara wọn lọ. Kò sí tó kàn wá. Ó dáa ṣé gan wá. Tó bá dá ọmọ ara wọn ni wọ́n kó. Kò ní ká wa lára tó bá ń kọ́ ọmọ ara wọn. Ọ̀rọ̀ gidi lẹ́sọ̀mọ́. Bẹ́ẹ̀ni ìyá tó lè jẹ káríkà lọ́wọ́ ni kán mọ̀ wọ̀rí ó ń ṣe jíìmù lọ́wọ́ tó bá gbé wèètì kan dáadáa ká tó kún bá olówó náà sọ̀rọ̀. ó padà bọ̀ wá bá wọn ìbáwò yìí. Bàbá Tinubu ni kán ṣàjọ́ kán mọ̀ gba ilẹ̀ Yorùbá kán kọ ìtàn rere sílẹ̀ kán fún wa àwa àtàwọn pípì tó sí ìta àgbà kan. Mo ń gbọ́ kán sọ pé bóyá ìkànnì wọn kò wọ́n wà. Kì í ṣe ìkan lásán nínú wọn ló fi àwọn ọmọ wa. Mo rí bólà lẹ́nu láti bọ̀ lọ láti rẹ̀ tó ń sọ àwọn àǹfọ̀rọ̀ wa lẹ́nu lòní tó ń sọ pé òun ti ń gbọ́ Yorùbá torí Yorùbá lòun fẹ́ àní ẹni kò fi oṣù gbà orí rẹ̀ yí kùkú lù orí ẹni kò fi Yorùbá tó fi orí rẹ̀ yí kùkú lù bólà ẹni tó bá wa dé àwọn ọmọ Ọlọ́run alálejò gbogbo wọn. Ẹ ṣe gan wa God bless you bàbá ẹ ṣe. Mr. Wake up ẹgbọ́n sókè. Ẹ ṣe màmí Stella mo ti rí. Ẹ ṣe ogún ní ẹkú ètò. Àjọ ń ṣètò ni o. Gbogbo bó ṣe lọ náà là ń tẹ̀lé. As we dey go we dey follow am. Ó tọ́ sọmọ tí ó tọ́ sí ìyá tó lọ ọmọ ó sì tọ́ sọmọ tó ń ké. Kí everybody kó máa tẹ̀lé bó ṣe ń tẹ̀lé lọ yẹn náà ni ká máa tẹ̀lé lọ. Ká má dájọ́ ká máa wòran. Because gbogbo tó ṣẹlẹ̀ yẹn ẹni tó affect tó náà dẹ̀ jáde tó ní òun nílò ìrànlọ́wọ́ látòkè òkun kí wọ́n kàn tàmálẹ̀ sí ọ̀rọ̀. Ó náà ní right now. Ó lè oníjàpá kó má ṣe lójú fíìmù. Mo wá dùn mí ó dùn mọ́ mi nínú pẹ̀lú tí màmá tó kọ́ọ̀lù wọlé ẹ sọ. Wọ́n dákun. Wọ́n lè mú Ṣèyí, wọ́n lè mú Ìyálọ́jà. God bless you. Wọ́n lè mú ọmọ Ṣèyí Mákindé, wọ́n lè mú ọmọ ara wọn kan kó wọn wọgbó kán máa tó pàṣán sí wọn dì. Ó ti dáa. Ó sì àwọn nǹkan bá fẹ́ mú tá gan ká tó kó àwọn dáadáa bọ̀ ìtàn kówó fún àwọn online bandits. Ká kó wọn tẹ̀lé ká fi jẹ́ ká máa wọgbó wọn ká kó wọn wọgbó ká máa kó pàṣán sí wọn dì. Ká máa yẹ ìfọmọ ọmọ Nàìjíríà tí ò jẹ kankan náà owó Nàìjíríà. Kí ni ká jẹ́ náà ọ̀rọ̀ Nàìjíríà? Kò sí. Ká dákun ká máa fi ọmọ tiwa ká máa fi ṣe politics ká dákun ká jọ
kó rodò lọ ọmọ mi báyẹn ká mọ̀ gbọ́n mọ́ pé ẹ fọmọ Nàìjíríà tí ò rí dì kan kẹ́ máa fi wọ́n ṣe politics kẹ́ máa dà wọ́n lágbóná kẹ́ máa pa àwọn bàbá wọn kẹ́ máa pàyà àwọn torí pé ẹ̀yin kan ní iṣu láàrin ara yín ẹ dákun ẹ jọ̀ọ́ ẹ kó jáde báyìí nísìnyí gbogbo ẹni tó bá lè kọ́nẹ́ẹ̀tì dọ́ọ̀tì ti mọ tó ń ṣẹlẹ̀ bẹ́yẹn tí wọ́n ká jọ ká dákun wọ́n máa fi ọmọ Nàìjíríà tí ò rí bí ọkọ tí ò jẹ́nu ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ tó tọ́ tó tọmọ Nàìjíríà pátá náà ti gbà ẹlímọ́tà ẹ bá mọ̀tò ohun ẹ kò wọlé. problem máa ní pẹ̀lú wọn lórí TikTok ni máa drop yín mi ní gbé yín wọlé padà àwọn tí mo ti drop mi gbé wọlé padà límọ́tẹ̀ bá wa mute límọ́tẹ̀ bá wa mute ó sì ní kí tó sí ara yìí gbogbo yẹn lórí péjì eléyìí ẹ̀lú orí péjì eléyìí ọ̀rọ̀ agbó ṣoṣo. kọ́ máa fi anybody nínú ọmọ Nàìjíríà kọ́ máa fi ìyá tó jẹ ọmọ Nàìjíríà ti tó bí tí wọ́n ti tó gbé o ó ti tó wọn gbé lẹ́rù o wàhálà kan dá sí wọn lágbádá ó ti tó wọn gbé kán dákun kán má dá sí kán má dákun kọ sí wọn béèrè pé kí ni ẹ fún wa lọ́nà kò sọ́nà ẹ fún wa ná kò sí ná ẹ fún wa lómi wọn ní alọgbẹ́ kànga ẹ fún wa security wọn ní alọ máa sín gbẹ́rẹ́ tí ó ti tó gẹ́ bẹ́ẹ̀ yẹn kán dákun kán má fi ọmọ Nàìjíríà kò sí beauty kankan tán perform they have tell Nigerians pé wọn ní kankan náà tán hó ọmọ Nàìjíríà so that case on that note kan jọ kán má fi ọmọ Nàìjíríà ṣe collateral damage mọ́ tèmi àti ṣe bẹ́ẹ̀ ni kán má fi wọ́n ṣe collateral damage mọ́ kán dákun it is enough is enough ọjọ́ nítorí Ọlọ́run. so okay nǹkan kan délẹ̀ ni o. ẹ fẹ́ sọ gbọ́gbọ́ ní ọmọ ti délẹ̀. torí bàtà ni pé Ṣèyí Mákindé wípé ó ti rí nǹkan pé bóyá nǹkan kan ṣẹlẹ̀ wípé tó fi sọ̀rọ̀ yẹn síta wípé yẹ ká ti rí pé nǹkan kan ṣẹlẹ̀ pé ó ti rí nǹkan kan ni pé ká mọ̀ pé ó ti rí nǹkan kan ni ṣe rí pé Ṣèyí Mákindé bọ́ta pé United Nations kọ́ máa bọ̀ wá gbà wọ́n kò fi ọwọ́ sọ̀yà fún wa pé 100% Ṣèyí Mákindé kò mọ̀ nípa ẹ̀ kò dẹ̀ sọ fún wa pé 100% pé Ṣèyí Mákindé ló ṣe é kò fọwọ́ sọ̀yà fún wa pé 100% Tinubu ò mọ̀ nípa ẹ̀ kò dẹ̀ fọwọ́ sọ̀yà fún wa pé 100% pé Tinubu ló ṣe é èmi ti rí ẹni tó parọ́ mọ́ọ̀yàn tó dẹ̀ ń fi ọmọ tó bí nínú tó fi ń ṣépè kò kí ń ṣe kò kí ń pè mí rí driver mi ni when I was in Nigeria Adigun lórúkọ ẹ̀ tí mi bá sí nínú mọ́tò ńjọ́ yẹn kódà màá fi ọlọ́pàá mú káńsù yẹn lóòótọ́ là ń bọ̀ a fẹ́ jẹ́ ká ti já tíkẹ́ẹ̀tì mú Adigun dúró jẹ́ ká já tíkẹ́ẹ̀tì mi ó dé mama ẹ̀yọ́ ọ̀gbìn dandan fúó ó fẹ́ bíìtì ẹni tó ń ta tíkẹ́ẹ̀tì ìyẹn kàn fọ́ àtọ́pá àpàlọ́ náà wọ́n fowó tọ́ ó kàn gbé igi ọwọ́ ó kàn fi fọ́ mírọ̀ Capstar yẹn ní mo ní Adigun park Capstar tí bọ̀bọ́ yìí ò bá ara mírọ̀ yẹn fún mi ní èmi nílò tajà yìí mọ́ pé mo bọ́lẹ̀ báyìí ó kàn sá lọ ni mo pe èmi máa ṣe máa lé ẹ mo kàn wọnú káńsù lọ ni ìgbà tí mo wá ń bọ̀ bí wọnú káńsù mo bèrè ẹnìkan tí mo mọ̀ mi ìwà bá mo fẹ́ wọnú mọ́tò padà pé kí lọ mú fóònù mi kejì tí nọ́mbà ẹ̀ wà ń bẹ̀ mo wá ń bọ̀ mo wá rí dráìvà mi ó dẹ̀ ń fọ́ mírọ̀ kejì ó fọ́ sọ pé ó bàjẹ́ gan bàtúmọ̀ Adigun kí ó fọ́ mírọ̀ kejì ni ìgbọ́n máa má dà sí mo ní kí má dà sí bá ó yá wèrè ni àbọ̀ wá bá lọ rẹ̀ mo ṣàlọ sínú káńsù Adigun wá bá wa nínú káńsù ó lè máa wo sóò ibi ṣe ń sọ pé mò ń dárúkọ ẹ̀ ó wá bá wa nínú káńsù Adigun ní bàbá yẹn ló fọ́ pé ó fọ́ mírọ̀ kíní gbáù ó kàn tó fọ́ mírọ̀ kejì ní gbóò I'm like asao wọ́n ní òun búra iṣẹ́ ògùn lòun ṣe tó bá pé mi òun fọ́ mírọ̀ méjì kógun pa òun kíní kan dráìvà mi ó dẹ̀ ń gbé ọmọ tó bí nínú ṣépè wípé bàbá yẹn ló fọ́ mírọ̀ méjèèjì lójú mi ló fọ́ ní Adigun fọ́ mírọ̀ kejì o wọ́n ní Adigun ẹ̀rù ẹ̀ bà mí o kí ló tó ń gbọ́ mi ẹ̀ ṣe pé mama tó bá jẹ́ wípé kíní kan òun kọ́ ló fọ́ ní kọ́ ló gbọ́dọ̀ gbò ó dẹ̀ ń gbé ọmọ tó bí nínú ó dẹ̀ ń gbére ẹ jẹ́ mọ̀ pé àti mírọ̀ kíní
àti mírọ̀ kejì ìtì ẹ̀ lè ṣe kankan mo ní Àdìgún jẹ́ a máa lọ mama wọ́n máa lọ sẹ́wọ̀n ní ẹ gbọ́dọ̀ tí mọ́lé ní káńsù tó wà ní ọjọ́ ròdù ni mo ń sọ ọjọ́ ròdù rẹ̀ gbogbo tó bá gba mile 2 wọlé káńsù tó wà ọjọ́ ròdù máa ń pè ti gbàgbé káńsù orúkọ káńsù yẹn big káńsù ni káńsù ọ́fíìsì ni so irú tó ṣẹlẹ̀ yẹn tí mi bá sí ń bẹ̀ tí mo wá dé Tádìgún wá sọ wípé kọ́mọ òun ṣe gbá gbogbo kọ́mọ òun ṣàwọ̀ gbogbo tó bá gbogbo ẹ̀kọ́ ló fọ́ méjì bọ̀bọ̀ yẹn fi pé kó gùn pa òun Àdìgún ní so èmi tó mọ̀ sí pé omi gbóná lẹ́jọ́ fún ẹ tó bá ń fọ́lò mi omi gbóná lẹ́jọ́ mẹ́ẹ̀kọ́ dájọ́ yín o tí àwọn kan bá ro ẹjọ́ ọmọ yín fún yín if care is not taken yóò lè nu ọmọ yẹn pa kó tó mọ̀ wípé àwọn kan mọ pretense ṣe àwọn olóṣè Ajẹ́rọ̀mí Fálódùn ẹ̀ ní ṣe òfò that is orúkọ bẹ̀rẹ̀ gangan ẹgbàá correct Ajẹ́rọ̀mí Fálódùn council ní kíní yẹn ti ṣẹlẹ̀ mo ń sọ lè ní àwọn tó wà Ajẹ́rọ̀mí Fálódùn wọ́n lè rí fídíò yìí wò Àdìgún pa irọ́ driver mi ní wọ́n dẹ̀ wọn ọmọ tó bí nínú gbogbo wọn tó ń bí kíkíní kan ṣe wọ́n yí gbọ́dọ̀ gbù ọ̀rọ̀ tí mi ò lè fẹ́nu mi sọ ní o mo ṣe wá pẹ́ sọ o mi lè fi mi ṣe pé mo burú tó mi lè fi ẹnu mi ṣe wẹ́pẹ̀ yẹn àwọn tó ń bí wúlò èpè ńláńlá driver mi ní Ajẹ́rọ̀mí Fálódùn local government so kí lè máa rí sọ sí yẹn so mi níṣẹ́ Mákindé mọ̀ ń pa ẹ̀ mi ìdẹ́ni kò mọ̀ ń pa ẹ̀ bẹ́ẹ̀ pé ẹ̀kọ́ pé òpó United Nations ló wá mi pé ó wà 100% saint àwa ti rí ojú àwa yìí ti rí lórí íńtánẹ́ẹ̀tì oníjàbù ti parọ́ ọmọ mi tó ní mo gbé òun lọ sí Libya tó dẹ̀ tún ṣépè pé lóòótọ́ ni mo gbé òun lọ sí Libya tẹ́mi ò jẹ́ mọ́bí tí wọ́n ti wọ mọ́tò Libya so people are desperate, people are delicate, people can be funny sometimes. ṣe rí ọ̀rọ̀ tó wà ńbẹ̀ kò ṣe ọ̀rọ̀ tó le Ṣèyí Mákindé ṣe ọmọ àgbékọ́rùn roko gbogbo wọn náà jọ ń ṣe orí burúkú sọ̀rọ̀ mi yé yín kò sí ọmọdé ní Ṣèyí Mákindé ó mọ ohun tó ń ṣe àwọn tá ń bá àfà náà àwọn náà mọ nǹkan tí àwọn náà ń ṣe nǹkan tó dẹ̀ jójúlówó ọ̀rọ̀ tó wà ńbẹ̀ ni pé ẹ rí i pé lánàá yàbí jẹta tí ọ̀rọ̀ tó ń sọ pọ́ ti fọmọ́ lẹ̀ ní àwọn áùsì náà bẹ̀rẹ̀ sí sọ ní áùsì pé kí ni Ṣèyí Mákindé tí wàá tún wá sọ pé òun máa pẹlọmọ pé UN wà kankan 50-something days wọ́n ti ti àwọn ọmọ yẹn mọ́nú ibi tán tí wọ́n mọ̀ ṣé ẹ rí àwọn pípì kan tẹ́ tébù ọ̀rọ̀ yẹn ní áùsì sọ́tẹ́bù ẹ̀ ní sẹ́nẹ̀tì. wọ́n tébù ẹ̀ before that 50 before they were rescued. títébù nǹkan ó ní bẹ́ẹ̀ sì ṣe tó yẹ pé in fact ẹ mọ̀ pé nǹkan báyìí wọ́n sọ̀rọ̀ nípa ẹ̀ lójoojúmọ́ approach tọ́dẹ̀ ń gbélé léyìí. And did you know wípé iṣẹ́ ń lọ ní abẹ́lẹ̀ nígbà yẹn? No, let's be realistic. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn ọmọ ogun Nàìjíríà ǹjẹ́ mọ̀ pé wọ́n wà nínú igbó yẹn? Ǹjẹ́ mọ̀ wípé wọ́n ń communicate pẹ̀lú àwọn agbésùnmọ̀mí yẹn? Ǹjẹ́ mọ̀? Kò sẹ́ni tó ní pé wọ́n àṣì ń bẹ̀ ṣé rí kókó tó wà mẹ́tẹ́ mi fẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé Ṣèyí Mákindé ìsọmọ ọwọ́ tọ́rọ̀ bá dàbí ọ̀rọ̀ àwọn méjèèjì ṣe rí wọ́n máa ń tán ń ṣe. Bẹ́ẹ̀ni. Ó kàn ní pé gbogbo nǹkan tó máa wulẹ̀ ní tó bá fẹ́ kẹ́ ẹ gbọ́ òun náà máa jẹ́ kẹ́ ẹ gbọ́ ni ibi tó torí ibú ti bá wọn nìyẹn. Fẹ́ pé wọ́n lè máa kà bòròbòrò báwa ṣe máa ń kà ní. Ókè o àti kó gbọ̀rọ̀ àti kó síta tán tí ogun kálukú ti mú òkodoro inú ẹ̀ ní kì bá dáa. Bọ́wọ́n àlè wà fẹ́ kàn gbà pọ̀ dára ni wọ́n. Sọ̀rọ̀ mi yé bẹ́ẹ̀ so ibi tọ́rọ̀ ń lọ́sìn náà ni ó pé bó bá ní pé ẹgbà mi ó ní láti sọ pé ẹgbà mi. Nígbà tán bá dé tán bá tọwọ́ bọ̀ information tó bá yẹ kí á gbọ́ ẹ rí pé á gbọ́ ẹ jẹ́ ká mú gbogbo ọwọ́ wa ká fi sápẹ́ abí aṣọ báyìí náà ká máa gbọ́ nǹkan tó bá tẹ̀yìn jáde gbogbo pé kí UN máa bọ̀ ó máa tó náà rí tóbi sọ bẹ́ẹ̀ kò sẹ́ni pé kí ó kàn lọ gbé ti independent court ní Nàìjíríà. bàbá wa wake up kí ló tí wọ́n ní pé bọ́ǹbù dún ní Ìbàdàn so wọ́n wá ní àwọn tó wà mẹ́tílé wọ́n wó àwọn àgbàlagbà mítọ̀ sí rìtáyà tó yẹ pé léyìn nìkan ni wọ́n kọ́ so everybody sympathize pẹ̀lú wọn nǹkan táwọn èèyàn ń jà fún nìyẹn èmi fúnra mi sọ wípé nǹkan tí Ṣèyí Mákindé sọ I support him there must be full stop sí pé ká máa fi ẹ̀mí wá ṣòṣèlú
there must be a stop to it. One nìyẹn. Number 2, àwọn olóṣèlú wa ní Nàìjíríà wọ́n burú ju bí ìmọ̀kan tí mo lè fi wọ́n wé. So tó bá ṣe pé bí ọ̀rọ̀ yẹn ṣe ń lọ, bí Ṣèyí Mákindé ṣe pe àwọn èèyàn pé ẹ̀yin èèyàn ẹ gbà wọn o, tó bá yẹ pé táìmù tí wọ́n jí àwọn ọmọ yẹn gbé kán tó rescue wọn, bí Ṣèyí Mákindé pariwo, wo pé ó better ju he's crying when the head is off now. Ìsìn ti gbogbo àwọn ọmọ yẹn, ibo ni Ṣèyí Mákindé wà tí gbogbo àwọn bíi 1,000 ọmọ ogun or over 1,000 ọmọ ogun tí wọ́n fi wọnú Ọ̀yọ́ state. As Ṣèyí Mákindé as first kí ló máa ń pè àwọn first security of Ọ̀yọ́ state. Ṣèyí Mákindé ò dé mọ̀ pé adúrú àwọn ọmọ ogun yẹn wọlé. Definitely tí àwọn ọmọ ogun Boko Haram máa wọlé pa gbogbo Ọ̀yọ́ state, Ṣèyí Mákindé ò ní mọ̀ o, because he was busy campaigning here and there, just like the governor of Kwara state. Wọ́n kó àwọn èèyàn 176 ní wọ́ọ̀rọ̀ láti February. Governor of Kwara state ti ń dupò senate. So tó máa pa ẹgbẹ́ wà tó sílẹ̀ lórí Sunday Igboho náà, lọ́wọ́ sílẹ̀ Sunday Igboho ó lóun ò mọ̀ nípa ẹ̀. Ṣé pé Ṣèyí Mákindé ó capable láti di governor. And again, ilé tí wọ́n àwọn ilé tó wó yẹn, ìgbà tí Ṣèyí Mákindé máa lọ gba 50 billion àbí 30 billion lọ́wọ́ Tinubu, ṣe mọ̀ pé àmọ́ up to date, not until tí Fáyọ̀ṣe tú àṣírí Ṣèyí Mákindé jáde few months ago. Àwọn ọmọ tí kéré Ṣèyí Mákindé, nǹkan méjì náà ń béèrè nígbà yẹn, kéré Ṣèyí Mákindé ò pé United Nations. Ẹlẹ́ẹ̀kejì, bí ọ̀rọ̀ ẹ̀ ṣe ṣẹlẹ̀ nísìn, Ṣèyí Mákindé ò mọ bí wọ́n ṣe rescue àwọn ọmọ ẹ̀ because so busy láti máa campaign láti di president. Tó ẹ pọ̀ mọ́ ẹ̀wọ̀n àbí adún tó máa di president tó máa tún lè ṣe. Ẹlẹ́ẹ̀kẹta, ta ló wà nídìí ìdààmú ìfòòró tó wà ní Ọ̀yọ́ state tó fi ń affect ilẹ̀ Yorùbá? Ṣé rí the point pé Ṣèyí Mákindé ẹ bá wa mute lórí TikTok ẹ jọ̀ọ́ o. Pé akẹ́kọ̀ọ́ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú bí àwọn ọmọ ológun ṣe ń wọlé tán ṣe ń jáde, ó tọ́kú mọ́ ó sì tọ́kú mọ́. Torí bí ìjọba Nàìjíríà ṣe operate délé yìí, anything tó bá ti jọ mọ́ federal ordinary CP Ṣèyí Mákindé ò lè command yẹ ordinary CP ní. Ṣé bá ẹ jọ ẹ máa lọ sí omi ìjà rẹ ẹ máa wọ ẹ máa disconnect wọn sùn. So nígbà tí àwọn BDM lọ protest nìbàdàn, òun fúnra ẹ̀ jáde ó sọ fún wọn, ó ní bóun ṣe wà yìí o, òun ò lè pe last corporal ní police station pé ẹ lọ ṣe báyìí tán gbọ́ sóun lẹ́nu. Wọ́n á padà pe Àbújá, wọ́n á pe inspector general of police kó tó di pé wọ́n take order ni. So in that note, ó túmọ̀ sí pé ẹ ṣe mọ̀ pé nígbà tí kí lórúkọ ẹ̀ gan lọ síbàdàn, Peter Obi, ọlọ́bí léèrè pé kí ló dé kí lẹ̀ ń ṣe lórí àwọn ọmọdájú pé ó ní sẹ́yìn jẹ́lẹ̀ mọ̀ pé Tinubu ò gbóhùn lórí fóònù báyìí kó sọ pé òkè òǹbọ̀lẹ̀ bọ́rọ̀ yẹn dé. So and if you look at it, they are operating from the federal level, and in tabakun gbọ́ ló máa gbọ́ sọ̀rọ̀ mi yẹn bẹ́ẹ̀. Ṣẹ́rí ẹ má ẹ̀ka tàn ra wa ẹ má ẹ̀ka tàn ra wa ṣẹ́rí Peter Obi ṣẹ́rí ẹni sùn ẹ má ẹ̀ka tàn ra wa mo fẹ́ sáré fún ilé ìsìnkú gbàgbé. Ṣẹ́rí Peter Obi onírìkìṣí alábòsí tí wọ́n bá ti sọ̀rọ̀ bí Peter Obi yẹn wọ́n máa ń ní àbòsí rìkíṣí àwọn rìgímọ̀ kan, ṣùgbọ́n nílẹ̀ Yorùbá Peter Obi Ìbàdàn ló mọ̀ kò mọ láyépò. Tí Tinubu àti Ṣèyí Mákindé máa parí ìjà wọn ní pé Peter Obi sí. Yorùbá sọ pé a ó ṣòro ilé wa ní alájọbí máa fi ń lẹ́nu níbẹ̀ ju ọ̀rẹ́ kò rí kò sùn lọ. Number 1 nìyẹn. Number 2, Peter Obi wọ́n ta pé Ṣèyí Mákindé sọ wípé Tinubu ò pè òun, bàbá tó bí èmi ọlọ́ba àfọ̀rùnkẹ́ tó máa ní àìwọ́ àtọ̀rẹ́ ẹ̀jọ́ ṣe mọ́ dáná kó ń kí mi bàbá mi nígbà tí ò kí ẹ kí ló dé tí wò ó kí. Nígbà tí Tinubu ò pè Ṣèyí Mákindé kí ló dé tí Ṣèyí Mákindé ò pè Tinubu. Ṣùgbọ́n èyí tó bá owó dé tó bá 30 billion dé, Ṣèyí Mákindé ó pè Tinubu, lẹ́yìn tó pè Tinubu ó tún tẹkọ̀ létí lọ sí Àbújá tó ń gba 30 billion. Ṣùgbọ́n èyí tó bá wàhálà dé láti lọ gba àwọn ọmọ jáde ó ní Tinubu ò pé. Tó bá tẹ̀ wá sọ́wọ́ ẹ̀ fún Peter Obi, ojú èèyàn là ń bímọ 6 tó ń rí 4 mọ́lẹ̀. Ṣó yẹ kó wọn ò lẹ́sìn oníhòòhùn fi jó Peter Obi lẹ́nu. All of them àtòrí admission wọ́n lè ṣe anything. Peter Obi yẹn -1 ni yẹn party kò ní party. Ṣòro rẹ̀ gbọ́dọ̀ dẹ́ta ẹ̀. Ibi ọ̀rọ̀ owó kò sówó, sẹ́yìn ibi ọ̀rọ̀ owó kò sówó ìyẹn ló simple jù. Bí ọ̀rọ̀ Ṣèyí Mákindé máa gba EFCC láti mẹ́wọ̀n gbó bá ṣèjọba tán, ọ̀rọ̀ àárín òun pẹ̀lú owó tó bá jí òun náà wà. Owó jíjí kọ̀ọ̀kan tá à ń bèrè ni pé ta ló pe Tinubu nígbà tí explosion wà ní Ìbàdàn?
Who called Tinubu? Who called the federal? Ọ̀dà ẹ bá yẹ kó yẹ kémi àti yín nìkan ni ẹ jẹ́ kí ẹ̀rọ ọmọ níyà púpẹ̀ bá wa dá sí. The release or rescue of the 44 children and teachers from the Oyo Old Park or Oyo Bushes, that is Seyi Makinde's broadcast. Now you begin to wonder, there are many states that this had happened, and state governors in some of these states never came out to give this kind of special broadcast. So why is Seyi Makinde bringing this kind of broadcast? Why is it broadcasting? Is it actually necessary? Is this damage control? Some would say it's even inconsequential. So a lot of your old. Ẹ tí wọ́n fẹ́ wo fídíò tí bàbá wa yìí ti sọ̀rọ̀ ẹ máa bọ̀ lórí YouTube Yorùbáwùyí ẹ máa rí wò níbẹ̀ ẹ wá gbọ́n nǹkan tó bá yẹn sọ lẹ́yìn tí Seyi Makinde sọ̀rọ̀ or kí n play láti gbà tí Seyi Makinde ti sọ̀rọ̀. This is about 15-minute video tẹ̀lé máa gbádùn tẹ̀ máa mú Yorùbáwùyí ó kọ́ tí mò ń jẹ́ lórí TikTok náà mò ń jẹ́ lórí YouTube tẹ̀ máa jọ mú ọ̀rọ̀ kan àbí méjì náà tí Seyi Makinde sọ wọ́n lẹ́nu àgbà lóbi tí máa ń gbó. Let's see, let's hear from him, please, from Seyi Makinde first. Independent scrutiny beyond our domestic institutions. I therefore, with a full sense of responsibility as the executive governor of Oyo State, call on the appropriate international human rights and accountability mechanisms, including those within the United Nations system. Call on the appropriate international human rights and accountability mechanisms, including those within the United Nations system, to closely examine the facts surrounding this abduction and the circumstances of its resolution. Such scrutiny is not intended to undermine our institutions. Rather, it is intended to reinforce public confidence that the truth will be established and that every person found to bear responsibility, regardless of office, influence, or affiliation, will be held accountable. That's Seyi Makinde broadcasting and giving to the broadcasting to the people of Oyo State, following the release or rescue of the 44 children and teachers from the Oyo Old Park or Oyo Bushes. That is Seyi Makinde's broadcast. Now you begin to wonder, there are many states that this had happened, and state governors in some of these states never came out to give this kind of special broadcast. So why is Seyi Makinde bringing this kind of broadcast? Why is it broadcasting? Is it actually necessary? Is this damage control? Some would say it's even inconsequential. So a lot of reasoning and a lot of debates and a lot of reason for or against here and there. Some are even saying, is Seyi Makinde trying to actually separate himself from the federal government of Nigeria? Is he trying to create a different or stand alone, which is impossible though? Or is it damage control as the case were? And why would Seyi go into a damage control exercise at this time? These are the various kind of a thing that we are going to be looking into today in this issue of Seyi Makinde's broadcasts and kind of taking Tinubu and whoever are those involved, Sunday Igboho, Oriyomi Hamzat and co, taking them to. tó yẹ kí n play kíní nìyẹn o. Tinubu
Sunday Igboho, Oriyomi Hamzat. Let's see. Why would Sheyi go into a damage control exercise at this time? These are the various kind of a thing that we are going to be looking into today in this issue of Sheyi Makinde's broadcasts and kind of taking Tinubu and whoever are those involved, Sunday Igboho, Oriyomi Hamzat and co, taking them to the UN courts as the case were. And with that, I say welcome to Joshua Talks today. If you have not subscribed to this channel, please subscribe. You can do it now. Subscribe to this channel, Joshua Talk, till it gets to why is Sheyi Makinde didn't go a step further to do what he did. I wouldn't know what result is going to get at the end of the day. Natasha went to the UN for the same thing. It is not the matter of what would UN say. It is the matter of how will the Nigerian state interpret it. That is the point. Even if Sheyi Makinde seemed to probably, let us assume, hypothetically, that Sheyi Makinde gets a justice. In justice, I wouldn't know what to react to it. How will the parties react to it? How will the House of Assemblies across the nation, the House of Rep, respond to it? How will the Senate respond to it? These are all interpretations that we are going. Now, àwọn tí wọ́n kó lọ sí inú igbó tí Sunday Igboho sọ pé ó fẹ́ lọ gbà wọ́n. Now, this man is saying Sheyi Makinde is taking Sunday Igboho, Oriyomi Hamzat and Tinubu to the United Nations. As how? So Oriyomi Hamzat wà lára àwọn tó jẹ́ ọmọ gbé ni. Ṣé Sunday Igboho wà lára àwọn tó jẹ́ ọmọ gbé ni? Even when Sunday Igboho tó náà fẹ́ lọ gba àwọn ọmọ yẹn, Sheyi Makinde declared curfew. Why to declare curfew? Mr. Omologo ra agbóhùn sókè. Oh, sorry, ẹ bá agbóhùn sókè pàápàá yín kọ́ mo fẹ́ pè bẹ́ẹ̀ kí mo ti pè yín náà. À ń gbọ́ yín sà. Ẹ kú wájú. Ẹ ṣeun. Firstly, lórí ọ̀rọ̀ àwọn tí wọ́n ṣe fídíò pé àwọn ọmọ ẹ̀ wọ́n look dirty àbí wọ́n look neat. At least èmi náà come across bíi 2 videos tó ní even irun tí ìyá principal dì pé irun yẹn neat, irun yẹn ṣe gbá, irun yẹn ṣàwọ̀. In fact, àwọn èèyàn wá funny o. Kì í ṣe gbogbo ẹni tó gbé fóònù dání tó ń wò báyìí ni wọ́n mọ ohun tí wọ́n ń ṣe o. Nítorí kò sẹ́ni tó máa gbàdúrà ohun tójú àwọn pípù yẹn rí ojú òun rí. Àti pé wọ́n kó wọn pamọ́ àti pé wọn ò kó wọn pamọ́. A dúpẹ́ pé wọ́n gba àwọn ọmọ yẹn, wọ́n kó wọn jáde, pé wọ́n fẹ́ mí wọn fi play game. Pé wọ́n fẹ́ mí wọn play game. Nǹkan tó yẹ kí gbogbo àgbáyé fèsì, òun kọ́ la tún wá fèsì pé wọ́n jẹ́ wọ́n neat wọn neat. Ìyẹn ṣọ̀rọ̀ o. Lórí ọ̀gágun tó ní òun invite international community, ọwọ́ wọn ni gbogbo yẹn jọ wà. Nítorí pé ojú wọn wọ́n là á sílẹ̀, wọ́n invite international community ńgbà tán kó àwọn ọmọ. Ṣùgbọ́n ṣáàgbà tán fáwọn ọmọdé, wọ́n invite international community. Àwọn nìyẹn, Ọlọ́run nìyẹn. Kí gbogbo wọn kójú máa rókè nínú wọn, wọ́n mọ ibi tó ti wá. Bẹ́ẹ̀ni, wọ́n mọra wọn. God bless you. Wọ́n mọra wọn, wọ́n mọ ibi tó ti wá, kán yé ja àwọn èèyàn láàmú. Ohun tó dẹ̀ ṣe most of àwọn èèyàn ni pé tí wọn bá tí ì rí ìbẹ̀rẹ̀ nǹkan kọ́ rògbìn ẹ̀, wọ́n ṣe shoot fíìmù, kán ṣe gbogbo ẹ̀, kán ṣe síta. Báwo ló ṣe máa kó gbogbo àṣírí bọ́ ṣe wọgbó, bọ́ ṣe pa wọ́n, bọ́ ṣe ṣe gbá kọ́, báwo ló ṣe máa kó síta? Kò possible now. Báwo ló ṣe fẹ́ ṣe mí? Tó wá ní wọn ṣe gbogbo orí tó lọ sínú igbó yẹn ni.
mọye owó billions tó máa ti lọ sí ọba nǹkan tí wọ́n ṣe yẹn. Mọye ẹ̀mí tó bọ́ mọ èèyàn tó kú. Àti iye ẹ̀mí tó bọ́ báyìí wọ́n kó àwọn èèyàn wá láti Mali, wọ́n kó èèyàn wá láti Kenya, àwọn tí wọ́n fídíò wọn náà ń ṣò. Kí ni wàhálà àwọn èèyàn gbọ́dọ̀ tó jẹ́ pé bad things, nǹkan burúkú làwọn èèyàn máa ń fẹ́ rí. Wọ́n fẹ́ rí nǹkan tó dára rárá. Kọkùnrin péjò, kóbìnrin péjò, a ní kéjò ṣáà ti wábi kan kú sí kó má ṣèyàn léṣe. Ọlọ́run ṣàánú àwọn Yorùbá o. Sísítà mi, ǹjẹ́ mọ̀ wípé ìgbà tí wọ́n kó àwọn ọmọ Adélábù Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì, after many days tí wọ́n lọ gba àwọn ọmọ Adélábù Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì, ǹjẹ́ mọ̀ wípé àwọn èèyàn wa wọn ò ẹ́fà béèrè pé kí ló dé tí wọ́n kó àwọn ọmọ Adélábù sínú ilé tí wọ́n kó wọn lọ sínú igbó. Wọn ò ẹ́fà béèrè wípé aṣọ tí àbúrò Adélábù Pẹ̀nkẹ́lẹ́ Mẹ́sì wọ̀ ó neat, tálíkà ti dáràn, tálíkà ni ọ̀tá tálíkà. Àwọn méjèèjì òwò ọmọlúàbí ni wọ́n bọ́ wọn sí lójú ìyá wọn. Ṣé àwọn àwọn tó kó sínú igbó yìí náà tẹ bá notice pé gbogbo àwọn ajínigbé yìí wọn ò dọ̀tí rí, wọ́n máa ń mọ́ ni nítorí pé wọ́n níbi. Máa kọ tí mo ṣó lórí péjì mi ó nígbà tí wọ́n jí àwọn gbé tí wọ́n ń kó àwọn lọ, ó ní àwọn ìyàwó wọn kí wọn pé ẹ káàbọ̀ o, pé kọ́dé lọ sóko, ọdẹ lọ sóko, kó máa bọ̀ pé ẹ káàbọ̀ o, ṣọ́wọ́ dẹ o, ṣé dáadáa dé o. Ó ní àwọn fámìlì wọn kí wọn káàbọ̀ bí ẹni pé wọ́n lọ ṣe business, wọ́n wá dé wọ́n máa ń kí wọn pé káàbọ̀ kíní kan. So irú àwọn ọmọ tí wọ́n kó yìí kì í ṣe àwọn tó máa ń kóyàn tó máa ń béèrè owó ni wọ́n kó wọn. According to nǹkan tí federal government sọ pé ó stage náà ó àwọn ọmọ yẹn wọ́n ti pa tíṣà mẹ́ta ni wọ́n pa wọ́n wọ àwọn ẹni stages ni láti fi pé àwọn olórí àwọn tí wọ́n kó wọ́n ní àwọn ànsárù ní àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn. Now tó bá yẹ pé wọ́n kó àwọn yẹn pamọ́, ǹjẹ́ àwọn tá àwọn jẹ́ Yorùbá tá à ń wò, ǹjẹ́ a notice wípé nígbà tó ti gbé àwọn ọmọ yìí tí àwọn ǹjẹ́ a notice pé ìjínigbé yẹn ó dínkù. Ariwo wọ́n gbé wọn o ṣàpò dínkù nílẹ̀ Yorùbá. Ìgbà tí Sunday Igboho ti jáde pẹ̀lú ìwé ẹkùn, ṣá notice pé kíní yẹn dínkù ní ilẹ̀ Yorùbá. Àwọn tó ṣí wọlé wọ́n ti ń rí pé ilẹ̀ Yorùbá ìwéré làwọn eléyìí wọn ọgbọ́n kankan Àṣàkẹ́ ni wọ́n ti gé wọn létí lọ o. Ẹ pé wọ́n mú wọn gan ilẹ̀ Yorùbá. These people, àwọn people wọ́n lè play game pẹ̀lú, wọ́n lè play politics game pẹ̀lú anybody's life. But lórí tàwọn ọmọ yìí ó lè jẹ́ wípé àwọn kan ni wọ́n sọ pé ẹ lọ jí wọn gbé láti fi da ìjọba Tinubu rú. Ó lè jẹ́ pé àwọn kan ló sọ pé ẹ lọ jí wọn gbé láti fi dáràn sí Ṣèyí Mákindé lọ́rùn. Ó lè jẹ́ wípé àwọn fún ara wọn náà wá jí àwọn ọmọ yẹn gbé láti jẹ́ wípé àwọn olórí wọn tí wọ́n mú sí agodo wọ́n fẹ́ gbà wọ́n. Ṣé wọ́n ti pé jailbreak ìṣẹ̀lẹ̀ ní Ọ̀yọ́ state? Ṣé wọ́n ti pé jailbreak ìṣẹ̀lẹ̀ lọ́yọ́ state? Kí ló ń kọ̀ bọ́ tí àwọn náà Sunday Igboho táwọn OPC lọ gbé ní Ọ̀yọ́ state, olórí àwọn Fúlàní tó náà tì mọ́ Abolongo wọ́n ṣe jailbreak. They ní nísìn àwọn tí wọ́n náà escape from the jail àgbọ̀n kankan ẹ bá gbọ́n sókè lórí fóònù. ẹ ló mà. Yes sir. Ọlọ́run á ràn yín lọ́wọ́, Ọlọ́run á wà pẹ̀lú yín. Àṣẹ Èdùmàrè. Ṣé ẹ rí ọ̀rọ̀ tá à ń sọ yìí gbogbo ẹ̀ náà ó rí bákan now ṣé bí ńgbà tí olóyè Ìgbòho tó fẹ́ wọ ìlú ibi tó ti lọ ní bàbá wèrè yẹn ń gbà yẹn Ṣèyí Mákindé ní ẹ̀fọ́ òkè sáfẹ́kọ̀ láwo bẹ́ẹ̀ni came out ẹnì kò lè lẹ́nìkan ló ibì kan bẹ́ẹ̀ni ìyẹn ìkan olóyè Ìgbòho dẹ̀ béèrè owó kó tó fẹ́ gbégbèsè ńgbà yẹn ẹ tún wo àwọn ilé ìtàn currently náà ó tún lóun fẹ́ lọ ó tún ní kó má lọ náà ìgbà tán wá sílé olóyè ìgbà yẹn ó lóun mọ nǹkan kan ń pa ẹ̀ but wọ́n gbowó ní ọwọ́ Tinubu ó lè lọ sábùjá lọ gbowó yẹn o àwọn tó lẹ́tọ̀ọ́ sówó láti fún kò fún wọn pé ìsìn ló ṣẹ̀ wá tó bá sí fáwọn tó jáde tó wá ń sọ pé ó gbowó tí káṣírí yẹn tuntun síta now wọ́n dóyà oníyàá pa
àwọn ọmọ ìyá yẹn wọ́n ní kán lọ mú evidence wá bí tí tán ti ń dóyà wọn pa sátánù máa dóyà bí tí ìyá máa wà nínú situation yẹn tó máa ráì ṣe fídíò yẹ̀yẹ́ kan pé ṣe rí Ṣèyí Tinubu ó ti tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀ because Ọọ̀ni kọ Naomi o Ọọ̀ni ò kọ Naomi o ṣírù Naomi ló yẹ kírù Ṣèyí Mákindé sọ fún kó tiẹ̀ sọ pé ó ti ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀ ọmọ Yorùbá lòun o ẹjẹ́ àfẹsẹ̀ létọ́ ó wá disgrace ara ẹ̀ ló disgrace kò sí ilẹ̀ Yorùbá ó gbéyàwó òjijì ọba wa olórí ọba wa ó gbé lọ sínú kìnní. Bàbá mi, nobody is above the law, sir. Nobody should be above the law. Àdúpẹ́ lọ Ọlọ́run. Irú òun náà tó gbowó tí ò fáwọn èèyàn ó yẹ kí wọ́n prosecute òun náà. So tó bá gbéyàwó anybody lọ sí kinní kan is not nobody to above the law. Ẹ jẹ́ ká ṣe bí ẹ ká má ṣe paṣíà pẹ̀lú ẹ̀. Bó ṣe gbowó yẹn náà ó yẹ kí lọ́ọ̀ náà lè gbóhùn náà. Ó ti parọ́ ó ti jalè. Ṣé Tinubu wá sọ pé òkè o gbogbo àwọn ọmọ ológun tó jẹ́ olórílé lórí wọ́n máa pa wọ́n lójú òun ó máa fi ṣòṣèlú Tinubu jù yẹn lọ. Tí Tinubu ò bá rí nǹkan tó bá fẹ́ tí ò bá ní nǹkan tó bá fẹ́ jẹ́ ilé o ọlẹ́gùn ẹ̀ ti jù yẹn lọ. Kò síbi tí Tinubu fẹ́ wọ̀ ní gbogbo àgbáyé nígbà kó tó di president gan tí tó máa kànlẹ̀kùn ẹ̀ ní àwòkó tó wọ̀ bẹ̀. So kí ni Tinubu wá ń wá tó wá fẹ́ máa fa ọmọ ọlọ́mọ ṣe nonsense. Gbogbo ilé tí Ṣèyí Mákindé ń sọ yẹn ó kàn fi àtàmọ́ mátàmọ́ ni kò sí ọ̀rọ̀ lẹ́nu ẹ̀ rárá àti rárá tó ti yé yín. Now irú òbí tó wá ń sọ pé tó ń ṣe yàmàyàmà orí burúkú káàkiri yẹn ní Enugu a máa ń kógò lọ sí Enugu ní bíúrì ní Enugu níbi abẹ́ bíríìjì ibi tá a ti máa ra ọ̀pàgẹ́ ní Enugu yẹn ibẹ̀ náà ti ń fi gún àwọn obìnrin dìbà táwọn wèrè agbésùnmọ̀mí ìtàn gbé lórí kámẹ́rà kò ṣe jáde òbí ò ṣe jáde nígbà yẹn ṣe bí stéètì ẹ̀ ni ṣe bí òun àti òbí òun àti Ṣèyí tó wá lẹ̀dí àpòpọ̀ yìí torí Tinubu ṣé wọn sí láyé nígbà yẹn ni gbogbo ìgbà tó fi ń ṣe anybody ò gbọdọ̀ jáde ní Monday láyé ìgbà yẹn kí ni òbí tẹ́lẹ̀ sọ kí ni Mákindé sọ ìsìn náà ṣe wàá mọ̀ pé Tinubu bàbá ìka ní gbogbo wọn ìka Ọlọ́run adé tú àṣírí Ṣèyí Mákindé. Ọlọ́run àṣírí gbogbo wọn lè máa sọ Ṣèyí Mákindé nìkan kọ́. Àṣírí gbogbo wọn tú lágbára Ọlọ́run. Gbogbo tó bá ní wá lára Ọlọ́run á fòrò wọn. Bẹ́ẹ̀ lágbára Elédùmarè because irú Sunday Igboho tó fi ilé fọ̀nà lẹ̀ tó fi everything lẹ̀ tó ní ìlú ìrànmísẹ́ ẹ̀ gbọ́dọ̀ máa ṣe kí wàá ní tiẹ̀ tán tí ṣe yẹn ẹlẹ́nu yọ̀bọ̀yọ̀bọ̀ yẹn sọ pé òun fẹ́ kìnní kí ló kẹ́ni ẹlẹ́ni. Ṣèyí ò tí ì dárúkọ àwọn èèyàn náà gbọ́ pé yá Sunday Igboho náà máa forí kó ń bẹ̀rù. Kò tiẹ̀ sí nǹkan tó fẹ́ forí kó so Ọlọ́run ẹ jẹ́ ká fojú lẹ̀ ojú rẹ̀ ìràn rẹ̀ ni tó bá yá a máa mú bí tí gbogbo nǹkan ti ń bọ̀ ìyá mi ẹ máa bí tó bọ̀. Somebody send me a message now. Ẹ jẹ́ kí sáré ẹ má bínú máa fún yín láì kẹ̀ka kíkẹ́ sọ̀rọ̀ and I am so surprised about the message. Let me read it out for you guys. The person sent me a message and said, I love to watch your program, but now you do program to create numbers, not the truth. Yoruba land stand for the truth, not the numbers. Yoruba calls it arrogance. Yoruba, you are too arrogant. Then any to go further. After saying Yoruba, you are too arrogant, then he sent me to where he or she sent me 2 videos. Then reply only you are too arrogant. Yoruba will. Ìjọ kí ni Yorùbá arrogant tó mi láì kéèyàn fi òyìnbó bú mi kí má wàá gbọ́ mi gbọ́ English no English kí má wàá mọ ìtumọ̀ nǹkan tí wọ́n sọ ẹjọ́ yìí tẹ́ bá mọ̀ ìtumọ̀ arrogant kí ni ìtumọ̀ arrogant kí tó mọ̀ bóyá èmi lẹ́nu yẹn ń bá wí pé Yorùbá wù yù àwọn tó wọ́n tó forúkọ mi sí Yorùbá wù yù are too arrogant. Wọ́n sọ pé ní ìgbéraga tó lé ní òun tó wà lórí àṣọ ìgbà Okay, only okay. Tó bá ní ìgbéraga.
jẹ́ kó pè láìsàn kó wá lórí TikTok kó wá sọ ohun tó mí lóòótọ́ sí ni kọ̀ọ̀kan ní bí ọ̀fẹ́ onígbọ̀ ẹ̀gbọ́n tó sọ kó wá sọ ohun tó rí kó wá sọ ọ̀rọ̀ kan ló ń sọ yẹn ẹ̀gbọ́n lẹ̀. bẹ́sẹ̀ yan yẹn yóò dáa fún yín ẹ̀dọ́mọlá bẹ́sẹ̀ yan yẹn kẹ́nìkan má kọ́ ya bákan dákan sí. Bẹ́ẹ̀ni ẹ̀ṣọ́ tún ẹ̀ṣọ́ sí ẹ̀kọ́ straight ni. I don't know. Me, I don't know. Onígbèraga ló ń jẹ́ arrogant. Mi gbọ́ English. Àbí torí gèlè mi, àbí torí gèlè pé gèlè mi ga dí, àbí torí gèlè mi ṣe ni mo gbéraga, àbí torí ìgò tí mo gbé sójú. Ó lè jẹ́ ìgò yín ló máa jẹ́ ìgò ni. Ó dáa. Dádì ẹ má bínú sà. Mọ́mí ẹ má bínú sà. Mi ní gbéraga mọ́njọ́ mi ṣàmọ́ bí ṣe wà yìí. Shoulder up ni mo wà o. I am the one and only Akalolo of Yoruba land. Ajá wọn lẹ Yorùbá, ọmọ tó jọ ọmọ lọ. Yorùbá tí ò pé méjì, the one and only CNN of Yoruba land. Báwo lẹ ṣe fẹ́ sí? CNN nílẹ̀ Yorùbá lélẹ̀. Àní mo fẹ́ kó mi ìgbéraga lọ́wọ́ èmi ìfẹ́ gbéraga nìkan mo tó fẹ́ kó sódà sókè. I am the one and only Akalolo of Yoruba land. Ọmọ kan bí worldwide. Ọmọ kan bí worldwide ni mí. Ìyá tó sọ̀rọ̀ ìyá bàbá tó sọ̀rọ̀. Bóyá lè jẹ́ bí ẹ̀gbọ́n fún mi, àbí kẹ́ jẹ́ bí àbúrò fún mi, àbí kẹ́ jẹ́ ìyá fún mi, àbí kẹ́ jẹ́ bàbá fún mi. Ọmọ tó fi ń tọrọ ọmọ lèmi. Ọmọ tàbí àwọn ọmọ àgbà fi tọrọ ọmọ. Ẹ̀yin nu ilẹ̀ Yorùbá nù. Àyà tó wáyé pé nǹkan tẹ́ sọ tó wáyé pé ojú òótọ́ nìkan ló kù. Ìgbéraga. Ìtajà sí gan òye mi, àmọ́ ìtajà sí báyìí. I no know. Àbí kẹ́ lèmi náà ń sọ ni, àbí gò, kò sí wàhálà. Ká ló fẹ́ bá wa dá sí ètò. Mi tẹ̀lé tó tẹ̀ ń ṣe pò tí ẹ̀ṣọ́ lábẹ́ ọ̀rọ̀ tẹ̀ sọ yẹn. Because ọmọ á ní nǹkan tó máa ń mọ̀yàn mọ́. So à ń gbọ́ yín. Ìkan tí mo fẹ́ point ni pé ṣé tó bá gbé Nigerian case, Nigerian judiciary system is solid. Tí ò tí wà. Gbéraga na wọ̀tá. The man in question has no reason to call on the international community. Mm-hmm. Because actually person bá ń ṣe ẹtìrẹ tó ń direct ìjà sí bẹ́ẹ̀ ń sìn ó ń direct ìjà sí federal government ní ká má pò mí lómù. That is what he's doing. Ó lè má jẹ́ government, ó lè má jẹ́ pé federal government ló ń bá wí o. Èmi ẹ wí o. Tẹ́ ẹ gbọ́gbọ́ nà. Tẹ́ ẹ gbọ́gbọ́ nà. Ìmọ̀ béèrè lọ́wọ́ yín. Tẹ́ ẹ gbọ́gbọ́ nà. Bàbá yóò lè wọ́n lè dáhùn. Kò sí wàhálà. Tí Nàìjíríà bá ti lè ní judiciary láti sọ pé òkè o a ní court ní kóòtù tó jẹ́ pé òkè o ṣe Supreme Court náà dẹ̀ wà gbogbo àwọn kóòtù wọ̀nyí ló yẹ kó gbé ẹjọ́ yẹn yẹ̀ wò kó tó di pé o lè kọ lẹ́tà sẹ́nìkan pé òkè kó wá bá wa dá sí ọ̀rọ̀ ní àti òkè òkun. So ibi tí èmi ń sọ tí mò ń sọ̀rọ̀ lọ ni pé òun jẹ́ kó yé wa pé institution wa Nàìjíríà o kò ṣiṣẹ́. God bless you. Kò ṣiṣẹ́ fún fair hearing. That's what you are saying automatically. And then kò ní jẹ́ má rí bẹ́ẹ̀ nígbà tẹ́lẹ̀ nǹkan bá wò sùnsùnsùn tó lóun kọ́ 40 man ṣàfihàn judiciary l'Abuja tí dókítà sì ń gbẹ̀mí Nàìjíríà. It will be like that. Ẹgbẹ́ wa kan jáde délé Fárótìmí ó ń sọ̀rọ̀ nípa injustice tí ń bẹ́nu judiciary system. Wọ́n ti bàbá yẹn pa ó dógún oyè ìṣègùn náà ti lọ Èkìtì náà ti bàbá yẹn lọ láti mọ́lé. So tí èèyàn bá ń sọ fún yín pé institution yín ń collapse gbogbo olú everybody jápa lọ lónìí ìyìn tó ń dúró ń bẹ̀ náà ní judiciary tí ò bá ti sí òfin inú ìlú tí ò sófin ẹgbẹ́ sẹ́sẹ̀ wà bẹ́ẹ̀ màmá mi kò sí. So the point here is that if we have not infiltrated our own Department of Justice, somebody will not come up as a governor saying that he wants to go and invite external community to come and look into any issue in Nigeria. So in-house problem, it should be something that if you have a standalone government judiciary system,
ó ní òsì Nàìjíríà tó náà fi kọ lẹ́tà. Ṣé èmi ò ní blame Ṣèyí Mákindé tó bá pé institution Nàìjíríà ò ṣiṣẹ́ because èèyàn parọ́ mẹ́mi mo dẹ̀ pé Nigeria police wọ́n dẹ̀ sọ fún mi pé nítorí ti fi Kùránì búra pé so nǹkan tó sọ yẹn nípa mi kò tọ́ ni. I have the evidence with me. I recorded the policewoman. Yes, I recorded the policewoman ní Ìlọrin. Ọmọ tó ń gbé òun lọ sí Libya, mo invite Nigeria police pé bá mi dá sọ̀rọ̀ yìí. Mo lọmọdé ti mọ̀ mí. And she said ó ti fi Kùránì búra. Àwòdè ń parọ́ ní Ìlọrin. Ó ti fi Kùránì búra ọ̀rọ̀ tó sọ òótọ́ ni. So tó pé èèyàn fi Kùránì búra ń ṣe orí mo gbé òun lọ sí Libya lọ ṣaṣẹ́wó, ó wá jó òótọ́. So irú ẹ̀ tí happen sí Ṣèyí rí. Bẹ́ẹ̀ ni ó ṣe trust judiciary Nàìjíríà. Ó ṣe òkú fẹ́ pé ìlú òyìnbó. So ẹni tí ejò bá sàn yẹ ẹ̀ ni tó bá rókùn ó máa mérè ni ẹni tí wèrè pààyẹ tó bá rí mẹkáníìkì ó máa gbági ni. So a lè dá Ṣèyí lálẹ́ ẹ̀bi federal government tó dẹ̀ ṣiṣẹ́ takuntakun náà tí wọ́n fi lọ rescue àwọn ọmọ yẹn bí a Ṣèyí wà ní tó ti ń papà súpé tán ti yọ̀dí sẹ́yìn fún ní òṣèmọ̀ wípé adúgbò ọlọ́pàá yẹn wọnú Ọ̀yọ́ state àwọn ọlọ́pàá yẹn wọ́n fẹ́ẹ̀ tó 1,000 o so definitely tí Boko Haram 1,000 bá wọnú Ọ̀yọ́ tó bẹ̀rẹ̀ sí ní pa anybody Ṣèyí Mákindé ò ní mọ̀ tábà ti ń bẹ́ràn wí ẹ jẹ́ ká bẹ́ràn wí tábà ti ń bẹ́ràn wí ẹ jẹ́ ká bẹ́ràn wí Ṣèyí Mákindé náà adúrú àwọn èèyàn àtàwọn ọlọ́pàá orí omi ọlọ́pàá orí odò àwọn ẹyẹ ń fodò àwọn ọlọ́pàá nùsàlẹ̀ àwọn ọlọ́pàá orí òfurufú navy àmọ̀tẹ́kùn àmọ̀kíní kan ìrú ẹkùn gan join ni wọ́n. Ṣèyí Mákindé the governor of Oyo State the first security of Oyo State kò mọ̀ wípé àwọn ẹyẹ ń fodò wọ̀ lùhùn ibo ni Ṣèyí Mákindé wà ibo ni Ṣèyí Mákindé wà tó bá pẹ́ that large number of àwọn security officials tí wọ́n wọ̀lú ẹ̀ ní large number of Boko Haram tó wọ̀lú ẹ̀ bí Ṣèyí Mákindé ò ṣe ní mọ̀ nìyẹn. And where was Ṣèyí Mákindé? Ibo ló wà tí ò pe àwọn international body àwọn United Nations pé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí o president ìlú wa ò pè mí o ẹ wá bá mi rescue àwọn ọmọ yìí. Why tí Ṣèyí Mákindé ò pe àwọn international body pé wọ́n bá wọn rescue àwọn ọmọ yẹn nígbà tó wò pé ó yẹ kí Tinubu pè wọn ni as the governor of the state òun nìkan ṣe tó yẹ kí Tinubu bí a kò pè lórí fóònù ni o àbí kí Tinubu kó rẹ̀ kan kó l'Aso Rock kó wá bá ní Ọ̀yọ́ state pé bàbá o Olúwa já ṣèyí fún wa o bàbá o Olúwa já ṣèyí sí fún wa. Bóyá kí Tinubu wá láti Aso Rock kó wá bá ní ọ́fíìsì pé tọ̀ Ṣèyí o bó ni mo dé o. Wọ́n ní gbàmígbàmí lèèyàn máa ń gbà kí gbà méṣẹ́ mi rò. Ẹni tí ẹ̀gún bá gún lẹ́sẹ̀ ló máa ń ṣe lákàndàkàtà alábẹ́ lọ tí Ṣèyí Mákindé bá mú security Ọ̀yọ́ state ní òkúnkúndùn nígbà tí wọ́n kó àwọn ọmọ yẹn tí Tinubu bá pè Ṣèyí lórí tí Ṣèyí ò pè Tinubu ẹ bá wa dá sí Mr. Wake Up. Kò sẹ́bi lọ́wọ́ kí lorúkọ ẹ̀ tó ní òun ò mọ bí wọ́n ti sòkú ìyá òun wọ́n bá ní bá gbókù ìyá rẹ̀ fún ó lè sún jẹ ó ní òun máa ti ń ṣe tó bá kó mọ tó ń ṣe lóòótọ́ náà òun náà ló yẹ kó kó gbàjarè bọ́ ti nǹkan ṣẹlẹ̀ wọ́n lè yẹ iye mi rè ìwọ rè oníbò lọ́rùn ṣe rí wọ́n lè sọ pé Tinubu náà ò gbọ́ sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ náà so the point here is that Tinubu àti Ṣèyí àwọn méjèèjì náà láàbù nítorí àwọn aláǹdẹ̀ tán sẹ́ńsọ̀ fún ọmọ Nàìjíríà afẹ́kókó padà bọ́ síta láàlẹ́ aláṣẹ àwọn onílẹ̀ gbogbo àtìrí ẹ̀ ó tù sí wa lọ́wọ́ tá a lè máa sọ̀rọ̀ lórí ẹ̀ because you cannot tell me as a executive governor of a state pé o mọ nǹkan tó ṣẹlẹ̀ you know exactly what transpired between whatever you are doing there and the security challenge that you are having you know the details. How do Ṣèyí Mákindé knows you pé àwọn yẹn wọ́n ti fi bọ́ǹbù sọ̀ráǹdì ibi tí wọ́n wà nígbà tó lè Sunday Igboho sọ pé ó fẹ́ wọ bẹ̀ ó ní wọ́n ti fi bọ́ǹbù sọ̀ráǹdì ara wọn báwo ni Ṣèyí Mákindé ṣe mọ̀. bàbá Sunday Igboho sọ pé ó ní DSS ló pé òun tó ń sọ fóun pé kó mọ́ lọ wọ́n ti fi bọ́ǹbù ráǹdì bẹ̀ sọ̀rọ̀ yé ń bẹ́ yẹn so ètò ọ̀pọ̀ bá ti ṣẹlẹ̀ ìgbà tẹ́lẹ̀ tá à ń sọ pé èèyàn tó jẹ́ gọ́fúnà kò lè pàṣẹ ẹ wo lóṣù tá à ń fi bàbá
tọ̀sán yẹn náà tán fojú ẹ̀ rí. Bàbá mi jáde ń sọ̀rọ̀ pé àwọn pípẹ́ kan ló ń para wọn mọ́lé ni ó sì lè pẹ́ CP kó ń sọ fún pé òkè ẹ̀rì stọ́ọ̀ kan báyìí ó ní kò ní dùn lóhùn pé kò cooperate. Ó wà lórí national TV náà tán gbọ́rọ̀ ẹ̀ jáde. Tó gbogbo ọ̀rọ̀ táwọn sọ náà ni wípé orí òun ni control ti ń wá fún ọlọ́pàá. Tí àwọn bá ti lè control wọn látòkè àtọlọ́pàá àti sójà, they will not respond. So the point now in the balance is okay o ti ṣé kí ni ṣe yí ṣe ní ti ní nkì àti ẹ̀ tó kàn ṣe mọ́ ìnáfíbù. Ó yẹ kó náà lè ké gbàjarè. But the moment things are happening like that, bóyá àwọn tẹ́lẹ̀ kó mára ní o, bóyá security challenge àmọ̀tẹ́kùn ní o, any other options tó bá ní, wá ti máa lò láti fi máa jà, wá dẹ̀ máa kọ lẹ́tà náà bẹ́ẹ̀ bó ti máa pè. But Sheyi was busy defending or let me say Sheyi was busy against àwọn tí wọ́n fẹ́ lọ wọnú gbó nígbà tí kíní ẹ̀ ṣẹ̀ṣẹ̀ at fresh. He said they should come under him to register. Àwọn kíní kan ọmọ wa sábẹ́ nǹkan wá register. Ọ̀tọ̀ lọ sí Ọ̀yọ́ state ń jọ̀wọ́ náà. Sheyi came out and said ẹnì kò lè máa lé ẹnìkan kan tó ń sùọ́ sí Nigeria constitution, ẹnì kò lè lé ẹnìkan, ẹnì kò lè gbé ẹnìkan, ẹnì kò lè fẹ́ ẹnìkan ní kíní kan. But èmi wá ń bèrè pé àwọn tí wọ́n ń pààyàn so àwọn lè máa pààyàn. Ta ló ti pààyàn ní Ọ̀yọ́ yẹn tí wọ́n ti pa padà lára àwọn Fúlàní tán ti mú. Ẹni tó bá ti rí tán ti pààyàn tó àwọn Fúlàní ti pààyàn ní Ọ̀yọ́ tán dẹ̀ pa Fúlàní yẹn padà àbí tí wọ́n ti mẹ́wọ̀n, please let me know. Èmi ò fẹ́ dájọ́. Ọ̀rọ̀ yẹn náà ṣe ti di ìgbà tí bàbá kan gòkè ọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n pè ní wọ́n sọ̀rọ̀ mọ́tàdájú ìbúlẹ̀ tán yanjú bàbá yẹn. Ẹ máa gbé kéèsì ẹ̀. Wọ́n dájú ìbúlẹ̀ yanjú ẹ̀ wọ́n dòyà yẹn pa wọ́n tó yẹ tí wọ́n á rẹ̀ ìyá yẹn lọ́rùn wọ́n wá ẹ̀ṣẹ̀ wá rẹ̀ ọ̀run. Náà ní nílẹ̀ Yorùbá tí ó tún nìkan mí ni. Àmọ́ bí àwọn international body ń wò wá nísìn tó máa bá wa rí sí. Tí wọ́n gbé àwọn ọmọ yẹn tán ní wọn lọ station tán ní ká lọ máa wá ẹ̀rí wá. Ṣé ẹni pé dájú tó wà ní station but ṣe rí the issue of pé bẹ́ẹ̀ àwọn ọ̀fẹ́ kẹ́nìkan wọgbó wọn ọ̀fẹ́ kẹ́nìkan lọ lé àwọn kan bì kan it is just a duty of olórí ilé. Ọmọ méjì náà ń jà ní ìsẹ̀ ẹ̀ wo tó ń jà tí ń dà lẹ́. So are you telling us wípé listen bí báwọn boys ṣe ń para wọn yẹn the governor of the state kò lè sọ fún CP pé àwọn boys tó ń para wọn yìí o ẹ bá mi kó ogbó wọn. Ọ̀nà ni wọ́n bá sọ fún ìjọba tó ìyẹn tó wá pẹ̀ Àbújá pé tí governor mọ̀ sọ̀rọ̀ ṣé kò ń sí. So are you now telling us pé àwọn people yìí wọ́n máa destabilize state any state tí wọ́n bá as in they make people's state ungovernable for them? Are you telling us that? Náà láti ń sọ wípé tí state tí ò bá ti lápá tí ò ní kápá lórí military tí ò ní kápá lórí ọlọ́pàá it will be very difficult for you to solve the problem and that is why the governor kan fúnra rẹ̀ tó ṣe kírètì tó fi di pọ́n kírètì Àmọ̀tẹ́kùn because if you look at the way they are hunting our forest tó fi lọ sí wọ̀rọ̀ kí lorúkọ ẹ̀ ń gbà yẹn. wọ́n pa ọkùnrin 200 wọ́n dẹ̀ kó obìnrin àti àwọn ọmọ kékeré 176 you see ṣáà kíní kan mo máa ń wo kíní kan ẹ má bínú o ẹ má kàn kíní tí tó gbòkè mo ń wo kíní kan wọ́n wọ́rọ̀ ọkùnrin 200 nílẹ̀ Yorùbá wọ́n dú wọ́n pa wọ́n dànù wọ́n wá kó ọmọ àti àwọn obìnrin 176 wọ́n wá kó wọn wọgbó last month wọ́n sì display wọ́n ti dàbí skeleton egungun ti yọ ní gbogbo ọrùn wọn and that same state tí wọ́n ti kó èèyàn yẹn governor tó wà ń bẹ̀ ó fẹ́ di senator and if care is not taken ó máa di senator mi ò bá Nàìjíríà yẹn ní solution I'm not sure pé Nàìjíríà yẹn mi ì sure pé Nàìjíríà yẹn ní solution it's crazy. Kí ni solution? Kí ni solution? Ní ẹlẹ́yẹ̀ ọ̀sọ́kà láti lè ní adarí tí ó ní ìfẹ́ àwọn tó ní ìtírẹ̀sì àwọn ọ̀gbọ̀n solution máa jáde. Ṣé nígbà tí ìṣòro tí àwọn Burkina Faso fẹ́ dópin wọ́n gbé olórí dìde
tó lórí dídìde ọmọ wọlé over 56 tribe ló mẹ́mọ̀ kí náà fàṣọ. ṣé mo pé gbádùn tá à ń pa ẹ̀ náà nísìnyí Yorùbá fẹ́ lọ Ìgbò lọ ìṣọ́ra mọ́lẹ̀ fún wọn lóúnjẹ wọ́n kára wọn pa. táwọn tó gbogbo tribe bá ń gbádùn Nàìjíríà kí la fẹ́ ṣẹ̀ máa sọ pé a fẹ́ pín fún. So the point is that the moment tó bá ti lè ní adarí gidi tó lè unite ló máa sọ l'Amẹ́ríkà nìyẹn wọ́n máa ti ní kó fẹ́ jẹ president àmọ́ sọ fún ẹ̀ will you unite the people tribe mélòó ní bẹ̀rẹ̀ Amẹ́ríkà more than 5,000 cohabitate. So the point here is that when you have a leader ẹ rí i pé nígbà tó ọmọ Ibrahim yẹn débẹ̀ kí ni nǹkan tó ṣe ó make sure pé gbogbo èmi ni ẹlẹ́mọ̀yàmọ̀yà ò fẹ́ gbọ́ pínpín ẹ̀yin tẹ́ wá jẹ́ bandit tẹ́ ń pa àwọn èèyàn jáyé yìí ọ̀yá ó sì tì wọ́n sẹ́yìn odi nìyẹn drone ló fi ń pa àwọn sójà ẹyọ kan ọmọ sẹ̀mí náà láàárọ̀ ilé ìsìn wọn ti gbé sójà méjì Nàìjíríà recruitment sójà mẹ́ta wọ́n gbé wọn ní kan lọ kó 50 million wọn. mẹ́ta náà kò mẹ́ta ni sójà mẹ́ta wọ́n jí sójà wọ́n kidnap sójà. sẹ́yìn ìlú ti gbé sójà ni ó wà sọ pé ìwọ rìnrìn gúúgú ní Nàìjíríà ìlú tó ti ń gbé sójà àròkọ ẹ̀dá lọ́wọ́ bandit. So the point is simple. We have three presidential candidates. We have Atiku, we have Obi. Ẹjọ́ tó yọ Ọlọ́run ní sùúrù stop. Nítorí kí ẹ ní sùúrù ẹjọ́ sà. We have Atiku, we have Obi, we have Tinubu. Mr. Wake Up, ta ni ẹ wò pé ó lè bá wa tún Nàìjíríà tó dára Amẹ́ríkà. Sàkún wọn èmi ti sọ bíbẹ náà tẹ́lẹ̀ rí nígbà tí mo wo sàkún wọn dáadáa tí mo wò pé òkè owó ló tiẹ̀ wá wẹ̀ tí ó yẹ kàǹkàn tí ò ṣe pé wọn fi nǹkan kan yí lára ẹ mọ̀ pé ó ṣe dàbí pé wọn tiẹ̀ ló ṣe kò sí nǹkan tá fi yí òun lára tá a sì lò pa a lè fún ní ìbò wa òun náà níbi tá ò bí táwọn ti ṣe agbátẹrù fún àdìrí ti tàbí ṣe agbátẹrù fún kó ṣe gbogbo fún wa òkò tí a mọ̀ pé ó nìkan so náà ló wẹ̀ tó sì yẹ kàǹkàn tá a lè sọ bá lè rú gbogbo bá ọdún márùn-ún tó lọ́dún mẹ́rin tó bá oṣù mẹ́fà gan láti máa bọ́ta láti máa ohun tí ń ṣe so gbogbo bá ti ń ṣèlú tó dáa lé ní pé wọ́n máa ń tẹ̀sí èèyàn kan náà ní ìgbà tó bá yá náà gbé èèyàn gidi náà síbẹ̀ tí ó sì mú lu wọn rọrùn. so ẹ fi sáì sọ fún wa wípé Peter Obi gan so ẹ fi sáì sọ fún wa pé Peter Obi gan ẹ fẹ́ tẹ̀sí ẹ̀ wò ní ẹ̀ ṣúọ̀. But Obi govern Anambra fún ọdún mẹ́jọ àwọn ọmọ Anambra Lagos State náà ti wá náà gbé kódìbà àdùwà kan ti wá ń ṣoríire lọ sí Anambra padà. Èmi lè sọ nǹkan tó ṣe ní Anambra ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń wá sí èkó tàbí wọ́n á sì pè ní kó concentrate àwọn èèyàn sípò ni. If they have the seaport in Ondo State, have seaport in Jos, gbogbo yẹn wà. Seaport wà nílẹ̀ Igbo náà nà ṣèbí seaport wà nílẹ̀ Igbo. Seaport wà ń bàdàn tí gbogbo Ìbàdàn fi sáwá sípò. Seaport wà ní Ìlọrin. Seaport wà ní Ìlọrin gbogbo wọn fi. Ajé àrùbàdàn kọjú ojú gbogbo the whole 6 the whole 5 states tó wà ní East lọ. The whole 6 states tó wà ojú the whole 5 states tó wà ní East lọ. Ó ṣe máa ju tèkó lọ. That is why I'm asking you, the IGR of Ibadan as a whole is even better than the whole 5 states in the East. Una la ṣe sọ fún yín pé East ò bẹ́tà tó bá fún ọ náà ìlà ìgbé tí wọ́n ò fi dúró nínú wọn. Ọmọ Yorùbá
Yorùbá nìkan ò lè wà nílẹ̀ Yorùbá. So ti yẹn, why is it Lagos? Lagos is congested. That's what I'm asking you. Lagos is congested. Ó dà ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ ká ṣe báyìí. Ẹ jẹ́ ká. Ẹni tó bá mute yín sí máa drop yín o. A máa drop yín tẹ́ bá mute o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ ẹni sùúrù. Ẹ jọ̀ọ́. Lẹ́yìn ilé wake up, I'm gonna drop you. You know me very well. You know me very well. You know me very well. A máa bẹ̀rẹ̀ for 5 minutes. Oníkálukú máa sọ opinion ẹ̀. Ẹ̀yin team Tinubu ẹ dúró báyìí. Ẹ̀yin team Tinubu Obi ẹ dúró báyìí. A máa mú team Obi kan, team Tinubu kan, team Obi kan, 5 minutes wà pọ̀ báyìí. We will do it 3 minutes. Ọjọ́ ti lọ. Because I tún lè round up. Let's start from Tadeni Merceline. 3 minutes. Start now. Okay, ẹ ṣé. Nígbà tó ń bèrè pé kí ni Peter Obi ṣe ní Anambra, mo máa dárúkọ different sector. Number 1, education. Nígbà tí Peter Obi kó tó di governor Anambra State, Anambra was 26th in WAEC in Nigeria. Peter Obi got there and Anambra full láti 26th lọ first for 3 good years, back to back to back. It is tebaro kò easy o láti 26 kí yan jump lọ first. It's not an easy thing. That's number 1. 2, in the area of education, àwọn ọmọ tó bá ti graduate ní Anambra, àwọn universities, state universities that are Anambra, but in first class under Peter Obi, sponsored them abroad. One of them during 2022 election. Ẹjọ ẹni sùúrù. Ẹ tọ́ lórí YouTube ẹ jẹ́ bá wa gbọ́ nǹkan tí wọ́n sọ lórí TikTok, YouTube, Facebook, ẹ bá wa power tap lórí show yìí, ẹ bá wa like ètò yìí. Because bẹ́ẹ̀ ń sọ̀rọ̀ yẹn, wọn ò gbọ́n sàlẹ̀ o. Tọ́mọ́lẹ̀ ti gbọ́ lórí YouTube àti TikTok, àti Facebook. I ma cut everybody off for me. Please, Facebook, YouTube, share nǹkan tí wọ́n ń sọ. Ẹ jẹ́ tó bá wà lórí YouTube àti 3 minutes yẹn ẹ máa tún bẹ̀rẹ̀ fún yín ni o. Obi supporter, a máa tún 3 minutes yín pẹ̀lú bẹ̀rẹ̀ fún yín. Mo fẹ́ wo comment lórí YouTube. Ṣé ẹ gbọ́ nǹkan tí wọ́n ń sọ lórí YouTube o? Tinker Island. Ìtì ẹ̀rí comment gan. Ṣé wà live lórí YouTube ṣá àti Facebook. I'm tired. Méjì ìmọ̀ kan tó ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ 3 minutes yín fún yín padà. Count down. I'm going to start with. And then I'm going to start 3 minutes for you again. So your 3 minutes start now. Okay. So what is okay. Okay.
which improved education in the aspect of white, Anambra went from 26th to 1st. Now, all return our schools to our missionaries. Our missionaries low and the schools, and we saw the effect of our missionaries revitalized the educational sector. We want more than 100. So and from missionaries, not just that, he collaborated and we also invested in that. So in the health sector, I'll start from this. Last year, what the Peter we donate from health sector was 300 million. Or what the federal government were, current president were, don't allocate for health was 36 million. When you do that math, 36 by 36 states, that means 1 million, not approved for each state. Shoto, Koto, a private citizen, the president, 300 million. Do that. Every school, since after election, every school, every health institution is totally low. Okay, range of 15 million between that. That's one. So, in the area of health, before he became governor of Anambra State, about 12 or 13 health institutions were not accredited. That is one for them. Peter Obi secure accreditation from those health institutions. Under Peter Obi worked in the health sector to the extent that Bill and Melinda Gates, they gave Peter Obi $1 million as a governor of Anambra State, as the best performing governor in the whole of Southeast in the area of polio eradication. Now, Peter Obi in the area of health, there was health insurance card. Even I think civil servants, it's more any way to balance hospital, don't for any bill. There is a certain amount that governments, Anambra State government, cover. Meaning you will not cover all entirely. That's the meaning of the health insurance card. Under Peter Obi, Anambra State became an oil-producing state. Peter Obi, in the area of sports, he built, I think, about 2 stadiums. There was one he built from the scratch, and he finished it. There was one he couldn't finish. Then under him, he partnered with Nwako Kano and one other person. I think it was Mary Oyali, of which they had Anambra sport clinic. Can you share sport clinic or sports clinic? Koloma PK and raw talents from the field. Nurture them, teach them about this sport and this thing. And some of those kids, they were able to send them to the national level. They represented, I think it was Scrabble or so, of which those kids still went abroad and they represented Nigeria, of which in the record, Nigeria has never even entered top 5 before. But those kids came poured. They were kids from Anambra that was under Peter Obi's regime. Peter Obi in the health sector built a state teaching hospital called Ojukwu Teaching Hospital from the scratch to the finish. The health, then, in the health sector now, there is something called health center. Hospital here, one man share surgery arts. Peter Obi share oral health that dialysis machine, of which they perform heart surgery. What did he do? He went to partner with some doctors abroad, brought them, of which they perform heart surgeries. Now, when you talk about attraction of foreign investments, under Peter Obi, Sabmila, he partnered with Sabmila, he brought Sabmila to Anambra State. No, Sabmila is the second largest brewery company in the entire of the world. Number 2, he brought them. You know what that does? At least he was able to bridge the gap of unemployment. Productivity, economic boost. Then Tabaswani savings. Peter Obi there was a record Peter Obi set. I think we got no worry. Peter Obi first governor take me 75 billion. Peter Obi okay, sir. Okay, ma'am. Actually, 5 minutes instead of 30 minutes. But I know that I think so on the health sector, where it will be near sector, Peter Obi Shegba, Ushawo, then there's on the education sector. I know during Peter Obi's regime as a governor of Anambra State, the doctors were on strike for 13 good months. When Obi, 13 good months, doctors were on strike. During during Peter Obi's regime as a governor,
Peter Obi wó ilé àwọn aráàlú ẹ̀ gan. They are complaining pé wọ́n wọlé wọn lẹ́kọ̀ọ́ nísìn. Number 3, when Peter Obi was the governor of Anambra State, Obi increase owó school fàyà. Ó increase owó school. Débi pé ó sọ wípé education is not for the poor people. My sister, you can Google search it, yo. Obi did that. Because for you, where Obi ga, wípé Obi, ó ṣe kíní kan health sector and the education sector. Obi failed woefully. Ó increase owó school pé àwọn ọmọ school owó school san. When they went to him, he said education is not for the poor. So sister me, if you are for Tinubu, I need to. I think them about if you are for Tinubu, am I lying? I need to sister me, am I lying? Am I saying this true? Yes or I need to. Yes. See, my sister. Yes or no? On they went. This no. Got them being the Tinubu supporter never seen so at it. And this is not an allegation. This is not an allegation. I am saying the fact. This is the fact, not an allegation. Allegation. I am saying this on live program. This is not an allegation. The doctors went on strike. Yes or no? Yes or no? Yes or I don't want an explanation. Yes or no? Okay. Hold on. We are coming back to you. Yes or no? Am I lying? Yes or no? Then am I explain? Okay. Tinubu. Yes or no? Who is for Tinubu there? Tinubu on mute, please. Any Tinubu there? Any Tinubu there? And about for Tinubu, ẹ lè sọ̀rọ̀. Yeah. Tẹ̀lé school, ọmọ pé kíni kan ní objectives. Tó máa pè ní objective. Tó bá wà ní class. Tó bá ní kẹ́ mú A or B, will you? I am not playing an allegation. This is a confirm. This is a fact. This is not an allegation. To make allegation, I will say, okay. I'm not going to argue with you. At least I'm not going to argue with you. Okay, just wait. Okay, now, doctors in Anambra State, only you are not clearing anything. You say I'm lying. Only, lórí Google. Lórí Google. Doctors in Anambra State were on strike for 13 months. Doctors in Anambra were on strike for 13 months. Just go on Google and search. And I love you show. This is not an allegation. This is not a. They were on strike. Before he was governor, there was a strike. There was a strike and when he got to power, what happened? Anambra State. And when he assumed, he had a meeting with them. They were on strike for how many months before it became? They were for strike. Did you know they were for strike? For how you cannot shut me up on my program. They were on strike for how many months? This is not an alleged. I'm not saying allegedly. I am not saying allegedly. This is fact. I am not saying allegedly. This is the fact that I know. This is the fact that I know. I am not saying allegedly. Under Obi regime, doctors were on strike for 13 months. He refused to pay them salary. There was a strike before he entered. Then
Under him, there is a strike for 13 months. I know that shit. I know that shit. I know that shit. I know that shit. There are some educated illiterates. There are some educated illiterates. And when educated illiterates, you are. Yes or no? Am I lying? Am I lying? Yes or no? Under Obi regime, the doctors were on strike for 13 months. Then under him, I am not talking. See, this is a plus and minus. This is plus and minus. Nisuru. This is plus and minus. They were on strike before Obi got to power. They were on strike. The doctors were on strike before Obi got to power. And when Obi was there, they were on strike for 13 months. 13 good months. Yes, there was a strike before he got there. There was a strike before he got there. And when he got there, they were on strike for 13 months. Am I lying? Yes or no? Because when you were campaigning, educator sector, sector, I was just looking at you, smiling. Who will call me out? You see? No. I'm not saying me. It shows the kind of mumu don't tell it. Obi as didn't as he is. Obi don't baba dilowo. Obi don't baba dilowo two pack, abi two face. Obi don't baba dilowo two face. Obi don't baba dilowo two face. Obi what? Yes. You are free to campaign for Obi. You are free to campaign for Obi because only the journey will follow the journey. Only the journey. See this platform this platform don't worry. It's because you are new on this platform. That is why you don't know that this platform is not for any party. We drag Tinubu on this platform. You don't know because you are new on this platform. That you came today. That's what you were lying. Blah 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 blah. Obi under sector. Obi, you were lying. You are a liar. I am asking you. Doctors were on strike under Obi for 13 months. Yes or no? Yes or no? No, they were on strike before he became governor. Okay. You know what? I'm going to give you 2 minutes. I'm going to give you 2 minutes to explain that. I will give you 2 minutes to explain that, and I will talk. I will give myself 2 minutes. Obi, doctors were on strike for 13 months under Obi. Now explain that for us. Before he became governor, then he got no transfer aggression. Transfer aggression. Calm yourself. You get what I get? Mummy. Mommy, make your submission. I'm giving you 2 minutes. Make your submission. Mummy. There was, before Peter Obi became governor, there was a strike. So note, the talk that you all said, there was strike when Peter Obi got there is a lie. That means the governor before him, the doctors went on strike. When Peter Obi came in, he had a meeting with them.
with these governors. And note, one of those doctors and some of those nurses have even come on X, Twitter. One of them under that regime has come out with proof to claim that there was actually a strike before, and the meeting he had with them, they brought it out. I have link, I can bring it. Okay, so give me evidence. Why? So, and when he came, he had a meeting with them, talked with them like, okay, this strike, I may not, I just came in. Note, Anambra was already in debt. I may not be able to meet up immediately now with some of your demands. But can we have a balance? Even if it's some reasonable percentage, let's do it. And they were like, no, they want that. In continuing just to the government. We should do you. We need that clear debts and some certain things. Remember, there were pensions, there were gratuities that were unpaid before Peter Obi even became governor. He had to settle so many things. And at the end of this, they still had an agreement and they called off that strike. So note, Peter Obi strike, it was going on before he became a governor. It was when he now came in, he settled it. Ṣó ti délẹ̀ because mi ò ní time láti máa pariwo blablabla. Ṣó ti délẹ̀ Mrs. Melin àbí kí lórúkọ ẹ̀, ṣó ti délẹ̀. Any other thing you have to say, I can respond. No, but tó ń sọ̀rọ̀ pé mi ò fún ẹ lésì, so wàá ní sùúrù kémi náà sọ̀rọ̀. Mo fẹ́ gbé kinní kan wá, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹjọ́ ìgbà wo ni Obi di governor Anambra State, what year? Hello, Miss Melin, ìjọ ìgbà wo ni Obi di governor Anambra State? Hello, ẹjọ́ yẹn ẹ bá mi wò gbà tí Obi di governor Anambra State o. Miss Melin, are you there? Miss Melin, are you there? Ọdún wo ni Obi di governor Anambra State? Ọdún wo ni Obi di governor Anambra State? 17th March 2006. Inú mi dùn kó sáré lọ. Ìgbà wo ni àwọn doctors strike? Ẹ̀yin tẹ́ sọ pé wọ́n strike yẹn náà lè máa dáhùn. Ìṣọwọ́ mi lè ti máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin lè sọ pé wọ́n strike. Ẹ̀yin lè raise the allegation yẹn. So ẹ̀yin lè máa dáhùn. Please, if you are on TikTok and you want to see the truth about what Miss Melin, Mrs. Melin is saying, please come on Yorubawuyi YouTube. I just pasted it now on my YouTube. So if you want to see it, you can just come on my YouTube now. Let's clarify this together. She said Obi became the governor of Anambra State 2006, right? And he said, ní abẹ́ Obi kọ́ ni wọ́n ti strike. Now let's go to Google. That strike was on before he became governor. Okay, I agree with you. That strike was on before Obi became the governor. Enjoy if you're on TikTok, if you're on YouTube. Doctors in Anambra State were on strike for approximately. Please. Doctors in Anambra State were on strike for approximately 13 months during Peter Obi's tenure as governor. I'm reading from Google. The prolonged industrial dispute, which primarily concerned the implementation of the Consolidated Medical Salary Structure, CONMESS, lasted from early 2010 until February 2012. Ìgbà wo ni Obi di governor of Anambra State? Peter Obi was the governor of Anambra State from March 2006 to March 2014.
Was he impeached or not? Hello, when you were talking, I did not say anything. Please, madam, I will give you time to talk. I will give you time to talk. Now, because you'll be new person for this platform, that is why we don't know that before you come on your Wawuyi platform to talk, you have to do your proper research. If you are here to defend Tinubu, I go give you waiting go break Tinubu leg. If you are here to defend them, even Tinubu boys self, when they came and I break Tinubu leg, they'll be like, mama, we are trying now, we are killing. They will say something. But for you they do educated illiterates. Me, I know go school. I know go English. No English. Me, I not school. You said you are educated. You said you are educated. I said you are educated illiterate because I mean illiterate me. You now educated illiterate me. You now educated illiterate. But me now illiterate. No, I'm not an educated illiterate. Sorry, I'm not an educated illiterate. Now you said Obi that the strike commenced before Obi became the governor of Anambra State. And I asked you, when did Obi became the governor of Anambra State? You said 2016. Yes, we go to Google. Doctors in Anambra State were on strike for approximately 13 months. During Peter Obi's tenure as governor, the prolonged industrial disputes, which primarily concerned the implementation of the consolidated medical salary structure, Obi refused to pay salary for 13 months to the doctors in Anambra State. Now, lasted from early 2010 until February 2012. If you're on TikTok, go on your Wawuyi YouTube, you will see it there. I pasted it there. Or Google, I think. Then when did Obi became the governor of Anambra State? Peter Obi was the governor of Anambra State from March 2006 to March 2014. Remember, the strike commenced from 2010 to 2012, almost 2 years. Now, Peter Obi was the governor of Anambra State from March 2006 to March 2014, serving before Willie Obiano, who succeeded him. You can learn more about this strike from the interview acknowledged by the former governor on the. You can go anywhere to learn more about it. So I hope you learned something that you cannot sell Obi for us on this platform. I hope you just learned something that you cannot sell Obi for us on this platform. Obi that is as wicked as I cannot even describe it, that refused to pay salary to the doctors. Why his children, his wife, his families were taking medical attention from abroad. As wicked as Obi is, that refused to pay doctors that supposed to save lives, pay them salary. So many of the doctors in Anambra died of hunger. Many were evicted from their houses because they are not able. It was a reform. You don't lie to us here. You don't lie to us here. Obi that refused to pay the doctors that's supposed to be saving lives. Because he wants to lie to me, and I don't want him to lie. He knows me. That even Tinubu boys when they talk, I see, because you are I am giving you platform to express your lies about Obi. Because I know I will counter you. No, if you want to remove me, that's fine. No, I don't beg. No, I just want people to know that you. So any other platform that you go to. See, I am not going to remove you quickly. Wake up, Africa. Wake up, Africa. Long time fan mini, and you know the procedure on this platform. It's fan the mini. Fan the mini. Wake up. Okay, what's your fan me? Okay, fine. Do you know the meaning of fan? I have told you, pay me lost school. He just comes and speak. Mo sọ pé èmi ò lọ sí school. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹni tí ò bá bí fẹ́ yìí ò ní wá sí platform yẹn láti wá sọ̀rọ̀. Even though you want to like, you see why I leave you. I just want people to see you. So any other platform that you go to now, they will know that is the lady that lied. That is the lady that lied on Yorubawi's platform.
Yeah. Killings. Is this time Yaela? Yes, that's the main issue. The main issue is sister me, you are a liar. You are a liar. See, you're going to do. I am neutral. I am this. I am that. But we see it. We see through you. We see through you for who you are. Odun. Ọlọ́run mọ̀ pé odun. Ọlọ́run mọ̀ pé odun ẹ̀. Òbí tí òrówó kí lórúkọ ẹ̀sán tí òrówó dókítà ti san. Òbí tí òrówó dókítà san la máa dìbò fún. Òbí òrówó dókítà san fún 13 months. Àní òbí òrí owó dókítà san fún 13 months. Àní òbí kò rówó dókítà san fún 13 months. So next person that want to lie, bring your life here. Àní òbí òrówó dókítà. Àní òbí òrówó dókítà san. So let another person speak. Next person. Ẹyọ kọ̀ọ̀kan, please mute. Everybody should mute, please. If you are for Tinubu, Mrs. Obi or Mrs. Merlin, even though she is kò ní respect because tó bá wo bó ń ṣe ń sọ̀rọ̀. Ní sùúrù. Tó bá wo bó ṣe ń sọ̀rọ̀, tó bá wo èmi tí mo jókòó yìí. Tí mi bá tó first born mọ́mì ẹ̀, màá jẹ́ ara àwọn tó máa jẹ́ tó bá fẹ́ ṣe family meeting. Àní. Mo fẹ́ kó sunkún dáadáa ni. Ẹjọ́ àfi ń gba ẹjọ́ torí Ọlọ́run. Ẹni tó sọ̀rọ̀ yẹn. Tẹ́ bá mute àmà lè mute àwa máa lè drop yín torí Ọlọ́run. Tẹ́yìn bá lè mute àwa lè drop yín. Ẹni sọ wípé ìgbà tí Buhari wà ń bẹ̀ ṣé wọn pààyàn yẹn lórí péèjì yìí àwa ò kí ń support yẹn. So ìgbà tí Buhari wà ń bẹ̀ wọ́n ń pààyàn. So the continuation of èèyàn pípa must continue. Nígbà tí Tinubu débẹ̀, we don't accept. Hey, shit, get out here. Get the fuck out here. Get out. Bí ẹ ò pé ìwọ ọmọ ẹran játijàti. Òfin mi díwọ̀n ìyá ẹ̀ tó bí ẹ sílé ìwọ ẹranko. Lórí péèjì yìí, kì í gbà kan sọ wípé ṣèbí wà tí Buhari wà ń bẹ̀ wọ́n ń pààyàn. Must the pípààyàn continue? Tinubu should find solution to it. Primary duty Tinubu ni. We should find solution to it. We should stop saying gbàtí kíní wà ń bẹ̀ wọ́n ń pààyàn gbàtí kíní kan wà ń bẹ̀ ṣèbí wọ́n jiyàn gbé. We should stop saying that. We should find solution to it. The pípààyàn must not continue. We will not allow that on this platform. But for Merlin, if you see a Merlin anywhere talking, call her a liar. Because when she came, also because Obi tó sọ pé ó ṣe medical clinic kan, doctors were on strike. And taba wo mi, ẹ lọ sí Google, ẹ lọ wo, Google is your friend. Doctors were on strike for 13 good months under Peter Obi. Obi ta nìyẹn, ẹ máa lọ síbò mi jàre. Pastor kí lórúkọ yóò dáàbò jàre. When Obi became governor in 2006, strike here commenced in 2010 to 2012. So Merlin is a liar, a typical liar. Anywhere tẹ́ bá ti rí, ẹ mọ̀ wípé olórí burúkú liar ni, ó pa irọ́ ju ọ̀fọ́n lọ. She was talking about education. Obi kìnìkan education. Obi ó fi owó kún owó school. Ó triple owó school. And when they went to him, he said, education is not for the poor. Tó yẹ pé mo jẹ́ àwọn campaigner Tinubu ni. Obi yẹn kò ní lẹ́nu àti sọ̀rọ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣì díẹ̀ síta. Thank God pé Merlin came on my platform today. Kò mọ̀ pé ìjọ́wọ́n boy, irọ́, we don't buy irọ́ here. So if you are for Tinubu, please speak up. Tinubu o. Any Tinubu there? Any Tinubu, no Tinubu. Obi. Tinubu yẹ sọ̀rọ̀ lá. Tinubu máa sọdún mẹ́jọ ẹ̀ o. Ẹjọ́ fún wa ní nǹkan tí Tinubu àfi sọdún mẹ́jọ.
ẹ fún aláwọn kan tó ti ṣe. bí ò tiẹ̀ ṣe nǹkan kan bó ṣe ní ìsìn ó ṣáà máa ṣọdún mẹ́jọ. bí ò tiẹ̀ ṣe nǹkan kan àwọn ọgbà. àwọn tó kù náà ṣọdún mẹ́jọ. ìyá mi so you are saying tí Tinubu bá tiẹ̀ ṣe anything. ìyá wa a ní gbà pé bí ò bá ṣe nǹkan kó máa ṣọdún mẹ́jọ it is not lórí platform èlé àwa ò gbà. ẹta kí lórúkọ ẹ̀yin fún wa là ń sọ ẹta candidate fún wa Obi candidate ó ti wá síbi bíi ó ti pa irọ́ orí ibú irọ́ adẹja pé irọ́ yóò pa. ìyẹn kọ́ là ń sọ Obi ti kata candidate fún wa adẹ̀tí pé irọ́ ló fẹ́ tà fún wa so ó ti jẹ gba ẹ̀yin tẹ́jẹ́ ti Tinubu ẹta Tinubu fún wa àwa àbí à ń gbọ́. Amẹ́ríkà lèmi náà wà so ó yẹ ẹta Tinubu fún wa ẹta. No, àwọn ògbà yẹn lórí bí ẹ bá wa mute another Tinubu supporter. Ó yẹ another Tinubu ẹ bá wa sọ̀rọ̀ kí ni Tinubu ṣe ẹ máa fi ẹta Tinubu fún wa ẹta Tinubu fún wa Obi candidate ti parọ́ ó yẹ ẹta Tinubu fún wa ẹ káalẹ́ ẹ kú dédé àsìkò 3 minutes ta ló ń sọ̀rọ̀ ẹ kú dédé àsìkò. À ń gbọ́ yín. Ẹ ti mute o. Hello. Ẹ ní sùúrù. À ń gbọ́ yín ẹ ti yẹ ká gbọ́ lómi à ń gbọ́ yín ṣáà dáhùn. ẹ bá wa mute lórí TikTok ẹ ní sùúrù. Fóònù ẹ bá wa mute lórí fóònù ẹ. À ń gbọ́ yín lórí TikTok. No more kini. No more kí lẹ sọ. No more ASUU strike. Yes. No more yes. Kini pàtó mo fẹ́ pàtó fún Tinubu bẹ́ẹ̀. No more ASUU strike. Okay, yes, you are right. Go ahead. 3 minutes yìí ti fẹ́ pé. Number 2, subsidy. Àwọn tó ń jówó epo wa. No more subsidy. That's gone. That's put up Nigeria. Nigeria has no subsidy more. Owó tó ṣe fún subsidy kò sówó tó ṣe fún subsidy. Subsidy ni owó tó ṣe já sí àti ṣe infrastructure ni àti bíìdì ọ̀nà. Àwọn ọ̀nà tí ọ̀nà fẹ́ jẹ ní ọ̀nà la fẹ́ jẹ ìgbọ́sọ̀ bá sí ọ̀nà títí. Àwọn tó fẹ́ jẹ náà mọ́tò lè drive láti gbé pẹ̀lú ṣe náà. Wọ́n lè build school and lè kọ́lé tó bá ti good road, good infrastructure. So that's the only one tó bá ṣe ọ̀nà la fẹ́ jẹ ní ọ̀nà la fẹ́ jẹ. Okay. Tó bá ti good road, kò sí kan tó lè kọ́ṣọ́. Okay, Obi supporter get ready in 1 minute. Obi supporter get ready in 1 minute. Ẹ bá gbọ́ sókè lórí fóònù. Time up. Ẹni bó ṣe ń pariwo kò fẹ́ ká ẹ sọ̀rọ̀. Irọ́ ìgbà ẹ̀yin ọmọ Odùduwà ẹ̀jẹ̀ aborí àwọn Fúlàní ká pín wọ́n ti tún bẹ̀rẹ̀ irọ́ wọn nìyẹn o. Ẹ má dá wọn lóhùn. Can you just mute yourself 3 minutes yìí ti pé àbíká drop yín mute yourself sir. Bàbá mi ẹ gbọ́n sókè lórí fóònù. Then Obi ló kàn Obi. Okay, actually, it's my first time to be on this platform. Thank you. You are welcome. Ẹ bá wa kí wọn káàbọ̀ sórí ètò. Ta ló ń gbọ́ wa nínú ilé yẹn? Ta ló ń gbọ́ wa nínú ilé? Can I continue? Okay, yeah, go ahead, please. 3 minutes. Start now. Okay, I'm talking as a layman and ordinary Nigerian. Understand? So now, it's not about
Baba Tinubu tó wà ńbẹ̀. But one thing I have to say is our own support to this government are worse evil than this government themselves. Because you will say you live in the Western world where things is moving on for you. They were secured. Into party, and you're supporting a government that you see that our people are being destroyed every day. Any go coin government issue. Has it affected any of your family? Tell the language in north. Now in southwest. And you see since government will continue. And if you want to fight and go to fight so how are you expecting security from that same person? What the teacher do once again, he cannot secure the country. He cannot even secure you. And you say he tried because of a tribe or something. Obi may not be the best, and Obi is the best. Obi has yes, Obi may not be the best, but among the people contesting, all the fault we can accumulate to Obi, who is better than him. Among Gbanton's contesting. Eta Obi fún wa la fẹ́ gbọ́. Ẹ má condemn Tinubu, àgbà káwọn Tinubu condemn Obi. Eta Obi fún wa, ọ̀nà tó bí fi dá 3 minutes máa pé ẹ máa ní kẹ́ stop. In the history of Nigeria, which government, which person have you seen to wallet to Yawo to fi rule for 8 years? What you for us like rule? What you put it in the bank or you did anything? He remained money for the state. To rule. And from today, I think any past governor, EFC to TP. But this man have never been invited or find any corruption attached to him. So the rest of the body will spoil. But if the Ori is okay, the rest of the body will be afraid to do anything bad. This man has no corruption on him. That is the only thing. This man is living the kind of life you are living in the Western world. That's the kind of life we see him replicating. This is a man that lives between people, in the midst of people. And millions of all this insecurity because he lives among the people. He's not afraid of people he has governed. So why can't we give this same person opportunity? He's a businessman, yes. So just because he's an Igbo man, okay, you prefer people that are paying you. Okay. There's a lot to talk about him. Okay, ẹ ṣé sir. Ṣé Igbo ni àbí Yorùbá? Igbo ni ẹ ṣé gan the same. Mo like bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹ dàbí nuisance smelling àbí kí ló fẹ́ tó kò mí bí. Ẹ ta candidate yín fún wa la sọ and ẹ ti ta candidate yín fún wa. Ẹ ní Obi onìkan ni governor tí EFCC máa wá káàkiri. Ó lè dùn máwọn èèyàn kan nínú. Èmi kò dùn mọ́ mi nínú wípé Obi let's say 2010 owó tí Obi rí nígbà yẹn tó jẹ́ owó state ẹ̀ ká sọ pé gbogbo ẹ̀ 1,000 naira just assume wípé 1,000 naira ní gbogbo tí state Obi rí ní 2010 tí Obi fi sí bank as at 2010 kí ni èyí tẹ́ ń wò mí ẹ jọ̀ọ́ bá mi kọ sí comment section. Kí ni 1,000 naira lè rà ní 2010? Mr. Kilo Sin, on mute. As at 2010, kí ni 1,000 naira lè rà sir? A lot of things. A lot of things. Okay. Ní 2026, kí ni 1,000 naira lè rà? Almost nothing. Almost nothing. So definitely, owó tí Obi kó jọ nígbà yẹn is equivalent to almost nothing now. As an Igbo man, because èmi ṣe business pẹ̀lú Igbo dáadáa. Èmi ṣe business pẹ̀lú Igbo dáadáa. We don't keep money in banks. Not owó tí kò tó. Tó sọ pé owó yẹn pọ̀ tó bí sọ salary àwọn doctors, tó ti education ó easy, ó ṣe ó kọ́ àwọn ilé kí ni wọ́n máa ń pè lẹ́yìn àwọn ilé tó máa ń kọ́ estate yẹn tó máa ń gbé fún àwọn low cost house tó yẹn wá tó pé Anambra ti da tó yẹn wá ṣẹ́kù
tó fi sí bank, I will applaud him. Wípé àwọn ti invest owó tó bá ṣẹ́kù. Give me a second, please. Owó tó bá ṣẹ́kù lèèyàn máa ń fi sí bank. Kì í ṣe owó tí ò tó. Tó bí bá gbogbo owó tó wà ní Anambra State, tó bá pé 1,000 naira ní nígbà yẹn tó bí fi sí bank. Ní èní, that money is as useless as anything. So go ahead, sir. Okay, see my question, but let me use you as an example now. He was disrupted 2 times, Abi. Who fights Kabale Meji, because profession fair. Now, let's assume you are in the office. Must you use all the money in your custody to work? Okay, let's assume you want to check with their team because you have to be careful. Obi is a businessman that spends carefully, right? And you run out of time, 8 years. Then what should you check the fear? Go and embezzle one just like he ran out of time. Ó dà pé èèyàn tíyàwó ẹ̀ lóyún, tíyàwó ẹ̀ wá bímọ, ó wá ní ẹjọ́ ẹ fún ẹ yá mi lówó bímọ kíyàwó mi máa bímọ. Ẹ bá wa mute background noise wọn àwọn ẹ̀kọ́. So èèyàn tíyàwó ẹ̀ lóyún, ọ̀nà àlejò oṣù 9, ó ti kó ní surprise package. Obi was there for 8 months. Obi, so I don't know. TikTok, what's in law? What happened? I don't know. Me, I don't know. I'm going to TikTok. What I just buy. Kí ló ṣẹlẹ̀? Wẹ́. Láṣẹ mi. Ó dẹ̀ dùn mí. Kí leléyìí? Ẹ gbà mí báwo ẹ̀yin tẹ́ ẹ fẹ́ gbé ṣòwò wa lọ kí lẹ máa ẹ ní sùúrù ẹ pé ṣòwò wa ẹ pọ́n gbé lọ nísìn àbẹ ẹ notice pọ́n gbé ṣòwò lọ nísìn. Wọ́n gbé ṣòwò mi lọ ni wọ́n gbé ṣòwò mi ni ẹ gbọ́ bóyá wá dídí kò sí wàhálà. Nẹ́tíwọ́ọ̀kì TikTok kọ́ nẹ́tíwọ́ọ̀kì TikTok. Ẹ fẹ́ wà lórí show ẹ rí pé èèyàn tó wà lórí show ǹjẹ́ gbọ́n wọn power tap nobody tó power tap tí má ti parí ọ̀rọ̀ tí mò ń sọ yìí mo máa stop show yìí because mi ní jẹ́ kí wọ́n bà page mi jẹ́ torí pé à ń sọ̀rọ̀ òbí or whatever so ẹni tó bá wà níbẹ̀ eré àyè power tap mo máa fẹ́ end show because mi ní fẹ́ kàn bà show mi jẹ́. So lórí ọ̀rọ̀ òbí as a businessman èmi ń ṣe business ni mo ń ṣe even when I was in Nigeria when I was every penny lọ́wọ́ ẹni tó bá ń ṣe òwò ló wà useful owó tó bá ṣẹ́kù ló máa ń wà ní bank. Okay, let's assume pé Dangote refinery tó kọ́ yẹn kó máa wà kọ́ refinery yẹn kó lọ kówó yẹn sí bank. Àìwò gold mi gan mo yẹ dúdú kí Dangote owó tó wà lọ́wọ́ ẹ̀ kó lọ kó sí bank kó má fi kọ́ refinery. Is that a good businessman? Ìwà ọkàn yẹn tí àwọn èèyàn fi ń praise Obi ní ò lè jẹ́ kí èmi like Obi. Ìwà ọkàn tí àwọn èèyàn fi ń praise Obi yẹn ní ò lè jẹ́ kí èmi like Obi. Pé ó fail láti sanwó fún àwọn doctors. He failed doctors. Àwọn tí wọ́n lọ sí school tí wọ́n kàwé tí wọ́n di medical doctor. Wọ́n wá ṣiṣẹ́ fún 13 months and he refused to pay them. Ó wá kówó yẹn sí bank. Kí ló dé tó ìsanwó fún wọn? Kí ni ẹ̀ṣẹ̀ àwọn doctors tí ò fi sanwó fún wọn? It was out of negotiation. Our doctors, they wanted more money. Before they resolved that issue, it lasted all for months.
because they want 100% increments. Why are you lying? Emma Paro, please, the seal, please, Mr. The seal, please, you see, I am kneeling. Let me kneel down. Please don't lie. This is Yorubawuyi platform. This is Yorubawuyi platform. Don't lie. Teba lie, mo ma ja yin. Teba paro ma ja yin. Teba paro, so salary fún wọn ni, not about increment. Wọ́n jẹ wọ́n lówó ni. And he put that money in the bank. So àwọn doctors are lè fún àtàwọn ìyàwó àtàwọn ọmọ wọn. So Obi is worse than Boko Haram. Let me ask one thing. Obi was one for our doctors, Agba. Obi for what's in bank, Agba. Obi okay, yeah, we agree. Now, among the contestants presently, who among them is better than Obi with all these shares? I am not a politician. I don't have candidates. So as of today, I don't have candidates. Tomorrow, I might have candidates that I will campaign for. That's what I'm saying. Interjet Obi, a campaign. Interjet Tinubu, a campaign. Who is still a political angel among the people that are coming out. Are you agree with me or not? It's not perfect. That is ní ọ̀dọ̀ tèmi. Obi worst ju Boko Haram lọ. You ask me why? You ask me why? Please, yes. Sherry, ilẹ̀ Yorùbá, because you are not a Yorùbá man. Only the Yorùbá people will understand. Ilẹ̀ Yorùbá, wọ́n máa ń pa òwe kan pé ẹni tó bá fẹ́ pa ni, àkọ́kọ́ gba oúnjẹ lọ́wọ́ èèyàn náà. For medical doctors, ìyá mi tó mẹ́di medical doctor lẹ́ni, ó ta ata, ó ta epo. You don't even know wípé ìyá mi ọkùnrin tí kò jẹ́ kó bá sùn, ó bá sùn. Nítorí pé fẹ́ sanwó school ọmọ. Yeah, tó bá ti jáde iléèwé, màmá má jèrè ọmọ, má jẹun ọmọ mi ń kàwé. Tó bá ti di doctor nsìn, màmá gbádùn. Ìyá mi ìyàwó kọ́múlé láńtà. Ó yáwó lápò, ó yáwó alájẹmásùn. Tó jẹ́ pé wọ́n lọ tì mọ́nú inú tambolo tó máa ń tì wọ́n mọ́ Nàìjíríà yẹn. Tambolo máa jẹ́ tọ́mọ bá pè é, àmọ́ mi mo ti ń pè é láti jẹrin. Nọ́mbà yín ò lọ àbẹ́ ẹ̀gbẹ́ ní nẹ́tíwọ̀kì ni. You know, mọ rate tí obìnrin máa ń go láti jẹ́ kí ọmọ wọn succeed in life. Ìyá mi ti jẹ̀yẹ oríṣiríṣi ọkùnrin tí ó pé kò fẹ́ yín, eléyín dípẹ̀tẹ̀, eléyín gòrò. Because she wants to pay her children or her sons or her daughter's school fees. Ẹ bá wa mute ná. Background yìí ló fún mi ní issue, I will have allowed you to talk. Background yìí tàn tún gbọ́rọ̀ mi. Ìyá mi ti go to or extend dé pé èyí kò ṣeé sọ síta. Ọmọ yẹn wá kàwé, ọmọ yẹn wá jáde, wá di doctor. Ìyá yẹn wá wò pé mo ṣe oríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Ó lóun ti ríṣẹ́. Ó wá lọ síbi iṣẹ́, ìyá máa lọ yá owó. Ìyá mi ní 200. Ọmọ mi fi gba salary, wọ́n ti gba salary. Ìyá di doctor, ẹ̀dẹ̀ máa wo obìnrin máa gara ni. Ìyá dọ́kì, èmi nìyẹn o, dọ́kì olóòye. Oṣù wa parí. Ìyá doctor tó ti jẹ gbèsè jọ, tó rò pé aṣọ ìyàwó ti tó fẹ́ bọ́ aṣọ wàhálà kalẹ̀. Wọ́n wá ní oṣù ti parí, salary dà, omi ò mú salary lọ́lé. Ó tún lọ ń yáwó mi, ó tún fi wọ mọ́tò oṣù kejì, oṣù kẹta for 13 good months. For 13 good months. Tó bá yẹ pé ẹ̀yin ìyá yẹn, how will you feel? Ẹ jẹ́ ká àwọn olóṣèlú Nàìjíríà, they are bed of one feather, they flock together. Ìkà ni wọ́n. Go ahead, please. Okay. Now, this condemnation you are placing Obi now, with what is happening now in Nigeria, which one is worse? Because one for Dr. Agba, but one time you're inside, you're in the hospital in Nigeria. Àwọn doctor. I am not supporting pé wọ́n pa àwọn èèyàn. Àwọn Tinubu supporter no ma defend ibẹ̀ yẹn. Ìyẹn ò kàn mí. Wọ́n pa àwọn èèyàn, which èmi ò ní faramọ́ kó máa pa àwọn èèyàn. Wọ́n jí àwọn ọmọ gbé, wọ́n bá àwọn ọmọ kékeré sùn, wọ́n kọ́ àwọn ní school, wọ́n traumatize wọn. Ìdààmú ń bá èèyàn, ìdààmú ó bá àwọn èèyàn. Ìlú doríkodò.
Agba kò ṣe àwọn èèyàn tó wà nínú òyìnbó ò lè wálé. That is the worst. Now you said wọ́n pa àwọn èèyàn, Obi náà pa àwọn èèyàn. Ẹni sùúrù, ẹni tó fi ọ̀bẹ pààyàn, ó pààyàn ni. Ẹni tó fi àdá pààyàn, ó pààyàn ni. Ẹni tó yìnbọn pààyàn, ó pààyàn ni. Àwọn doctors tẹ rí yẹn, ìyá ẹlòmíì ibi tó gbà lọ nìyẹn. Even doctors mi, ibi tó ń gbọ́n gbà lọ nìyẹn. Doctor mi, ibi tó ti di drug addict yẹn tó bẹ̀ sí ní mùmùkùmù. Tó jẹ́ wípé tó lọ kàyí tí ó padà waste mọ́ láyé ni. Doctor mi lára àwọn tí òbí ò sanwó fún, ó gba Mediterranean ibẹ̀ ló kú sí. Ìmí ìgbà desert ibẹ̀ ló kú sí, apààyàn ní gbogbo wọn. Èwo náà candidate. Àwọn wo ni wọ́n contest? Tinubu wà ń bẹ̀, Atiku wà ń bẹ̀, Obi wà ń bẹ̀, Sowore wà ń bẹ̀. This is the first part. Makinde wà ń bẹ̀. 5 with mom for now. Who among these people you can say okay they are better than Obi? Can be bá wọn lọ. Ẹ ṣe. Ṣé kí ló ń kọ péjì? Yorùbá-Wuyì. Lórúkọ péjì. If this platform is for Obi, I will not allow Tinubu to defend Tinubu here. If this platform is for Tinubu, I will not allow Obi to defend Obi here. If it's for Sowore or Makinde, I will not allow any other part. I am a host of this platform. I want Obi, Makinde, Atiku, even another way. I want his fan to come out and sell his candidate to us. This platform is for you to sell your candidate. So it's not for me to advise you to go and vote for anybody. It's for me to advise to give you this platform. Sell your candidate to us. Sell your candidate to us. Every time Tinubu was like, and I said, it is not allowed on this platform. The mafia will play a game for people. If we continue defending them, I can't feel àjẹrà wa ni wọ́n lè jí ọmọ Tinubu gbé. Wọ́n ò lè gbé ọmọ Peter Obi. In that regard, Tinubu is out of the point. Lọ́dọ̀ tí is out of the point. Are you telling me that because Obi did not pay doctors, all the other good things about him are useless? What are the other good things he did? Sell him for us. Sell him to us. In the midst of Nigeria, Obi finished. He invited EFCC by himself to come. Obi put money in the bank and he refused to pay. Oh, you can't pay boy. Nigeria is not working. If Nigeria is working, go to your consultant doctors or Kolosi bank. I don't show you with me. Torí wípé Nigeria is not working. Tó bá rí pé Nigeria working, ó yẹ kó lọ ti Obi mẹ́wọ̀n ni. Àwọn doctors tó kó wọn lọ sí. Okay, let me ask you something. Ṣé àwọn doctors yẹn náà pé Obi pé Mr. Obi o salary wa fún 30 months o rẹ bá wa keep ẹ sí bank o. No. He refused. Àwọn tọ́nà máa yọ owó àwọn government workers kí ni Rufai Oseni ó ní kó máa yọ owó tòun o. So Obi ara owó àwọn tí wọ́n jẹ́ doctors tí ebi padà lù pa tí wọ́n gba Mediterranean láti jápa tí wọ́n kú sọ́nà ara owó wọn ni Obi kó lọ sí bank and do they ask Obi to be probed. Ó yẹ kí àwọn doctors tó ìgbà tóbi wà bẹ́ẹ̀ yẹn ó yẹ kí wọ́n ṣe meeting kán gba good lawyer ó yẹ kí wọ́n rán Obi lẹ́wọ̀n ni. Because Nigeria is not working. Nigeria is working. Did I ask you to keep my money for me? That's the question. This is the only thing you have against Obi, right? No, I don't have anything against him. Merlin ló wá tó wá ń parọ́ fún wa bíi pé Obi education sector ó ṣe kíní kan. Obi increased owó education and when they went to him pé ọ̀gá ò lè increase it, he said education is not for the poor. Obi said it. Was that affordable then?
You don't increase it. Was it affordable? He said it's affordable. So why affordable ni wọ́n ní lọ bá. But they fẹ́ ṣe WAEC. Mo fẹ́ ṣe WAEC ní 1988. Àwa ò ka SS form 5 ni mo kà. 88 89 mo fẹ́ ṣe WAEC. Wọ́n ti bí Mẹ́lí yẹn wọ́n ti bí ìyá ẹ̀. Ìyá tó bí wọ́n ti bí. Ẹni sùúrù táwọn fẹ́ ṣe WAEC nígbà yẹn owó ta san ṣé 150 naira kan náà 120 naira lásán. Àwa ni first set ta san WAEC. First set tó san WAEC ní South ní Lagos state ni mo bí other state o but àwa ni first set ta san WAEC. Àwa la kọ́kọ́ kan ṣíà àti debt tó máa ń ṣí papọ̀ yẹn àwa la kọ́kọ́ kan. Àtọwọ́ báàjì àtọwọ́ gbà tó wà wo 150 naira. 150 nígbà yẹn owó ńlá ni. Owó táwọn àwọn doctors yẹn tóbi kó pamọ́ nígbà yẹn tó bá kó fún wọn tó wó yẹn rà nígbà yẹn kò lè rà nísìn. Lẹ́yìn yẹn a tó protest. Then wọ́n ní kó dáwọ́ ẹ̀kọ́ ní kó fún wa ní 50 naira padà nígbà yẹn. Ìjọba tún dáwọ́ padà fún wa. Tó ẹ páyé ìsìn ni láyé àwọn Tinubu yìí wọ́n máa ní kó lọ yìnbọn fún wọn ni. Wọ́n máa ní kó lọ yìnbọn fún wọn ni. You guys are not telling these politicians the truth. You refuse to tell them the truth. Ìgbà yẹn ẹni tó bá ṣẹlẹ̀ bá àwọn ọmọ protest. Àwọn ọmọ protest nígbà yẹn. Understand? With the love of Nigeria today, understand? All you can advocate for purity. Instead of what we are having now. And among these people, you yourself know that with the level of Nigeria. Oh, another APC, please, another APC, come on, please. Nobody can stand Obi in Nigeria today. Among all these contestants. Kí ni o, I don't know. Ààrẹ tó wípé à ń sá fún jẹ̀díjẹ̀, ààrẹ tó pé